Aya bá yín lẹ̀ jẹ́ sọ̀rọ̀ lé lórí inú mi dùn ayọ̀ mi kún ẹ wo wọ́n tá a fi bẹ̀rẹ̀ ilé aláyọ̀ lónìí ní ẹ wo ìròyìn tòní wọ́n bá gẹ̀ sínú mi kò lè kọsẹ̀ ọ̀tọ̀ làwọn tán ń nà bí ẹni máa kú wípé lóòótọ́ amẹ́yìn láàyè ní àwọn agbésùnmọ̀mí ni o nkì í káàbọ̀ ẹ mọ́ bínú wọ́n mọ̀ kí yín lọ́jọ́ iwájú àwọn tán mú tó já ìmí gan wọn náà sọ̀rọ̀ ẹ̀ ń dà ní kí n rárá já fún yín ṣe rí wọ́n ní ara kan gáàsà àwọn ọmọ iléeṣẹ́ ológun nísìnyí o kódà kan ní káwọn ọ̀gá wọn tàbí ilé ẹjọ́ gan kan ní kan wá kó wọn nìṣòun ilé ẹjọ́ kan rè káwọ́ pọ̀yìn wọ́n ní wọ́n á ti lu tọ̀lálẹ̀ sára wọn wọ́n ti máa ń fi àbúrò òkú hàn wọ́n tó jẹ́ wípé kódà kan dá wọn lẹ̀ kankan sí wọn lẹ̀ wọ́n ní wọn yíyè níbi tán ń ṣe fún wọn dé àyà ní kí n sọ fún bàbá mi Sunday Igboho ní ẹ̀yẹ wọn jà sọ̀yún lórí afẹ́fẹ́ káwọn bàbá wa jáde ànàwó ànàlúlẹ̀ ànàmọ́dátọ́ bọ́n bá tiẹ̀ wà kó wọn lé ọlọ́pàá lọ́wọ́ kan ti kọ́kọ́ fi nǹkan sí wọn lára ó ló dífá fún àwọn ọmọ ogun iléeṣẹ́ ológun Nàìjíríà wọn na ṣége chapter kan rèé kí n kúkú pẹ̀ ní sí nǹkan àbí season 2 rèé ìmí ìlélẹ̀ àwọn méjì ló na tẹ́ bá rí kíní kì í ṣe ọ̀rẹ́ lásán náà fi na ìkan mú bílálà dání ìkan mú igi branch igi ńlá mo mọ̀ wípé kò lè yé gbogbo egun ara rẹ̀ wọ́n ti wó ní ń ṣe wòró ń báńkà mo lẹ́yìn náà lè pariwo ẹ bá ń géèyàn lọ́rùn mú rí kan náà lè lò ní kò sí bá a ṣe lè blọ́ ètò ẹ̀jẹ̀ fọ́n báyìí ni tẹ́ ẹ bá rí bó ṣe gé bọ̀bọ́n ẹ̀ lọ́rùn ó bẹ ní ọrùn pẹ̀lú àáké UCT àwọn wèrè yìí wọ́n á ń jọ bí ẹni pé ní táwọn ọmọ iléeṣẹ́ ológun fẹ́ máa ṣe fún wọn náà rèé ṣé rí tabako ń bí ní ìsìn mo wá fẹ́ mú yín lọ sí ibì kan wọ́n pa ilé straight ni ẹ mọ̀ gbọ́ ohun ọ̀gbẹ́ni kan ń bẹ̀ abúlé náà ni ẹ mọ̀ bínú tẹ́ ẹ bá ti rí fọ́nrán yẹn gangan. ayé ajé á kúrò lọ́dọ̀ àwọn ẹlẹ́gbẹ́ àwọn eléégún wọ́n sọdún eégún fún ni ẹ jẹ́ á lọ síbi tán ti wọ́n yanjú eléyìí ni wọ́n yanjú ẹ̀ wípé àwọn ò ní hand over ẹ̀fọ́gà ó tún wá parọ́ mọ́ wọn wípé wọ́n gbàgbọ́n lọ́wọ́ òun ó rò pé bóyá kan náà àwọn ọ̀gá yẹn wípé ara àwọn tán lè gbàbọ̀dé ni torí pé ó ti gbá Hausa lẹ́nu ẹ̀ wọ́n gbàgbọ́n lọ́wọ́ òun ẹ bá rí wọ́n ṣe pa wọ́n kọ́kọ́ yẹ̀yẹ́ wọ́n ti ẹ̀ wò ṣe fún ẹ jẹ́ ń gbóhùn lẹ́nu ìkànnú àwọn ọmọ ẹ̀pẹ́ tí ń sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ pé sóun wá wòran òun wá ṣeré àbóhùn wá kúkú gífà ní Borno State ní àbò jẹ́ village òun. Oga make him hear am God go punish you na so they do God go punish you so you go see soldier you go slaughter soldier. Wòmí o àtẹ̀pẹ́ mo ti wá ẹ̀pẹ́ all the way from ẹ̀pẹ́ I come Maiduguri na my state owó banka. No don't fire again o just make he enter there. No make fire. wọ́n ti gbọ́ ìbínú ló fi ń sọ̀rọ̀ wọ́n ti gbẹ́ kòtò lẹ̀ fún pẹ̀lú sọ́fẹ̀ wọ́n wá jù síbẹ̀ wọ́n dè lọ́wọ́ sẹ́yìn ni wọ́n bẹ̀rẹ̀ sí kó ìbọn yẹn bò lórí lágbárí kò tiẹ̀ mí mọ́ wọ́n tún ní kán rún ẹsẹ̀ síbẹ̀ kán fi sọ́fẹ̀ kán fi bẹ́ǹdì ẹsẹ̀ rẹ̀ pé báwọn ṣe máa pa wọ́n nù kò sọ̀rọ̀ pé mú wọn lọ ilé ẹjọ́ kankan bòròmbà àkànlé ló tako ẹ rí i pé ọ̀pá àbọ̀n náà wọ́n ti taari ẹ̀ sí wọ́n ti rán lọ́rùn àrèmọ́bọ̀ wọ́n mọ̀ á sí kòtò rẹ̀ lẹ́ni ìsìn wọ́n ti gbẹ́ kòtò ibi fún inú mi dùn ayọ̀ mi kún lórí ilé àní ẹ repentant kò ní dá fún yín ọ̀run lẹ́tìrì mọ́ repent ẹ mọ́ bínú mo ṣe ń sọ̀rọ̀ o bó ṣe gbànú o ṣùgbọ́n ibi tá a ti wá kó ń bẹ́ẹ̀ náà káwò tán àyà ó dáa sọ ti dá yẹ̀pẹ̀ bó ibi tá a ti lè wò ó yá sí yòókù lẹ́nu ìgbà náà jáwó yòókù wọ́n ti dá yẹ̀pẹ̀ bó gbogbo òkìní ẹ̀. Na my village. Close your safety. Close already. Don't close. God go punish owó banka. That leg you know it about. Owó banka we no dey sleep because of you. You no go die well o. You no dey die well o. túmọ̀ jọ ìwà ọmọ ológun Yorùbá ẹ̀bẹ̀ ni mo bí ọmọ wọn pé nú ló bí ọmọ dàkọ bí tó ti wá fún ọmọ sójú kámẹ́rà o jọ Ọlọ́run ó bá a sọ o nítorí àwọn alábọ̀dé inú àwọn ọ̀gá yín ni mo ṣe sọ bẹ́ẹ̀ o. irú tí náà dùn wọ́n bá gẹ̀ sínú mi kò lè kọ̀sẹ̀ ẹja kó mẹ́ja wá dọ́dọ̀ bàbá yìí ogun abẹnú gọ̀ǹgọ̀ wọn náà ti rí ogun tán ó fi bá wa lé àwọn agbésùnmọ̀mí lọ o. a pàṣẹ kò síṣẹ́ tí èèyàn lè fi ṣe bí àwọn ìjà òyìnbá gbà lójú ọ̀nà ẹ bá sọ fún ọ pé ọyẹ máa bọ́ sókòtò yín wọ́n máa bọ̀ ni tẹ́lẹ̀ ní ẹ máa bẹ́wù yọrùn yín àbí yẹn bá fẹ́ lé ọyẹ fẹ́ fi sàánú fún yàn pé wọ́n fẹ́ fi gbaṣẹ́ iṣẹ́ tí wọ́n lọ gbá yìí o tèmi ló máa bọ́ sí ọwọ́ mi ló máa bọ́ sí so ó dáa gan ó fine ó sì rẹwà ó sì jẹ́ kí ó kíyà láyà.
Ọlọ́run ni ó ṣàánú wa ńlẹ̀ Yorùbá o. Wọ́n ní bẹ́ẹ̀ yóò bá róòtọ́ yóò ti rárọ́ náà. Ó rí ẹja kún bẹ́ẹ̀ jáde Kwara àwọn tẹ́ ń wò yìí àwọn ọlọ́pàá àwọn agbófinró dá wọn dúró. Bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe fi tírélà ọkọ̀ àjàgbé ru wọn dé bàbí láti bò sí bò. Kí ló ń ṣẹlẹ̀? Irú iṣẹ́ wo lẹ̀ ń wá kiri? Ẹ wá tẹran ẹ wá ta màálù. Kódà kò jẹ́ màálù lẹ̀ wá tà gan. Kí ló dé tẹ́ ẹ pọ̀ tó àwọn wo rèé? Má ṣe wò lẹ́ Yorùbá ti sùn. Too much. Three much, sir. Not too much. Ẹ̀yin wo nìyẹn wéwó láriwo APC wọlé lọ sẹ́yìn lẹ́gbẹ́lẹ̀ fún agbésùmọ̀mí ni ó wọlé wọ́n mọ̀ rè kírun yídì ní o nílọrin wọ́n ní mọ̀ sí kírun tán báyìí wọ́n ní orin ọ̀tẹ̀ náà bẹ̀rẹ̀ sí kọ o wọ́n nítorí wípé wọ́n gbà fún Danladi tí ó gbégbá òrókè nínú primaries implosion táwọn wíre o ó ti súnmẹ́tílé o dúró rẹ̀ ó ń kú bí òjò APC implosion tẹ́ ẹ bá rí n tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà nípa ọ̀rọ̀ tí ìyálọ́jà general sọ lánàá wọ́n ti fún jẹ́ kòbákòbá wọ́n ti tú àṣírí tí ń lọ lábẹ́lẹ̀ àṣebíkú ilé òpa ni tòde olè pa àyàn. À ń bọ̀ ń bẹ́. A sì wà lórí ọ̀rọ̀ tàwọn Fúlàní ẹnu ń kún wọn gan ẹjẹ́ á wo bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ láàrin ọmọ Nàìjíríà kan tó ń gun mọ́tò tí darandaran sì ń da ẹran dí ọ̀nà tó sì tún lé ẹnu fún ẹni tó ní mọ́tò tó lọ́nà wípé kí ló dé tó ń fi kámẹ́rà gbé wọn. Mo lóun náà ti dọlọ́pàá tá a ló kí wọn láyà náà. The video. Are you doing video? I'm scared of you. Oh, I'm scared of That's you. so why are you asking me? Okay, why are you videoing my car? That's what I'm asking. Why are you asking me? Don't video my car. You are very silly. What do you mean don't video your car? What do you mean that I shouldn't video? That's what I'm telling you now. You are doing the right thing. What you are going to do. That's what I'm telling you. Why are you bothered? Video myself. Why are you bothered? I tell you, don't video my car on this time. That's what I'm telling you. Why are you bothered? See, even though that you are videoing, you cannot do anything to me. That's what I'm saying now. So why are you bothered? Keep videoing. So why are you bothered? As of the border, because it's my car that you are videoing. Yeah, I'm using your car. Your car is in the town. What is the reason? What is the reason? So you tell me why I cannot video. What is the reason? Tell me why I cannot video. No, That's what I'm asking you. That I'm asking you. I'm not scared of you. That's what I'm saying. That you are going to do. I am asking now. Why are you bothered? What's going to worry you now? Why are you going to video my car? For what reason? What I'm saying now. Why are you worried? When Fulani people do something, you are. So you Fulani are supposed to be taking care on the city. City, this is development. Okay. This is development. Okay. The city is not for the government, it's for you. Are you the one that It's for all of us, but now, wait, let me tell you. Cow, this is a modern time, eh? Cow all over the world. There's what they call ranch. I don't understand. There's what they call ranch. There's what they call ranch. Where cow grow properly. But not in the city. Now, I won't pass now. Your cow, stop my car. You don't allow me to go past. No, it's stopping now. No problem. See, let me tell you something that you don't know. Yes. Even though for the next time, don't try to say that you are going to video somebody's property. Where is your property? Don't even talk like this is your property. This is a city. Okay. Anybody can video anywhere. I'm coming. No, you cannot tell me. So you keep your car in. Is it your car? That's why you should keep it in the ranch. When I do something to your car, are you going to feel it? That's what I'm saying. You're supposed to keep your cow in the ranch, not in the city center. Okay, go to the ranch and take care of the ranch before you tell me that. For you not here, is it your state? That's what I'm saying now. Is this your state? This is your state. This is our state. It's your state. It's my state. Okay, it's a human being, not for animal. Okay, why do you video my car? It's a human being. That's what I'm saying now. It's a human being. It's for human being. This car that you are driving, is it a human being? It's for human being. It's a human being. Yes, because it's human. human. That's why it's supposed to be where it's supposed to be. You don't have that reason to talk that. No, that's what I'm telling you. You cannot. You take people that they are serious, but they are not serious. They know what they are doing. No, what I'm saying. No, I'm trying to explain it to you. You know. Thank God say you know. So when people see us, used to talk us that we don't know what you are doing. So is it proper to be taking cow on the road? Now if you want to see Fulani, you don't want to see Fulani people in the city, go to the bush and promote the bandits that are in the bush, then you can carry Fulani people to come to the bush. Because of what Fulani people are following, they are following the grass. It's the grass that cows to chop. But you people know that everything that is that is what in the bush. That is. If now as example, if you don't want Fulani people to stay inside the town, go to the bush and free the bandits. Fulani people are going to go back to you. Okay, you come out because of bandits. Bandits, therefore. Now because of bandits. Enter the city. Who they do bandits? Àríyànjiyàn wọn kọ́kọ́ fẹ́ bí mi nú pé bó lárákùnrin ṣe díẹ̀díẹ̀ pẹ̀lú rẹ̀ báyìí ṣùgbọ́n ó dábàá sí farabalẹ̀ tá a gbọ́ èmi ò mọ̀ pé àwọn náà ń sá fún báńdíìtì ṣùgbọ́n bó ṣe rí nù ní Nàìjíríà ìgbàlódé Nàìjíríà ìrọ̀lẹ́ ayé Nàìjíríà òde ìsìn Nàìjíríà yín the big brother bó ṣe rí nù wọn náà sá fún báńdíìtì ni o wọ́n ní kì í sọmọ Yorùbá nìkan ní báńdíìtì pa ó tún wá ń fọwọ́ lálẹ̀ fún oníṣẹ́ stéètì rẹ̀ rí ǹdóǹgan ní stéètì nù Nàìjíríà so wọn náà rẹ́dí àti padà sí bush láti káwọn ẹran wọn wọbẹ̀ ká kọ́kọ́ bọ́n lé bandit kúrò mà ṣe o bàbá fi àwọn nǹkan yìí hàn yín
ẹ ní mọ ibi tí Nàìjíríà ti pin yìnkìn tó ti yọ̀dín tó ti bàjẹ́ dé ṣùgbọ́n kì í wá ṣe yẹn nìkan o gbogbo àwọn tí ń lẹ́nu tí ń pariwo àwọn olubi ẹ̀dá àwọn ìka ènìyàn tí wọ́n sọ̀rọ̀ láì ní làákàyè àgbàlagbà wà nù wọn o in fact àwọn tí mo rọkàn sí àwọn tí n ò rọkàn sí pé wọ́n lè sọ̀rọ̀ rádaràda gan ọ̀rọ̀ rádaràda ń bọ́lẹ̀ lẹ́nu wọn ṣùgbọ́n Ọlọ́run náà ló fẹ́ fojú wọn kọ́mọ́ kó nǹkan ìjà fún Sunday Igboho ẹ ó lè lọ́ọ́ fi ṣe kinní kan àwọn ọ̀dẹ̀ àwọn nànàmú ọmọ inú yín rèé ọmọ Fúlàní àwọn ń gbé AK-47 ó kéré ju AK-47 náà ń gbé kiri ọmọ kékeré àwọn rèé o àwọn rèé ọmọ kéékèèké wọn gba láṣẹ́ǹsì o wọn rẹ̀jísítà security outfit kankan o ìbọn tó fi ń pa àwọn ọmọ yín rèé. àwọn ọmọ sọ ti wá báwọn ìkẹ́ gbọ́ báwọn ìkẹ́ mọ́gbẹ́já wá sáré dé Èkó Èjìgbò gángan là ń lọ níbi tí ọwọ́ ti bá ọwọ́ ti ẹ̀kọ́ ló bá àwọn ikú ló bá àwọn torí wọ́n ti kú báyìí gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá Èkó bí wọ́n ṣe fi léde tán jẹ́ òye wa wọ́n ní àwọn mẹ́rin náà ti pa o wọ́n sì lọ́mọ Yíbò gbogbo wọn wọ́n ní East náà ti wá àbá ti bú wọn ni àbú wọn náà ṣe iṣẹ́ láabi. níbẹ̀ láti gbọ́ wípé wọ́n dènà de arákùnrin kan wọ́n ní oníṣòwò ni olókòwò ni ó lówó lọ́wọ́ ó làmìlaka pé ọ̀nà dẹ́bùrú tó fẹ́ gbowó ọwọ́ rẹ̀ tó fẹ́ jí gbé lọ tiẹ̀ ni wọ́n á mọ̀ gba ransom díẹ̀díẹ̀ wọ́n láwọn fẹ́ 100 million 200 million nínú Èkó wa wọ́n ìkó èèyàn lẹ́kọ̀ọ́ wọ́n ní ṣùgbọ́n ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n sì sọ wípé tako àwọn jọ exchange ìbọn ni o àwọn mẹ́rẹ̀ẹ̀rin bá lọ ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ọ̀gá ọlọ́pàá. Gun, 3 AK-47 and 2 SMG, 1 revolver and short pistol, 1 fabricated pistol, 3 locally made pistol, 6 magazines, 42 live ammunition, 1 deadly gun, 1 TBS motorcycle, 1 axe. Other items are used as weapons. Well, below are the summaries of the major cases that we mentioned just a few. You have a full thing after the weapon. Neutralization of false suspects and the recovery of armed ammunition. I'm sure you must have gotten the brief of this. We are our main intelligent-led operation. These are the remnants of the kidnappers that were neutralized the other time around the market. I'm sure you are following. These are a group of kidnappers. There are some of them that will just come in, they don't stay in the command in the state or in the country per se. And after their activities, after they must have finalized their activities. kúdẹ̀ ọ̀wẹ́ já kó lọ́dọ̀ wọn nínú àkójọpọ̀ ìròyìn ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ àwọn ọlọ́pàá operation tó fẹ́ bẹ̀rẹ̀ ní Kòròdú wọ́n lé ẹ̀yin ará Kòròdú ẹ kú àfojúsọ́nà àwọn o wọ́n náà ń bọ̀ ní Kòròdú o kí náà ń bọ̀ wá ṣe ẹ gbọ́ náà àkójọpọ̀ ìròyìn ẹ jẹ́ wá yà lórí ọ̀rọ̀ gas tán ló ti di 2,000 naira per kg. ọmọ tí ì ṣe mú ayé máa bí olẹ́gbẹ̀ẹ́ ní kúkásì nígbà wọ́n máa ń ṣe kékeré. Please, where are we actually going? Because you don't reach to cry out now. You don't reach to cry out. This thing is giving people headache. It's giving. How do you reconcile this now? ọ̀gá mọ̀wùlẹ̀ gbìyànjú àti reconcile nǹkan kan kò sí reconcile n tó ti bàjẹ́ kò látúnṣe mọ́. kúrẹ́ jẹ́ kó ń bẹ́ẹ̀ já wá tún dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yìí o wọn wọ́sọ́ o tẹ́ ẹ bá gbọ́ àwọn language burúkú tá a láàfẹ́ gbọ́ lẹ́nu wọn mọ́ àwọn pọ̀ dànù òun la tún ká mọ́ kan nu wọn lẹ́nu o. I will kill you here. Nothing will happen. I will kill you here. ṣé ẹ rí i pé kò wọṣọ kí ló fi yàtọ̀ sí ọ̀daràn Lẹ́kì ló ti ṣẹlẹ̀ o ṣùgbọ́n adúpẹ́ wọ́n ní àwọn ọ̀gá ọlọ́pàá wọ́n ti mójútó wọ́n ní tọ́wọ́ bá ti tẹ̀ ẹ́ wọ́n á jẹ́ ká mọ̀ láàrin ìlú àwọn tó yẹ kẹ́ ẹ dáàbò bò ó sì ń sọ fún ọ pé ẹ pa àwọn ẹ fẹ́ wọlé síbẹ̀ kí lẹ wá ṣe warrant kì í dà search yín dà kí ló dé tẹ́ ẹ rò pé wípé private estate ẹ kàn lè wọbẹ̀ tó kóyàn sí tó kó security sẹ́nu ọ̀nà ṣé ẹ rò pé ajá náà ní kí wọ́n máa sọ ni ẹ farabalẹ̀ ní ẹni sùúrù ṣùgbọ́n ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà ti ní ká wá wo pẹ́là náà o wọ́n ní pẹ́là náà ó fẹ́ wọ estate kan ni ló bá pàdé wọn lọ́nà àwọn eléyìí náà wọ́sọ pẹ́là mọ̀ fẹ́ tí kàbọ̀n lójú nígbà tí kan nu wọn tó jọ́ga wọn àwọn ọmọ iṣẹ́ ló jẹ́ àmọ̀pọ̀ ga wọn ni tó náà fẹ́ máa náwó sínú mọ́tò pẹ́là wọn kàn ń bú pẹ́là ẹjẹ́ àjọ wò èmi ò bú pẹ́là ń tèmi sí léyìí o
lóòótọ́ ọmọdé lè mọ ṣe pẹ́lá ó lè ní lọ́wọ́ ó lè di ẹrú ṣùgbọ́n kọ́ńtẹ́ǹtì ní í ṣe ìwọ tó o bá sì lọ sóò nínú kọ́ńtẹ́ǹtì ẹ̀ anywhere tó bá ti lọ ní mọ̀ gbé kámẹ́rà ẹ̀ lọ ajẹ́ pé tí ẹ bọ̀ ọ̀nù o ò lè sọ pé kó pa kámẹ́rà kí ni ń bà yín lẹ́rù pẹ̀lú kámẹ́rà gan. You supposed to maintain your lane. You supposed to maintain. You know the point. Oga, don't try again. Oga, this are the point. You want to speak for my eye. Not one. Oga, we dey come. I don't try anything. You know the. We don't like you. Rich man picking all of them. They will be rich for this company. I'm not report anything. Someone has go. We just do this. That one just say, man, and the video. Your voice is clear. Why? Which way? Which one get a bit? Rich man for you. I know they talk anything. Which one? Baba, I want to brother. They go somewhere. No one this afternoon. Idi Mubarak. Now Idi Mubarak we dey. Now Idi Mubarak. You walk man, you go do it when I'm I don't even this thing. I know they go. I want to eat my campus. No, come down, come up for you. Open the let me go out. Open door for me. Let's go. In case I be mad. What's the word? Why they are break your camera? Wait now, I find that now me be the beggar. You want one? See this guy. Chapela, what did they do? Chapela. They want one for my camera. I just my beat them to throw. They know they do like that. They get anger issue. What you do? I mean, they go. Oga, now I see no more. You know, you want inside my camera. They video me. You enter video. What be now? Open the door. Open the door. wèrè láfi wo wèrè ní pẹ́lá fi ṣe é ṣe ti ẹ̀rí nàìjíríà bọ́ ọ̀bà gbá lórí tọ́ ọ̀bà sán lórí tọ́ ọ̀bà ya ọ̀gbá wọ́n mọ̀ mú ọ sí ẹni ọlọ́run ọba ẹ jẹ́ kó ń bẹ jásáré yàn South Africa níbi tá a ti ń gbáriwo. ó dá o àwọn tẹ́ ń gbáriwo wọn àwọn ọmọ sùkúù ni o ẹ̀mọ́jọ́ ṣe ń kàyéfì o wọ́n láwọn sùkúù náà wọ́n náà ti bẹ̀rẹ̀ báyìí o àwọn náà ya sí gbòòrò ni wọ́n ní gbogbo àwọn méètì àwọn gbogbo àwọn kọ̀líìgì àwọn náà ti jọjọ́ rẹ̀ rí tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn ò bọ́n sọ̀rọ̀ ẹ̀ mọ́ kán mọ́ gbé kẹ̀kẹ́ wọn lọ tán wá láti Nàìjíríà Botswana àti Zimbabwe àtàwọn ìlú míì wọ́n ní kán kú àti Ghana meanwhile Ghana ti rè kó àwọn èèyàn ti ẹ̀ ń bẹ́ o ṣùgbọ́n sàdédé la wá gbọ́ wípé kékeré ńlá àwọn eléyìí o wọ́n nìkan nù wọn tí wọ́n lé fùrù tètè ọkùnrin ní báyìí ó fẹ́ jobìnrin náà òun náà lẹ̀ ń wò yìí ara àwọn Zulu wọn rèé òun náà máa ń léwájú ó máa ń lẹ́yìn wọ́n ní sàdédé náà gbọ́kú rẹ̀ lójijì mo ní kí ló ṣe é àyà mi ní ọ̀gá mi kọ́ sàmọ́ wo ikú rẹ̀ mọ́ ọrùn àwọn fọ́rínàsì mo ní wọ́n sì ń wá ìdí ikú rẹ̀ lọ́wọ́ wọn tí ì rí o ṣùgbọ́n wọ́n ti ṣe ìsìnkẹyìn fún ó ti lọ wọ́n ti gbé bàbá rẹ̀ relé àwọn ọmọ rẹ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ń ṣèdárò lẹ́yìn rẹ̀ wọ́n lòun náà wà lára àwọn tí máa fi ojú àwọn fọ́rínàsì gbolẹ̀. àyà ní ọ̀gá mi àwa ò fi kú yọ òṣùmọ́ bó bá dọ́run kó náà rè pàdé xenophobia kọ́lọ́ ń jọ káwọn áńgẹ́lì bá wa ṣe xenophobia fún kán lé padà àbí kán lé sínú ná xenophobia ti ẹnu. ó dá ní báyìí jẹ́ padà sọ́dọ̀ ọmọkùnrin àwọn èèyàn nífẹ̀ẹ́ gan-an lẹ́nujọ́ mẹ́ta ìtòrò ń gbóhùn sókè ó sì ń sọ̀kò ọ̀rọ̀ sórí òrùlé gbogbo àwọn olórí ẹ̀sìn amúkànwá fún yín jẹta ó tún ti sọ mí báyìí ó lóun ò ní gbàṣẹ ó ní kó ń lọ Ìbàdàn kan páwọn àbí kan jí ń gbé ẹ wá ní kó ń dákẹ́ kí wá sóun nìkan ló sọ̀rọ̀ o first the bad guy ọmọ bàbá Fẹ́mi Fálànà náà sọ̀rọ̀ gbogbo wọn ti ń lahùn ní ìsìn ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ká tó lọ sọ́dọ̀ pásítọ̀ tó kàn jọ abẹ fún wa àbí bíṣọ̀bù ní wọn bá ṣe múra wọn fẹ́ jọ bíṣọ̀bù tẹ́ ẹ bá rò tọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ n ò lè fún yín lófo ẹ jẹ́rìí mi. Let's see your face, lend your voice. Someone was behind the camera for heaven's sake. Children, I see these videos in my dream. I cannot even sleep. I can't sleep. Every time I close my eyes, now the picture of those children I'm going to see. Children out there in the cold. We don't know what is wrong with them. The Chibok girls till today, we've not heard anything from them. And you are saying we should not talk that Christians, that pastors, honor pastors, that we should honor pastors. Am I disrespecting any pastor? I'm telling you to do what you are supposed to do. You owe this, these people, you are responsible for them. You are responsible for them. They come to your church. They listen to you. wọ́n bí wọ́n gan dá ṣọ́ọ̀ṣì lẹ́nu ìsìn wọ́n wà ṣọ́ọ̀ṣì rẹ torí mo mọ̀ pé ó sòótọ́ sórí kì í sàn pásítọ̀ ló ní problem o ẹni mo tún ti dé àwọn ọmọ ìjọ tó ń sọ fún ọ wípé kó ọ̀nà wọn yẹn gangan ni dishonored human beings ìkà ni wọ́n bó bá rí wọn sọ fún wọn inú ṣọ́ọ̀ṣì náà pọ̀ sí jù wọ́n wà nínú mọ́sálásí wọ́n pọ̀ lọ rẹpẹtẹ ìkà làwọn èèyàn yín ní Nàìjíríà a kàn ń bọ́ àwọn olórí ni ọ̀pọ̀lọpọ̀ wọn mọ iye ẹ̀mí èèyàn ẹ jẹ́ agbọ́rọ̀ gidi lẹ́nu bíṣọ̀bù tí mò ń pè rí. Concerning the issues, the security issues ravaging Nigeria, I want to speak a bit about it. The truth is that this issue is not the issue of insecurity like it is with other regular nations.
I mean, issues of insecurity happens in every nation, in every country. There are issues of insecurity and crime. But this is not just crime. This is not just an issue of insecurity. It is a masterminded, well-planned, well-constructed, conscripted, arranged, masterminded plan to take over Nigeria and to turn Nigeria to an Islamic nation. That is the plan. This plan, I want to also say something that may shock some of you. I want to tell you that this problem is beyond Tinubu. He met it on ground and is going to leave it on ground. It happened during Buhari. It happened during Jonathan. It happened during Obasanjo. This problem has been there for years. It's just that it's entering into different phases. We see it being modified. We see it being, reconstructed. We see it advancing literally before our eyes. This agenda has been there for years. So even if Tinubu is out, this agenda will remain. That's the truth. Tinubu will come. He will leave the problem on ground because it is a lifetime agenda. Ẹ bá ń ṣàdúrà fún bíṣọ̀bù yìí bẹ́ẹ̀ bá rí àwọn bíṣọ̀bù míì tẹ́tí ń pè wọ́n bíṣọ̀bù tẹ́lẹ̀ ẹ yọ bíṣọ̀bù kó wọn wájú ọkọ wọn àwọn tó yẹ ká mọ̀ pé bíṣọ̀bù rẹ̀ wọ́n la òdodo mọ́lẹ̀ nígbà tí wàhálà rẹ̀ dé wọ́n tún sọ òdodo nínú wàhálà yẹn wọ́n gbé ẹnu wọn fún alágbàfọ̀ n tà ń sọ rèé wípé arí olódòdẹ wọ́n ní bẹ́ẹ̀ náà bá kú òǹbẹ̀ tán bẹ́ẹ̀ bá kú òǹbẹ̀ tán ǹjẹ́ kò yẹ kẹ́ ẹ ti tún ìwé ìtàn Nàìjíríà kọ abẹ́rò wípé kí lẹ lè ṣe fáwọn ará abí tán lè fi nífẹ̀ẹ́ yín wọ́n lè nífẹ̀ẹ́ yín mọ́ láyéláyé in fact tán bá ní nínú àwọn olórí Nàìjíríà tó ti jẹ sẹ́yìn ẹ̀yin náà èètì jù ẹ̀yin gangan náà èètì jù torí ẹ̀ mú nǹkan rọrùn fún wọn gbogbo ibi tán ti ń sọ látẹ́lẹ̀ gbogbo ibi tán ti ń rówó pùsì àjẹ́ndà wọn gbogbo bẹ̀lẹ̀ dípa gbogbo àwọn alájẹ̀ndà sọnù wọn àwọn kándídéètì àjẹ́ndà gbogbo wọn lẹ́yìn gbé ńkọ̀ọ̀kan Ọlọ́run sì wá sí àwọn náà sẹ́ẹ̀ ẹni tán fẹ́ sun tó fi epo para ni kì í tún wá sepo pupa epo rọ̀bì ṣé ẹ rí bàbá tán ìṣòro yìí ibi tó ti wọ́ wá amúkún ni ìṣòro Nàìjíríà òkè làwọn èèyàn rẹ̀ ń wò wọn wò sàlẹ̀ iléeṣẹ́ ológun yìnbọn fún wọn iléeṣẹ́ ológun ọwọ́ yín ò ràn wọ́n ń bó àní báwọn wọn bá tí ì mọ gbé àwọn àáfàá àti sọ̀rọ̀ òdì àwọn tó jẹ́ pé àwọn gangan ni agbódegbà gangan ni Boko Haram nínú ìlú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn pẹ̀lú wáàsí ẹnu wọn tí ì lè kógojá lórí ọ̀rọ̀ yìí a tún wá déta láìdé wọ́n tún ní USA tún ní Kristẹni làwọn o ṣùgbọ́n àwọn ò hẹ́pù yín o bẹ́ẹ̀ bá gbọ́n tí USA tún sọ lónìí bẹ́ẹ̀ bá gbọ́ bọ́n ṣe tàbùkù ìjọba Nàìjíríà pé wọ́n ń fà bí ìgbín ẹ̀rí ìrànlọ́wọ́ ẹ̀gbọ́n tí òwe Yorùbá sọ ni wọ́n ní kán rè bí àwọn Yorùbá mo ní kán bí wá kí ni òwe wo ni USA palẹ́bù àyàsó ràn lọ́wọ́ ó ní Trump sọ wípé it is a child that raises his hand that his mother will carry àbí his parents will carry mo lólodò ni ọ wọ́n ní ọmọ tó bá sípá lòbí rẹ̀ ń gbé wọ́n ti gbé yín níwọ̀nba ẹ̀yin náà sípá òun tó yẹ kẹ́ ẹ gbé kẹ́ ẹ fòfin gbé rú Gúmí àti irú àwọn eléyìí tí mo ń rutọ́ lẹ́nu ńlẹ̀ Yorùbá yìí àjọ Olúwo gbogbo wọn kẹ́ ẹ kó wọn dàbí kan náà ẹ ṣe ṣùgbọ́n àwọn ọmọ iléeṣẹ́ ológun ti ń sọjú nísìnyí o wọn ti ẹ̀ sọ̀rọ̀ fún anybody lé ọ̀gá kankan lọ́wọ́ mọ́ tó bá yá ẹ̀ sọ wọn lórúkọ ẹ̀ ní prodigal ni wọ́n àwọn ọmọ onínàkúnà wọ́n bá tún mú wọn lé àwọn gómìnà lọ́wọ́ tán wọ́n á sọ wọ́n di repentant wọ́n sì ń pa wọn wọ́n wá repent ọ̀rọ̀ àwọn wá dàbí ẹ̀ńtàjẹ́ pa àjẹsí ti pa òun dànù àjẹwá re ṣọ́ọ̀ṣì ó lè repent ó gba Jésù àjẹwá rọrùn wọ̀ nígbà tí ó fi kú ṣùgbọ́n ẹ̀ńtàjẹ́ pa inú ẹ̀ṣẹ̀ làjẹ́ pa sí ló ń bá lọ sínú iná tààràtààrà àwọn ọmọ ológun ti gbọ́n ní ìsìn. Nigeria's wealth is the commonwealth of all. It belongs to everyone. God has blessed my family. We don't need the wealth of Nigeria to survive, but to do the right thing. And I promise you on this altar that with your help, with the help of God, we will set this nation on the right path. We need your prayers. Ó dá o láti gbọ́ lẹ́nu mọ̀mọ́ yẹn o the first lady ọ̀rọ̀ tán sọ ni ẹ táwọn ọmọ Nàìjíríà gbé parí wípé wọ́n ní ọ̀rọ̀ gbéraga ni mo ní kò sọ̀rọ̀ gbéraga nù eléyìí nítorí sọ náà ni wípé àwọn ò ní jí ọ̀dà ẹjẹ́ àkó ọ̀bẹ ẹjẹ́ wá dọ́dọ̀ Balógun ló wá fọ́ gbogbo ẹ̀ lójú o ló jẹ́ àmọ́ tí ń rún o ló jẹ́ àmọ́ ọbẹ̀ tàn ṣètì lè fi jó nínú ẹbí olódòdẹ ló fọ́gbà yín gan-an. Ó dáa kí mo wulẹ̀ fagún ju ọ̀rọ̀ tán sọ lánàá tán ní fẹ́ kàn eradicate àwọn justice and mandate group kan tó wà ní ẹgbẹ́ APC lẹ́kọ̀ọ́ àṣírí ti tú o Balógun Èkó ló sì tú àṣírí
ó ní ọmọ olódòdẹ àǹtí Ṣadé ìyálọ́jà general ó ló ń ṣe lòdì sólódòdẹ ni ó ló fẹ́ pọ̀ ọ̀yọ́ mandate rú ó ní tó mú kí Èkó lù sí 2023 rèé ó ní ilé la ti ń kẹsàn-án ròde ó ṣe wá jẹ́ wípé kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà aráalé ẹni ní í ṣe ni wípé sọ wá yẹ kó jẹ́ Fọláṣadé ìyálọ́jà general ìdí ọjà náà fi ọ́ sí kí ló dé tó ń da lórúkọ mọ́ sàpàtànú ẹgbẹ́ òṣèlú wọ́n lò náà ní candidate àbùsí náà ni wọ́n ló ní candidate ọmọ Ìgbò sì ni mo ti gbọ́ ọ̀kadìbò àbí ẹ̀jẹ̀ àgbọ̀ lẹ́nu Balógun ẹnu rẹ̀ ló ti dùn. Your Excellency President Bola Ahmed Tinubu bàbá ṣé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Fọláṣadé ìyálọ́jà ṣe gbọ́ jargons tí ìyálọ́jà ń sọ jáde ní ẹnu ìyálọ́jà ní kí wọ́n cancel justice forum kí wọ́n cancel mandate ṣé ọ̀rọ̀ nìyẹn ìyálọ́jà jókòó ó kó àwọn eléré ọmọ sí ẹ̀yìn ó ní the government to cancel justice forum and mandate ṣé iṣẹ́ tí wọ́n rán ìyálọ́jà nìyẹn ṣé ọjà tí wọ́n ní kí Fọláṣadé kó máa ṣọ́ nìyẹn ẹ sà Lagos State is under attack èmi sọ fún yín o Lagos State is under attack everybody kan kọ list bó ṣe wọ́n oníkàlùkù mú orúkọ lẹ̀ wọ́n dẹ̀ sọ pé ìgbọ́ta fẹ́ nìyẹn òyìnbó tuntun tí èmi ń gbọ́ nísìn òun ní pé directive ni wọ́n tẹ̀lé which I believe pé directive yìí ni wọ́n tẹ̀lé orí tàdé ń kọ́ nísìn òun ní pé on your mandate we shall stand now nínú Lagos State everybody kàn mú nǹkan bó ṣe wọ́n oníkàlùkù kàn ṣe list bó ṣe wọ́n ìyálọ́jà tó sọ̀rọ̀ yìí tó ní kí wọ́n cancel justice forum àti mandate torí pé kò fẹ́ fún ẹni o candidate tó mú sílẹ̀ ní Agége Ọ̀kadìgbò wọ́n mú ní o àwọn ẹ̀dá kan wà ní ayé yìí tí nǹkan wá ti fẹ́ wọn bí kọ́ọ̀rù wálẹ̀ ni ṣebí APC yìí kan náà lọ ti ń cancel orúkọ èèyàn kan tó ń gbé fún èèyàn kan tínú everybody ń dùn nísìn tí ò wá kọ̀ wọ́n ó wá dà pé kí ọ̀run wálẹ̀ kí gbogbo ẹgbẹ́ kó dàrú ní ìyálọ́jà fi kó àwọn èèyàn jáde ó dẹ̀ sọ gibberish jáde ní ẹnu kí wọ́n cancel justice forum kí wọ́n cancel mandate kí ni ìyálọ́jà mọ̀ nípa governance late ìyá àdúgbò àtúmọ̀gàjì kọ́lọ̀ fi ọ̀run kẹ́ wọn gbogbo bí nǹkan ṣe máa da fún ẹ̀yin president Bola Ahmed Tinubu níyà ẹ̀ máa wá ìyàtọ̀ nínú ẹni tí ó ní ọpọlọ àtẹni tí ò ní ọpọlọ òun ní Ṣèyí àti Fọláṣadé tọ́jú ọmọ yín Ṣèyí lọ all over the country in fact ó lọ sí diaspora láti unite everybody pé kí wọ́n make sure pé wọ́n jẹ àǹfààní good governance nǹkan tó yẹ gbé city boy jáde nìyẹn ṣùgbọ́n ẹ wo Fọláṣadé ìwọ ìyálọ́jà òjòkó oníkọ́ council justice forum and mandate kí ló kọ ìyálọ́jà nínú governance kí ni nǹkan tó kàn Fọláṣadé ìyálọ́jà yìí tó sọ̀rọ̀ yìí ìgbà tó fi jẹ ìyá ọjà ó pín gbogbo ọjà wẹ́lẹ́wẹ́lẹ́ ó bẹ̀rẹ̀ sí inaugurate àwọn ìyálọ́jà káàkiri tó ń gbé àwọn èèyàn tó impose lé wọn lórí nísìnyí tó jàjà ní candidate Ọ̀kadìgbò ní Agége tí ò fẹ́ fọ ẹ̀ ó ní kọ́ council justice forum kọ́ council mandate ẹ fi etí ara yín sà kẹfí gbọ́ nǹkan tí Fọláṣadé sọ. We have to cry out now. Let APC cancel justice and mandate forum. Lagos is under attack. Ó mà ṣe o kí ìyálọ́jà máa dá sí governance a whole Lagos State. Lagos State is under attack. Everybody kàn ṣe bó ṣe wọ̀n. Èmi tí mo jọ́ wọn nílùú tí mò ń polówó yìí mò ń polówó APC. Kò sí ẹni tó fún mi ní nǹkan ẹyọkọ̀ báyìí. Kò sí ẹni tó ní Oṣòdì wá gbà. Supervising councillor lásán wọn ò fún mi ní àdúgbò mi ní òdẹjà. Ṣùgbọ́n àgbà tí nǹkan ò fẹ́ bọ̀ wọn ó dà pé kí gbogbo ọ̀run kó wálẹ̀ ni. Excuse me sir, ṣe ní tí ẹ̀ bá tún Lagos State tó. Ṣe ní gbogbo nǹkan tí gbogbo wọn tó ti build rẹ̀. Structure yín òun ló fẹ́ kó collapse. Wọ́n lè ń sọ wọ́n lè ti ń dàgbà wọ́n lè ti darúgbó pé àwọn ò máa ìkẹ́lù sókè ṣùgbọ́n kí àwọn ní grip Lagos State ní ọwọ́. Excuse me sir, èmi sọ fún yín o ẹ wá tú ilé tò ẹ wo ọmọ tí ẹ pè ní ọmọ yín Fọláṣadé ẹgbẹ́ tí ẹ dálẹ̀ tẹ́ ṣe wàhálà dálẹ̀ ló ń sọ pé kọ́ council that is to tell you sir pé selfish interest wọn òun ni wọ́n wà all about kò sí ẹ tó jẹ́ progressive mọ́ everybody ṣàtọ́jú bọ̀ kọ́mú Lagos State is under attack tí ẹ bá padà wá sí inú Lagos State yàrá tutù wọ́n ti bá kọjá o wọ́n ti ba nǹkan jẹ́ òun ni Fọláṣadé ìyálọ́jà òun sọ pé kọ́ council mandate àti justice forum may you live long sir. òun náà lẹ ti gbọ́ yẹn ẹgbẹ́ ta ni ó mọ̀ parí ẹ̀ báyìí kò í ṣe táìmù ló yẹ kí fámìlì wọn mọ́tò ó sì ń jẹ́ ká ní ìmọ̀lára wípé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n rẹ̀ tí padà Balógun sì ti wọ́n á bọ́n fẹnu sí báyìí ìyẹn ò sì rán ẹni tó sọ̀rọ̀ sí dádì wọn ní òní sọ̀rọ̀ sí first born kọ́lọ̀ mọ̀ jẹ́ kó tó gbogbo àṣírí ta ti rìn láti gbọ́ ẹ̀pẹ́ ẹnu rẹ̀ láti gbọ́ kò sí rán èèyàn tí ó mọ bí ó sì padà bẹ̀bẹ̀ ó lè tọdún kan kó tó wá bẹ̀bẹ̀ o yọ ọbẹ̀ tẹ́sí tán tún dáríjìn ṣùgbọ́n ń gbé wa débẹ̀ gan-an ni abẹ́ ẹ̀ wà á rí ǹjẹ́ gbogbo bí nǹkan ṣe wá ń lọ yìí tí ìyálọ́jà wa jáde kò pé dádì l'Àbújá tàbí kó rí bẹ́ẹ̀ tí ẹ mọ̀ jẹ́ ń sọ tí mo gbọ́
tàbí kó rí bẹ́ẹ̀ dádì mi o ló wá jáde síta ó mìn pé bóyá dádì gan ti kọ̀ tiẹ̀ off tó fi lè wá jáde báyìí wá máa sọ ẹ̀dùn ọkàn rẹ̀ táwọn èèyàn sì ń fojú alágbára wò wípé gbogbo nǹkan bá sọ náà bóyá dádì ló sọ ṣùgbọ́n àwọn èèyàn ti wá rí wípé ọ̀tọ̀ ní tọ́lù wò tọ́lù náà wà kò ní yà lọ́dọ̀ wa so ìtumọ̀ ẹ̀ náà ni wípé grievances tiẹ̀ náà kò lérò pọ́n lè fojú ń gbolẹ̀ alágbára ń ṣubú ọlọ́run sample lẹ́rí kólódódẹ náà tó bá wù wọ́n bọ́n ṣe lùsè kún 2023 tán wọ́n bá gbójú ọkàn lé àwọn tán gbéṣẹ́ fún àwọn èèyàn bá ń sọ tán bá gbójú ọkàn tán gbélé àwọn tán gbé iṣẹ́ lé lọ́wọ́ ẹ sọ pé ó ti lọ ìdánwò ó sì ṣe Àtíkù ti ṣe tán ó ti ní pack your load and go back to Lagos mo ti ẹ̀ ń gbọ́ wọn ní kínílẹ̀ Àtíkù ọmọ Ìgbò kan former Imo State governor mi rò pé Amesi ló fẹ́ lò Amesi tó lose ló fẹ́ fi ṣe vice president ẹ̀jẹ̀ aṣọ yòókù nínú àkójọpọ̀ ìròyìn ká mọ̀ fàgbọ́n ìròyìn sì kù tó tún dùn o ẹ̀jẹ̀ aṣọ di inú àkójọpọ̀ ìròyìn. wọ́n ní ìgbà wọ̀rọ̀ wa látọ̀dọ̀ Jundub. Jundub sọ wípé haddu sahir darbatun bis-sayf. ìyà tá a fi jẹ òpìdán àwọn alásàsì àwọn aláwo knowledge àwọn àlùfáà ìyà tí ó jẹ wọn oní ẹnìkan fi ìdá ká fi bẹ́ wọn lọ́rùn. Ibn Qayyim ní kì í ṣe pé mú ìdá ẹ wàá mú ara dà ẹ kàn fi gbá wọn lọ́rùn pé ọmọ agbọ́rọ̀ ẹ fi bẹ́ wọn lọ́rùn. tọ́lá lómi rò pé wọ́n fi nà wọ́n lọ́rẹ́ kì í ṣe pé wọ́n fi dà nà wọ́n lọ́rẹ́ o ẹ fi bẹ́ orí rẹ̀ dálẹ̀ kí kálukú sinmi. Umar radiyallahu anhu ó sọ̀rọ̀ kan etí Imam Ahmad gbé jáde bí sanadin sahih ọkọ̀ ìwé tí gbogbo àwọn governors tí wọ́n bẹ lábẹ́ ìjọba ẹ̀sìn Islam àni qutulu kulla sahirin wa ẹ fi bẹ́ orí rẹ̀ dálẹ̀ kí kálukú sinmi. ẹ wo ẹ mọ bínú mo kàn ní fẹlẹ kí n jó mọ ni a kò nídìí ẹ nísìn ẹ jẹ́ àkó ń bẹ a kàn fi eléyìí establish wípé ìkan lára àwọn àfàlẹ́ Yorùbá ló kò tiẹ̀ jáde nínú ìwé wọn yẹn wípé wọ́n ní kẹ́ ẹ gé wọn lọ́rùn ni kí la wá ń sọ ó dẹ̀ jẹ́ àkó ẹja sáré dé Cambodia níbi tá a ti gbọ́ tán ní àwọn ìjọba wọn ti pálàṣẹ wípé kí gbogbo àwọn ọmọ adúláwọ̀ pàápàá jùlọ àwọn ti Ghana, Kenya, Cameroon, Uganda àti other countries mo ní nínú orders ní Nàìjíríà wa pé kàn fi lo àwọn lẹ̀ níparí oṣù yìí jẹ́ ìsọ̀lá àbọ̀túnla lóṣù ó parí wípé ẹnikẹ́ni tí June 1 tó bá ká mọ́ ìlú àwọn pé yóò san $8,000 mo ní gbogbo everywhere náà ti ń lé àwọn Áfíríkà dànù ní ìsìn ṣùgbọ́n wọ́n ní kì í ṣe Cambodia mọ́ ni ṣé ìṣẹ̀lẹ́gbẹ̀ẹ́ China ló wà nínú ogún òrèké ó dáa ṣùgbọ́n wọ́n ní kì í ṣe èyí nìkan o nígbà táwọn ọmọ Nàìjíríà kan náà ó fi gbéra tán lọ Mauritius àmì Mauritania náà ń pè níbi tí Ahmed baba ló ti wá tẹ́ ẹ bá rí bọ́n sí ní kàn tọwọ́ bọ̀wé wọ́n lé wọn padà ní o Áfíríkà ní Mauritania wà o Mauritius Áfíríkà ló wà o mo ní hèyé Nàìjíríà ó dà. See, I'm the only one smiling here. See Nigeria. They decline our visa after we arrive. Mauritius, everybody they pursue Nigeria for a country. I only came for vacation to relax, but this is how it goes. They reject us, so they carry us go back. See the government, see the country will come out from back. There's visa arrival. I don't book my hotel, 5-star hotel, tour reserve center, 3 places. I have my yellow card. I have everything. Even the cash, they requested cash of $1.5. I have it. I don't like anything, but just because we are Nigerian, just because we are Nigerians, they rejected us. They are Nigeria, we are finished. Hey, God, help me. Now, sure, by rent, though. I don't know what I like this. God. Now, what I want to experience with this rat is here. God. Bíléyá bá dé ọdún dé bọ́dún bá dé iléyá dé. Iléyá bá dé ọdún dé bọ́dún bá dé iléyá dé.
pàtàkì ọdún mùsùlùmí lọ́dún iléyá pàtàkì ọdún mùsùlùmí lọ́dún iléyá mò ń bẹ láyé láyé ara mi èmi ń bẹ láyé ara mi ẹ bá mi yòǹbóra nàbí sálálálé wàsálàm àní bíléyà bá dé ọdún dé bọ́dún bá dé iléyá dé bíléyà bá dé ọdún dé bọ́dún bá dé iléyá dé pàtàkì rọdún mùsùlùmí lọ́dún iléyá pàtàkì rọdún mùsùlùmí lọ́dún iléyá àwa ń bẹ láyé à ń bẹ láyé ara wa à ń bẹ láyé à ń bẹ láyé ara wa ẹ bá mi yòǹbóra nàbí sálálálé wàsálàm ẹ bá mi yòǹbóra nàbí sálálálé wàsálàm ẹ bá mi yòǹbóra nàbí ẹ bá mi yòǹbóra nàbí sálálálé wàsálàm ẹ bá mi yòǹbóra nàbí sálálálé wàsálàm bí ṣe máa ń dùn táwọn jọ fayọ̀ pọ̀ tiẹ̀ rèé nígbà táwa ń grow bọ̀ kì í ṣe láyé ìsìn wọ́n ti sọ gbogbo ms bàbá náà ń ṣe sálálálé wàsálàm imagine kó rí bẹ́ẹ̀ nígbà táwọn bàbá wa ń fi ayọ̀ ìdùnnú àlàáfíà àwọn mọ̀mọ́ mi wà bí wọ́n lè tán jù àlọ́ dáadáa wọ́n lè jẹ́rìí sí nígbà tẹ́ ẹ bí a tá à ń grow bọ̀ ẹ lè jẹ́rìí sí mi ò mọ ìgbà tí gbogbo ẹ̀ wá dojú kejì òṣùgbọ́n síbẹ̀ náà àwọn alálàáfíà ààbọ̀n yọ̀ ààbọ̀n dúpẹ́ ìkan náà ni wá ẹ̀sìn òní yà wá láti ọlọ́run Èdùmàrè ibà sàlálì wà sàlàyé náà rè o astagafurula àwọn ò bá yẹn kankan jà ní ejiri lè jí pa òjò ní wá òbẹ́ni kan bí ó ṣe dá fúnlẹ̀ Yorùbá là ń lé kiri ìran rẹ first kó tó kan ẹ̀sìn tó bá wù ọ́ rí ẹ̀sìn tó rí o ṣe bó wù ọ́ kó o sì dúró nù ṣẹ̀ṣẹ̀ bó wù ọ́ kó o ṣe kìrìsìtẹ́nì bó wù ọ́ kó o ṣe mùsùlùmí bí ṣe ń mẹ́rìgòráǹdì káàkiri àìmọye àwọn tí ò lẹ́sìn àfẹ́ torí àfẹ́ irọ́ o àtẹnumọ́ we don't want sharia we don't want blasphemy law in Yorùbá land ẹ fẹ́ fi dà wá lágbónú ni kò sẹ́ni tí ò lò ní ṣẹ̀ṣẹ̀ nínú ilé rẹ̀ kò sẹ́ni tí ò ní mùsùlùmí kò sẹ́ni tí ò ní kìrìsìtẹ́nì bíléyà bá dé ọdún dé àjọṣe ni bọ́dún bá dé iléyá dé àwọn oní akatakítí ẹ̀sìn àfojú wọn hàn mọ́ bó àwọn náà máa juwọ́lẹ̀ wọ́n máa sá lọ tefetefe ibà iléyá yín náà rèé ilé ti yá tá a bá ti ń ṣe ọdún ẹja mọ́ rántí wípé aníbi tá à ń rè o aníbi tá à ń lọ o we shall not remain in the land of Babylon we are going to the land of destiny ilẹ̀ ìmúṣẹ ìlérí báyìí ìmúṣẹ ìlérí náà rèé ibà fẹnuwú géètì fẹnuwú everything gbogbo tí ò bá dá nílẹ̀ Yorùbá á fẹnuwú torí ibi tí bọ́lọ̀ ń ṣe rán àánú ẹnu ló fún wa tó ní a máa fi jẹ iṣẹ́ ẹ̀hún gbogbo tí ò bá dá á fẹnuwú nílẹ̀ wọ́n fi bú wa ní èébì ìṣó àwa collect ẹ̀ they throw us stones and we use it to build a glorious house. ó dá ibà rìn gínìgínì náà rí o tí kú mi àti kú rìn gínìgínì ibà pàpà parada bí táyà ti parada ti ń dọ́gà rẹ̀ ọ̀gá rẹ̀ parada òdá ìyanu abala comment section abẹ́lẹ̀ yìí olólùfẹ́ mi náà ni mò ń jẹ́ ibà pàkọ́kọ́ àwọn òpèké ọkọ̀ àwọn 616 ibà sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀pẹ̀kọ̀ bọ́ bá ti wá kófì pé yẹn kan òrìn sàn pẹ̀lú rẹ̀ kó ṣe inú ẹ̀sìn kó ṣe inú àṣà kó ṣe anywhere in all ramification of life in all ramification of life jọ mọ́rin sàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ náà o jọ tán bá bọ́ play àyíníke wọn náà bí àyíní padà fún ọ gba lé sí mọ́nàtàn fún ọ níjẹ́ bẹ́ẹ̀ kọ́ mọ́ bá gbalé sí mọ́níyà ọ̀ kó gbalé sáájú kó gbójú pátápátá èmi náà ń pè ní ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ mo bẹ̀ ọ́ ní dábọ̀ mọ́ bá ń sẹ́ndì ìròyìn fò gan-an ẹ bá nínú ìròyìn lónìí ní àwọn kan tó ń sẹ́ndì nípa very dark man Bàdábáyọ̀ Ọ̀nànúgà náà fẹnu sí wọ́n ti wá mú òkodo ọ̀rọ̀ wọ́n ti mú jú wọn lójú báyìí Bàdábáyọ̀ sì ti pín àwọn èèyàn rẹ̀ ti very dark man ṣùgbọ́n àwọn olólùfẹ́ rẹ̀ ti fi òótọ́ hàn ó sì wà Ṣáínà kò ìdè wàá wò bóyá wọ́n sì máa gbé bóyá wọn ní gbé sáàrin tó ṣẹlẹ̀ lánàá orí ẹjọ́ ìròyìn àwọn èèyàn máa ń gé ìjẹkúgè láyé AI ó lè sọ̀rọ̀ kan ní ìsìn wọn á kàn lọ gé nǹkan kan sí wọn á fi tiẹ̀ ṣe intro wọ́n wá fi sí láàrin ìwọ náà sì rí bóyá ọkàn sí intro sí nǹkan ni wọ́n á ní ẹjẹ́ àjọ wò wọ́n á ń wò ẹjọ́ ń wò wọ́n á kàn gbọ́ gé fídíò mi sí láàrin ni wọ́n á gbélé lórí kò ní dàbí ẹni pé so ayé àìláwa o nítorí ẹ̀ gbogbo àwọn ọmọ Bàdábáyọ̀ wà ọmọ ẹ̀ jáde
ó dáwọ́ ẹja kíra wa délẹ̀ ká kí ọlọ́run agbé fún yàn ṣe yín lọ́ba ọba ayérayé kábíyèsí o ọlọ́run tó ju gbogbo ọba ayé lọ kábíyèsí rẹ o kábíyèsí ẹ̀yin nìkan lè ń jẹ́ bẹ́ẹ̀ àwọn yòókù kan bá yín lórúkọ ni gbogbo kùndùsì la gbé fún yín o ẹ ṣé o ìgbà gbogbo ẹ ṣé wọn ọjọ́ gbogbo lórí ayé wa lórí ayé mọ̀mọ́ wa àwọn mọ̀mọ́ wa tó wà ń bí àwọn bàbá wa gbogbo àwọn tá a jọ jẹ́ sàwáwò àwọn tá a jùlọ àwọn tó jù àlọ́ lórí ayé gbogbo wa ìbá gbọ́pẹ́ wa gbáyìn wa náà rè ibà múlùdùn yín náà rè o ká mọ̀ fàgbọ́n ìbá kéde fún Yorùbá Nation ká fàtà ìbá gbébòrùn gbé fìlà ó dá ìbá ọkọ̀ ẹlẹ́à tẹ́mù ọkọ̀ Cypriano ọkọ̀ oyin Kọ́sọ́lá tí ń bọ̀ lọ́nà ó dá alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn wa tó ní gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàbí ẹ̀yìn tẹ́kùn fi ṣọ ẹja wa mọ́ wọlé nǹkan èjèèjì síbi tá ti mọ́ dami tútù wájú tá mọ́ tẹ̀lẹ̀ tútù nínú abala àkòrí ìròyìn ibi tá ti mọ́ pèrò sọ́kọ̀ àwọn júwe ibi tá ń lọ ajúwe ẹlẹ́ òmọ́ lé wa ṣùgbọ́n lọ́n tó mú wa lọ òmò ibi tó mú wa lọ alákọ̀ọ́kọ́ ní ìròyìn tó ní ẹjẹ́ àyà lẹ́kọ̀ọ́ àti Nàìjíríà all together wọ́n ní gáàsì ti du 2000 kg per kg wọ́n ní wọ́n ń tà ní 1600 per kg l'Abuja wọ́n ní ṣe torí Idil Mubarak tó wà ń tà àbí torí ọdún tí wọ́n padà jíde láwọn ọgànù sí máìkì wọ́n náà fẹ́ ṣe lálàyé fún wa àwọn wo ní ń dínwọ́ ọmọ àwọn wo ní ń kó gáàsì pamọ́ gáàsì wa tó ń flẹ̀ bó ṣe wù wọ́n nígbà tó bá ti ń ṣe refine ìgbà tí ò sí refine ní mọ̀ bó láṣì síná wọ́n ní gáàsì náà wà lára tí ń da iná mọ̀nàmọ́ná dúró àwọn power energy kìíní kan wà tán fi gáàsì power eléyìí tán tún wá lò nù lé ní ìsìn ló tún wá dìran tó 2000 naira per kg ìwọ Ọlọ́run fún kìíní yẹn oní 12 kìíní yẹn a jẹ́ pé 24,000 náà mọ̀ fíìlì gas ẹ̀kọ́ àmúmọ́ra Nàìjíríà ṣùgbọ́n sẹ́ẹ̀ ti ṣe tán sá ìrìn yẹn dá lóhùn dàmọ́ tẹ̀lé olóṣèlú kiri aládẹ́nu àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú alákò ń bẹ àwọ̀ àyà lọ́dọ̀ DHQ ìyẹn Defence Headquarters níbi tí wọ́n ti ń jámọ̀ pé CDS ti paláṣẹ báyìí o pé àwọn wèrè tó wà ní tó kó àwọn ọmọ lọ́yọ̀ọ́ ẹ̀sùn mọ̀pá náà sí dẹ́ndé wọ́n láwọn wèrè tó kó àwọn ọmọ lọ́yọ̀ọ́ wọ́n ní wọ́n ń play game wọ́n náà fẹ́ máa gba billions àmúbọ̀ àgbọ̀gàn ọlọ́pàá ọ̀yọ́ bọ̀ bóyá agbẹnusọ wọn sì ni wọ́n ganu sí máìkì bóyá ọ̀gá lákọ̀ gbé wá òkè ẹja fi ti CDS ẹja fi síwájú wọ́n ní CDS ti wá bínú tán báyìí wọ́n ti ní gbogbo àwọn surveillance aircraft ẹ̀kọ́ wọn bóde ẹ̀darí sọ̀yọ̀ ẹ̀mọ́ dúró lábùjá ẹ̀darí sọ̀yọ̀ gbogbo nùgbó wọ́n ní gbogbo tó yẹ kẹ́ ẹ máa ṣe lóòrèkóòrè kì í ṣe ìgbà tó bá kọ́ ọmọ nìkan every time bó tẹ̀ ṣe once in a week lẹ́mọ̀ kọ́ǹbù gbogbo nùgbó yẹn CDS tó sọ pé kìíní àwọn nínàkúnà lọ́jọ́ sí kílẹ̀ yà ṣé bẹ́ẹ̀ bá tún máwọn eléyìí ní ìṣiṣẹ́ ní pé ọlọ́run nínàkúnà CDS wọ́n ní ká fà wọ́n lẹ̀ lọ́jọ́ káwọn ṣiṣẹ́ national security lélẹ̀ táwọn ń sọ yìí wọ́n lọ́mọdé ni wọ́n láàmọ́ nǹkan kan ń pa rẹ̀ wọ́n ní ó dá wọ́n ní ìjẹ́ yín lábọ̀ wọ́n ní kí n fi tó yín létí o pé ẹ mọ́ wọ̀rí ẹ̀fọ́ kan yín balẹ̀ gbogbo àwọn ọmọ yẹn wálé ló dá ibẹ̀ náà ni agbẹnusọ ọ̀gá ọlọ́pàá ní Ọ̀yọ́ náà ti ganu sí máìkì wípé tán bá ṣẹ́dé rèé wọ́n sọ̀rọ̀ ń para ń sọ àmọ́ bẹ́ẹ̀ wọ́n pe mítìn nìyẹn lórí ni ǹjẹ́ òdẹ́lẹ̀ kejì báwọn ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ àwọ̀ àyà ní àyà lẹ́kọ̀ọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé àjọ NDLEA àti clearing agent kan náà jọ ń fa sùrùtù o wọ́n ní wọ́n bá oògùn olóró lákàtà wọn kì í sì sàn náà ní àwọn ń sẹ́ndì ọjà ni wọ́n ń clear ọjà ni bóòlù sì wá jẹ́ sàn lẹ́ẹ̀mú ni àbí orúkọ àwọn tán sẹ́ndì ọjà túrú wọn àbí kò ní kí wọ́n láìdẹ̀ntìtì wọ́n ti kóra wọn lọ ilé ẹjọ́ o ẹ̀gbọ́ ẹ̀ bá wa dá sí ṣé wọ́n ní láísẹ̀nsì ni ṣé ò ṣẹ̀tọ́ ní tó yẹ kán ṣe àwọn precautionary measure tó yẹ kán múlò ṣé wọ́n múlò ní àjọmójú ajé kò ní sọ gbogbo ẹ̀ tí wá dìran tó ní ìsìn bẹ́ẹ̀ náà ni pásẹ́ńjà wọ́n ní a sì mọ̀ kìlọ̀ fún yín bẹ́ẹ̀ bá ti di ẹrù tẹ́ ti bọ́ọ̀dù tán ti fi táàgì sára ẹ̀ gbogbo bí ẹrí ẹ̀ ń lọ wọ́n ní kẹ́ ẹ mọ̀ ya picture ẹ mọ̀ ya video tẹ́ ẹ bá lè yà pẹ̀lú ẹni tí agent airline tó ń bá yín checking tó ń fi táàgì sí wọ́n ní kẹ́ ẹ ṣe fídíò ẹ mọ̀ lo tanná sọ́bẹ̀ ọgbọ́n ló gbà wọ́n ṣe ń jí táàgì lára báàgì wọ́n fi ń kó báwọn èèyàn ṣùgbọ́n à ń bọ̀ lórí ilé bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá tí wàá kó ń bẹ́ tán ó dáa nínú àkórí ìròyìn náà láti lọ sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Favour Rhodes lẹ́kọ̀ọ́ ẹ mọ̀ pé òun àti Obi wọ́n jọ lẹ̀pọ̀ ní 2023 wọ́n fẹ́ẹ́ fojú olódòdó hàn lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n báyìí àwọn obedient wọ́n wá ń lálà sí ẹ̀ wọ́n wá ń kò bò ó wọ́n wá fún gbàgbó kí ló ṣe fún yín wọ́n ló yẹ kó kóònù ẹgbẹ́ ADC
pé ibi tí òbí bá ń lọ ló yẹ kó lọ bí gbìn bá fà ìkara wọn àtẹ̀lé lẹ́fẹ́ fi ṣe òun náà ń dọ́gbọ́n yẹ̀bá lára òbí tó ló ti mọ̀ wípé ọ̀rọ̀ tribalism yóò kó bá òbí religion náà ó fẹ́ kó bá díẹ̀ lókù tó ń sojú ayé táwọn haúsá láwọn ò ti ẹ̀rí ti ẹ̀rọ ọ̀pẹ̀lọpẹ̀ ẹ̀kọ́ akwanso tó dìmú ṣùgbọ́n tribalism yóò kó bá àwọn èèyàn rẹ̀ àwọn obedient wọ́n mọ̀ èèyàn bring down ẹ̀yin náà rí alo kíní rẹ̀ ṣùgbọ́n bàbá dọ́dọ̀ favour ó ní bí ò bá nídìí obìnrin ìjẹkùmọ́lú ó nídìí tó ń ṣe dúró nú ẹgbẹ́ ADC ní ìsìn báyìí òun ni wọ́n fún ní kandidéèsì tíkẹ́ẹ̀tì nú ẹgbẹ́ ADC lẹ́kọ̀ọ́ sí ADC wà lẹ́kọ̀ọ́ sán lè halẹ̀ kàmọ́ wo ṣùgbọ́n gbọ́ wọn ní Àtìkù ló gbégbá orókè o in the national bàbá dẹ́nu àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn tòní ó tún kángun sí insecurity àjọ Africom àwọn ti USA tí wọ́n balẹ̀ gà sí Africa ọ̀dọ̀ wọn ni wọ́n ti ń kó èèyàn wá sí Nàìjíríà nísìn lára àwọn ọmọ ogun USA tàn kó àwọn ọmọ ogun wa ní ìtẹ̀límọ́sí ṣe drone intelligence nǹkan kan wọ́n jọ ń ṣe àìpapọ̀ ni wọ́n jọ ń kọ́ra wọn ká mọ̀ ní àwọn náà wá kọ́ wọn lọ́rọ̀ kan wọ́n ní wọ́n fi fígọ̀ kan síta pé iye àwọn agbésùnmọ̀mí tó ti pa nínú oṣù yìí nínú May lásán bẹ́ẹ̀ náà ni àwọn defense headquarter náà fi tiwọn síta wọ́n ló wá fẹ́ mọ́ contradict wọ́n fẹ́ mọ́ forí gbára wọn lápapọ̀ wọ́n kó gbogbo ẹ̀ ń lọ bí 317 terrorists lẹ́tí pa ó ní 500 wà ń kọ́ agbéròyìn kan láìpẹ́ yìí tí English aláàjì náà wọ́n pa 500 kò yé mi mọ́ o I am not understanding again o ṣùgbọ́n lọ́rọ̀ kan àjọ fojú sunukun wo Rufai Oseni náà ló ń fẹ́ bá wa dá sí i pé ewu ní ká trust nínú fígọ̀sì wọn yìí ẹ̀yin sọ̀tọ̀ wọn Africom náà sọ̀tọ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ àjọ mojú ajé kò ní sọ lónìí náà ni kò ní dọ́là 317 gan ni àwọn kan ní 314 arrested in May oríṣiríṣi fígọ̀sì à ń fò ṣùgbọ́n àmójú ajé kò ní sọ lónìí ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ́ tán bẹ́ẹ̀ náà ni bá ti kó ń bẹ́ tán á yà lọ́dọ̀ bàbá Shitu minister Shitu ex-minister níyàn wọ́n ní Nàìjíríà disappoint àwọn Nàìjíríà give him hopelessness mo ní lẹ́yìn tẹ́lẹ̀ fẹ́ ṣe gómìnà lọ́yọ̀ọ́ kí ló dé tẹ́ ẹ̀ jáde mọ́ wọ́n tó wọn rò wọ́n kó ẹjọ́ dáalẹ̀ báyìí ní síká yà lọ́dọ̀ wọn ẹ̀mí sí wọn ẹjẹ́ á yà lọ́dọ̀ wọn á gbọ́ ìdí tí Nàìjíríà tí wọ́n ṣe wà hopeless bí wọ́n ṣe wà hopeless lórí ọ̀rọ̀ Nàìjíríà àti tí ìjọba yìí ṣe lọ́wọ́lọ́wọ́ tán get right wọ́n náà fẹ́ sọ̀rọ̀ ìkúṣe pọ́n fẹ́ gbégbá àdìbò mọ́ lè má wọn sí ọmọ Nàìjíríà làwọn àwọn lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ bàbá tí wàá kó ń bẹ́ tán á wà yà ní ọ̀dọ̀ Olúwo torí wọ́n náà wọ́ lọ ilé ẹjọ́ àná àbíjẹta kọ́ la gbéròyìn yẹn wá ṣùgbọ́n wọ́n ní àwọn tó Olúwo náà ti wá ń dáhùn báyìí wọ́n ti wá ń fi bí ó rí àwọn ọba tó ti wàjà tipẹ́tipẹ́ mo ní ó rí ìgbó lẹ́sẹ̀ léyìí lọ́jọ́ tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ dá wàhálà lẹ̀ fìbí kankan hàn wá báyìí o ilé ìtún yàtọ̀ ṣe ti mọ̀ pẹ́jọ́ ń bọ̀ lẹ́sẹ̀ wá rè sáré ṣèbì kan sẹ́ẹ̀ ní wúbí báyìí ká wò ó lè ṣe pé ẹ̀kan mọ́ blọ́ọ̀kì bẹ́ẹ̀ à ń bọ̀ àwọn náà ní èsì ọ̀rọ̀ fún àwọn tó fi ẹ̀sùn kan àwọn pé àwọn pàdé ilé ẹjọ́ lóòótọ́ ṣùgbọ́n kan náà kọ́kọ́ dáhùn ìbọn náà gbé ọ̀rọ̀ wá sórí agbágbé àwọn náà kọ́kọ́ fẹ́ dán lóhùn lórí agbágbé náà ó ra àájọ yẹ̀wò bàbá dénú àkójọpọ̀ ròyìn lónìí. bàbá ti wá kó ń bẹ́ẹ̀ á tún yà lọ́dọ̀ Trump o níbi tí Secretary of War wọn tó ti ganu sí Mike tó já mọ̀ wípé ọpẹ́lọpẹ́ Trump ní ara Nàìjíríà o pàápàá jùlọ àwa Kìrìsìtẹ́nì wípé níta ń sọ ìkọlà bàmọ́ sọ o wípé Trump gangan ló fún àwọn ní ọ̀dà láti make sure wípé àwọn dáàbò bo Kìrìsìtẹ́nì wọ́n lò náà ló sì dífá gbogbo ìfọwọ́sowọ́pọ̀ àwọn pẹ̀lú iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n ní àwọn ò tí ì dé o àwọn sì mẹ́yẹ bọ́lá pò níbẹ̀ náà látún gbọ́ wọn sọ wípé wọ́n fẹ̀sùn kan iléeṣẹ́ ológun Nàìjíríà o àti àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n ń dà líùtì gbogbo ẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ àwọn mìlíṣíà yìí ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ wọ́n ti ń rí kùdìẹ̀kudìẹ̀ yín ó mà ṣe o iṣẹ́ ilé ní gbé ní dòde ó dá ẹgẹ́ mọ́rẹ́ tẹ́ lọ́wọ́ àwọn olùrànlọ́wọ́ yín à ń bọ̀ àti ìdè bàbá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú. bàbá tí wọ́n kó mẹ́ta ayà lọ́dọ̀ bàbá Òtúbàjò níbi tí wọ́n ti ń pariwo wípé ààrẹ olódò rẹ̀ sì ń ṣera wọn lórí ìgbésẹ̀ tí wọ́n gbé lórí Fubara àwọn wòran wípé wípé ò lè dá nǹkan kan fáàrí olódò rẹ̀ o gbogbo àlẹ́ rẹ̀ lórí Òtúbàntẹ́ ni o wípé tí wọ́n tètè yà lọ mọ bọ́n ṣe máa pé Fubara padà kí ni ìwúlò Fubara tí ń ṣe rí ní àwọn ni àwọn ó sọ strength yẹn fún wa bàbá dé náà àkójọpọ̀ àfẹ́ lójú. ó dáa gbogbo ohun tá a ní fún yín náà rèé o nínú àwọn àkórí ìròyìn bàbá dé náà àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú ó yẹ jẹ́ àyà fótó wa
ẹ sọ wípé inú Abala Sanawole nù àti ń lọ inú Abala Sanawole nù kò sáàyè ìgbẹ́dì ẹ̀sìn. No time to check time ẹwẹ́yẹ ẹ̀sìn no space for sharia in Yorùbá land, no space for blaspheming law nílẹ̀ Yorùbá. Happy Mubarak once again. Ẹ gbé fìlà, ẹ̀yin obìnrin ẹ gbé gèlè, ìborùn lẹ́fẹ́ gbé, ẹ ṣàgbé nǹkan kan, ẹ dá padà, ẹ wá sọ wípé cheese Kétu Alápẹ̀rẹ̀ Òṣòdì àfi kápẹ́ mùsìmùsìn ẹ̀pọ̀ ló ṣàṣìnú mo ti ṣetán ẹwẹ́yẹ o àfi pàkà kò sáná wọ́n mi gbé ìzòlùsọ tó wọ́n fẹ́ rí flashing. Ó dá wa alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole ẹja yà lọ́dọ̀ Trump níbi tí Trump ti sọ wípé òun tún ti ju àdó olóró bó ti jẹ́ wípé talks ń lọ lọ́wọ́ wọ́n sì ń fi orí korí lọ́wọ́ lórí bí wọ́n ṣe fẹ́ reach peace deal pẹ̀lú Iran, ṣùgbọ́n wọ́n ní nítorí self defence àwọn náà ṣe ju àdó olóró. Bẹ́ẹ̀ náà ní Israel tún lérí léka mọ́ Lebanon wípé àwọn ó bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró padà mọ́ ni ẹ sì jẹ́ kó gun omi wọn láwọn ò ní gbàṣẹ Iran ò lè ní nuclear power. Ìṣe orílẹ̀-èdè tó lè ní tí gbogbo èèyàn bá tiẹ̀ ní lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n ní the US military carried out self-defense strikes in southern Iran on Monday targeting missile launch sites and Iranian boats in the Strait of Hormuz. CENTCOM says the strikes were launched after Iran forces were spotted laying mines in the Strait of Hormuz and a missile site targeted US warplanes during an already fragile ceasefire in the region. Mo ní ẹ̀ tí ẹ̀jẹ̀ kan yìn náà wọ́n náà rí wọn bẹ̀. Àwọn kan lay mines, àwọn kan náà níbi tí wọ́n ti fẹ́ launch missiles wọ́n ti kì í ṣe ẹmọ̀ pé láyé àtijọ́ igi náà wọ́n fi launch missiles wọ́n náà ti rí wọ́n díẹ̀ báyìí náà ṣe kófìrí náà ṣe ju kí nílò ṣé ẹ̀ tún wá pọ́n dànù ni wọ́n láwọn ò tiẹ̀ tí mà wọn ò tí mọ̀ bóyá pààyàn bẹ̀ ṣùgbọ́n wọ́n ní peace deal ṣì ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Iran náà wọ́n yọ sọ fún wa wọ́n ní in a month or so wọ́n kàn fi ẹ̀dá rẹ̀ hàn wá díẹ̀ wọ́n ní àwọn ò reach peace deal. Mo ní ẹ̀yin gan ẹ mọ ibi tó kù sí lára yín ẹ kàn ń ṣagídí ẹjẹ́ kan kó bá yín USA tó wá takú sí yín lọ́rùn kì í gbọ́ kì í gbà ẹjẹ́ àtẹ̀ iwájú àròjọ mùsùlùkùn jàre. Ẹjẹ́ ayé àlọ́dọ̀ Peter Obi níbi tó ti ń paláriwo wípé rigging will fail lè rígi òun o. NDC ìyẹn ẹgbẹ́ òṣèlú NDC àwọn máa kọ jálẹ̀ gbogbo ọ̀nà làwọn fi kọ àwọn ò ní gbà kẹ́ rígi àwọn out. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bá bá dé káyà lọ́dọ̀ bàbá Wọlé Ṣóyínká mo rí fọ́nrán wọn kan wọn ṣẹ̀ sọ̀rọ̀ yẹn o níbi tó ti sọ pé Obi lùsì ní 2023 pé ó kàn lẹ́nu ni àwọn èèyàn rẹ̀ ló fẹ́ kó bá a play tarábìnrin kan náà prophetess ni ibi tó náà ti ń sọ wípé tó fẹ́ kó bá Obi. Ẹ bá ń tẹ̀sí ní sísẹ̀ntẹ̀lé. The rest assured will be available. One must not believe that a child of nobody will be somebody. And that is my belief. We want a child of nobody to be somebody without knowing anyone. But we must sacrifice for their country. Let's for once build a nation. Let's for once build a place where Nigerians will say they are at war. The entire Ukraine is about 600,000 square kilometers. The entire northern Nigeria is 750,000 square kilometers. Northern Nigeria is at least 25% bigger than Ukraine. But they give us grace even when there's war. And we're not at war. These are things we must stop. We must change this country because it's a productive country. It's a country that must work for all of us. It's a country that must give jobs to every Nigerian. The Nigerian youth is energetic, wants we will campaign. We will go to everywhere and call people and come out and campaign. These recent elections. It's unfortunate that because the two things happened, first of all. One party took over the labor movement, which is one of my favorite movements also. And then it became a regional party, more than, whereas it was a marvelous bridge into the established two camps. Peter Obi achieved something remarkable there, that he broke that mold. Yes, however, he did not win the election. In addition, my own organization has a monitoring unit. You know the one I'm talking about. And so I could say categorically that Peter Obi's party came third, not even second. And that the leadership knew it. Well, they wanted to do what we call in Yoruba, Bajue. That is, you know, you have force of arms. You also have force of lies. And it was gearing up towards violence.
You're going to send some of the hardliners, we're going to send crowds, young people into the streets to demonstrate. I'm always ready to be among such demonstrators, but only on the banner of truth, not of lies, not of deceit. Obi will win. There are dozens of reasons why Obi cannot win. Number one, the way you Igbos are pushing this man, you are making it, you people are the real tribalistic bigots. Once you tell them that your preference is not Peter Obi, they don't even want to know if it is Atiku you are supporting or Omoyele Sowore or another candidate. They just believe, oh, you are a tribalistic person because probably you are Yoruba. Igbos go on social media, write all sorts of nonsense about the Yoruba tribe. You think me, as a bona fide Yoruba person, I will read those things and I will now say in my current sense, it is Obi that I want to vote. When a Yoruba person does not support Obi, you are tribalistic. But they are not tribalistic for being pushing their own candidates, their own son, on all Nigerians. But this is the person you must vote. Don't forget they sold Buhari to you people. They are also painting Obi for you now as a messiah. Go on Nairaland, go and read about his tenure, 8 years tenure in Anambra. He no do shishi, but he wants to rule Nigeria. They are pushing the propaganda. You need to understand the media is controlled. The earlier you understand this, better for you. They sold Buhari to you. Oníkálukú sáǹsọ tiẹ̀ yóò sojú wa kò ní sẹ́yìn wa bóyá òbí ni bóyá kì í sóbì ṣùgbọ́n káwa sárora wa lágbára tá a fi ṣe kíni tá a fi mọ̀ wípé iléyá o akúléyá o mo kí gbogbo àwọn mùsùlùmí lẹ́ẹ̀kan sí o àṣẹ̀mí tọmọtọmọ tẹbi tara. ṣùgbọ́n àwọn tí òbí ní rárá o ń jọ bẹ́ẹ̀ ni pé Rufai gan ó jọ pé ẹni pé tòbí ni torí o náà dá sọ̀rọ̀ yìí ká mọ̀ wà fárí apá kan dápá kan sí kó wọ́n dàbí ẹni wípé ọmọ Yorùbá la gbé wá àwọn náà gbá ti tòbí ẹ jẹ́ á gbọ́ lẹ́nu Rufai náà. Fact check. As regards Kwankwaso declaring what's the called Sharia law. In fact, and I guess I remember that that thing had been said before, and somebody came to defend Kwankwaso's position here. And they said during the first time as governor, in fact, he was initially reluctant to implement Sharia law, but eventually signed a private member Sharia's bill into law. In fact, Kwankwaso was one of the last northern governors to implement Sharia, as he feared it would disrupt social cohesion. All right, so that's just some fact check on that. But my candidate has his right to be able to make his decision or political slant on anything. The main slant for me will be that about what will be said, and I think Oji, we must get to a time where we say enough is enough as regards people that think they can rig elections. And we must not give ears to the shambolic way politicians do things. Look at the party primaries, for instance. Counting disaster in the ADC and the APC. If both political parties think they can fix this country and they can't do common internal democracy, and even with other political parties, then it's shambolic. In fact, I just saw someone when I was coming in. He said it from APGA. He said he was robbed. He was coming to see us. Oji, we've been getting messages from all political parties that they've been robbed one way or the other. Somebody was talking about PRP. I think Donald Duke has emerged candidate in PRP, and that is running mate. One of the co-running mates who also said they were hard done. You get, so almost every political party have not been able to fix the cases of internal democracy. And it's a big problem. For them to now think they have the temerity to rig, please, they should stop the rubbish they did in 2023. We remember what happened to Jennifer. We remember how some people carry Oro. Please, they shouldn't do it this time. Let the votes of the people count. And we beg them in the name of God. And that's just what Obi is saying here. Oji, yesterday, I had a chilling conversation with a young man that told me that he used to be a political talker at 2010. How they paid them 50,000, how they bought guns for them, how they went to do champs for them to be able to disrupt elections in polling units where their opposition is winning. We cannot go back to that same country. If you truly think that you love this country so much and you want to serve the people and it's not your interest, if the people choose you, you will accept. But you must not fraudulently put yourself in place. And that's what we keep saying. So, and please, we have to beg INEC. We are sick and tired. We must not hear the technical glitch that we brought forward last year that not even tell us what transpired. Right. The same technical glitch that only affected the presidential election. We are sick and tired of all of this shenanigans. We are sick and tired of all of this manipulation. Nigerians just want to break. Oji, we are celebrating Children's Day today, but children are in captivity. We have seen the cost and the reason for bad leadership consistently, not only in this administration, but in subsequent administration. We have seen the fact that military is not properly funded, but people's presidential fleet is funded. Oji, we cannot go through all of this turmoil again. Ó rẹ káàbọ̀ padà pápápá láṣẹ ẹjẹ́ wáyé àǹsókótó níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn tí ń ta ẹran mọ̀lú wọn kọ transfer o wípé ọ̀làjú ò tí ìdọ̀dọ̀ àwọn ń ta àwọn Sókótó ẹ̀fà wọn lẹ̀ o sàríà làwọn ló ń bí o sàríà ò gba transfer o ẹ̀fẹ́ sanwó ẹran fáwọn ẹ̀fẹ́ wa ẹ̀ra mọ̀lú ẹ̀ra gbòlọ́wọ́ àwọn ẹ̀wá fẹ́ mọ̀ ṣe transfer lórí fún rárá o kò lọ kábọ̀ ẹ̀sánwó kàn rí káàsì báyìí ẹ̀ fún wa ní káàsì fún àmọ́ ní àwọn ilé ìlú kò wọ́n ti ẹ̀ lè lajú ẹ̀ bá ń tẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ àwò díẹ̀ mẹ́. At the markets visited, ram prices ranging from about 150 to 700,000 naira. The chairman of the Sokoto Ram Sellers Association, Malami Garkuwa, says despite the moderate pricing,
Traders are still facing low patronage from sellers who get electronic transfer because they operate in rural areas and are not yet fully conversant with digital payment system. We are faced with multiple challenges of low patronage, insufficient capital, and lack of purchasing power among residents. But the RAM prices are fair this year. My RAMs are between 700 and 712 million naira, but I don't accept electronic transfer. I'm not familiar with the system. I don't even have one. Buyers across the market say while prices are relatively fair compared to last year, many traders' refusal to accept electronic payments remain a concern. Because they are collecting transfer. So just to make it easy, because we've been trying to look for cash and we couldn't have enough cash. But I'm advising them to just at least try to get the fund because it's more easier now because you can't just be carrying money, a lot of money. You understand? All along, all for you to come and buy that. It's very risky, honestly. Like 2 to 3 yesterday, and the prices we have it there yesterday. It's more cheaper than today because I see one RAM here. It's not bigger than one we buy yesterday. That one we buy yesterday, we buy it. I was thinking 580 or 570. But here they are talking about 600, and they are not even ready to sell. We even buy at it 600,000, but they are not ready to sell. They think that they are asking us to add something above the 600,000. How do you expect someone from rural area be familiar with electronic transfer? This is why they are rejecting it. ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá yà ní Ìkòròdú lẹ́kọ̀ọ́ níbi tá a ti rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tó ń mass tẹ̀léra wọn tí wọ́n ń bẹ́rí làwọn èèyàn bá ń bẹ̀rù náà ń sá kíjokíjo náà ń sáré pamọ́ wọ́n ní kí ló ṣẹlẹ̀ ń dẹ́rùbà yẹn ni wọ́n láwọn ò dẹ́rùbà yẹn ṣùgbọ́n àwọn ti dé sí àwọn ará Ìkòròdú lọ́rùn o kí wá ló dé ẹ̀sìn ṣàlàyé fún wọn kẹ́ sensitize wọn àwọn pẹ̀lú yín wọ́n bá àwọn èèyàn ni wọ́n ní ẹni tó bá jẹ́ criminal ẹ̀rù ó bá ẹni tí ò bá ti ṣẹ̀ kán mọ́ wọrí wọ́n mọ̀ rí àwọn stop and start ó bẹ̀rẹ̀ ń Ìkòròdú wọn nítorí pé intelligence ń fi yé àwọn wípé ẹ̀jẹ̀ kan fẹnu ara wọn sọ. There's been growing concerns over the activities of criminal elements operating within the Ikorodu axis and surrounding communities. The police say they are responding decisively with a renewed security strategy designed to strengthen operations in the area. This patrol, the police say, is a confidence-building one. It was carried out across parts of Ikorodu before the formal inauguration of the squad. According to the command, the newly inaugurated Command Sweeper Squad has been strategically deployed to identify black spots and criminal hideouts. The squad is expected to carry out intelligence-led operations, raids, and stop-and-search duties aimed at flushing out criminal elements. We are not going to allow them to rest until they move out of the country completely. We are not going to allow them to rest. All criminals are to be chased out. And I can assure you, if we do or discharge our duties effectively and diligently, they will have no choice other than to do. We are going to work assiduously to ensure that peace and harmony returns to Ikorodu. We know the terrain here, like we came all the way from Lagos up to it. We saw how rough the road is, we saw how almost inaccessible the roads are, and you can see how remote the area is. It's at times very difficult to police this area. But whichever way it is, we just have to do our job and ensure that there is protection of life and properties. We expect the community to support the police in this regards by coming out to give us adequate information. ẹ̀yin ará Ìkòròdú ẹ kú àmójúbà ẹ kú àlejò ẹ kú aráyá o ó yẹ kọ́kàn yín balẹ̀ ní ṣùgbọ́n normally nítorí wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ṣùgbọ́n ṣẹlẹ̀ ẹ̀rù tún bá àwọn ará Ìkòròdú o wọ́n ní táwọn yí àwọn o mo ní kí ló ṣẹlẹ̀ kò ní sí nǹkan kan ẹ fọ́ lẹ́rán ẹ mọ̀ wò ṣe wọn tèmi ni pé ẹ̀yin náà fọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn bẹ́ẹ̀ bá kófìrí àwọn ará bíi ẹ jẹ́ kán mọ̀ wọ́n láwọn wá ṣiṣẹ́ ni kì í ṣe pé àwọn wá ṣe é àyà nídìí play ọ̀gá mi iṣẹ́ tán sàràn wọn nìkan rè jẹ́ kán mọ̀ jẹ́sẹ́ mi o. Nàìjíríà ni mo ti rí tẹ́rù ti mọ́ báyìí náà bá ti rọ ọlọ́pàá kò sì kan kéèyàn jẹ̀bi kò kan wípé kírímínà ní ọ́ àìmọye àwọn tí ì ṣe kírímínà bá ti rọ ọlọ́pàá báyìí gbìgbìgbì lẹ̀mí èèyàn ó mọ̀ sí. odò náà lè rí yẹn o ṣẹ́gbọ̀n láàyè ó dáa police is your friend ẹ jẹ́ àkóńbẹ́ já wá yà ní ìlú kan tí wọ́n ló súnmọ́ Oǹdó àwọn aráàlú yẹn láwọn ìsàrò Oǹdó wọ́n níjẹ̀bú láwọn o wọ́n ní ẹ wá gbọ́ òyà ń jẹ àwọn wọ́n rí po rọ̀bì lọ́dọ̀ àwọn ṣùgbọ́n kò sí maternity kò sí iléèwé kò sí ilé kò sí tọ̀hún kí ló dé tẹ̀ ń fìyà jẹ host community ẹ ṣàwọn náà bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn ará Niger Delta ẹ má ṣe báyìí fáwọn ẹ bá ń tẹ̀ sí ẹjá wò. kò sí ọ̀nà kò sí iná kò sí school kò sí hospital. tí a bá lóyún bí yìí a lọ hospital a ní kankan
abẹ́ Ogun State la wà àdẹ̀wà ní local government wa Ogun Waterside local government ni. Láti ìgbà tí ìlú yìí ti wà tí a ti lò bí 300 years a rí ọwọ́ ìjọba kankan, kò sí ọ̀nà, kò sí iná, kò sí school, kò sí hospital, kò sí omi, kò sí anything nílùú ìjọba ọ̀tẹ̀ dá sí wa. Tí a bá lóyún bí yìí a lọ hospital a ní kankan, a lè lọ sẹ́bígi, ẹlòmíì lọ sí Òkìtìpá, èmi lọ sí Ìgbọ́kọ̀dá, ẹlòmíì gan lọ sí Ìjẹ̀bú-Òde tó máa lọ fi ṣe ìwòsàn. Tá bá lọ láàárọ̀ bí yìí ká tó padà sílùú yìí á ètò 8 o'clock alẹ́, a máa gba omi yìí sọdá, a tún wá rin inú igbó yẹn gan sì máa tó 12 miles tá a máa tún rin inú igbó yẹn lọ, a ṣẹ̀ tí wá lọ dá omi kan lọ́hùn-ún wọ́n máa sọ wá sàtìjẹ̀ rẹ̀ tó bá ti débẹ̀ ọ̀dẹ́ ló máa ti wọ mọ́tò tó máa lọ sí Ìjẹ̀bú-Òde. Kò sí skul tá a lè ṣe ọmọ kankan sí bí yìí. Àwọn ọmọ ti tèmi mo ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n wà ní Ayétẹ́jú, òun ni mo kó wọn lọ torí kò sí skul pàtàkì, ọmọ tó yẹ kó sì wà lákàtà ká máa mára kàbọ̀ wọn lójoojúmọ́ wàá kó wọn lọ tó di wíkẹ̀ndì kan délé. Lọ́jọ́ tó ti pẹ́ nílùú ti rí epo ń bẹ̀ yẹn àwọn ìjọba wọ́n wá wò nígbà tó wá wò wọ́n dẹ̀ kó àwọn security síbẹ̀ àwọn tó gbé àwọn NNPC wá síbẹ̀ wọ́n confirm pé rílé epo ló wà ń bẹ̀. Ìgbà tí wọ́n ti rí epo ní community wa yìí kò tí ì sí ìjọba kankan tó kàn sí wa, àwa náà dẹ̀ ṣe wò wọ́n pé bóyá rọ́nà mi tán fẹ́ gbé gbà. Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ẹja pípa látẹ̀yàn láyò ń bí nǹkan tó fà dákan pé kí ni máa wọ́rì wá seriously tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ilẹ̀ ìlú ayé kò ní mú irúgbìn tó dáa jáde, ọ̀nà tí ò sí gan kò jẹ́ kí kátàkárà wa kó move. Àwa náà ti kọ lẹ́tà sí ìjọba sọ pé àwa la ní ibẹ̀ yẹn o, so àwọn náà dẹ̀ retí èsì ayọ̀ láti ọ̀dọ̀ ìjọba. Òun náà lẹ ti rí yẹn o, ẹ rí nǹkan bí kan ẹ sì ní tọ́jú bẹ̀, ẹ ní tọ́jú àwọn host country tó jẹ́ wípé ó wà ní òfin Nàìjíríà, ó níye àwọn tó yẹ kẹ́ ẹ gbà síṣẹ́ from that host country, àfi bíi kẹ́ ẹ lé wọn kó ń bẹ̀, bíi kí kó mọ̀ sí yàn bẹ́ẹ̀ mọ́, kẹ́ ẹ gbalẹ̀ kẹ́ ẹ gbá gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Ẹjọ́ tẹ̀ wájú àròjọ Mùsùlùkùn o. Ọ̀rẹ́ ẹjẹ́ yàbàrà lórí ọ̀rọ̀ ti Gumi, àwọn yẹn sì ń pariwo lé lórí o. Bẹ́ẹ̀ náà ni Fàìlò náà fẹ́ sọ téèkì tòun lórí ọ̀rọ̀ ìpè sórántí wípé captain nígbà tó wà ní iléeṣẹ́ ológun pé Kánà ti pa òun náà ńkọ́. Àti wípé dókítà tún ní o tó ń tọ́jú àwọn ọmọ iléeṣẹ́ ológun ńgbà náà pé Ìgbòho ló wá yàbàrà tó bẹ̀rẹ̀ sí í sọ àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ bákùn gbé rárá nípa ṣíṣe dáadáa fáwọn iléeṣẹ́ ogun Nàìjíríà. Not on this table particularly, maybe in our former studio. I've had an exchange with him, and I remember that they had to remind Sheikh Gumi when he was saying all those things he was saying in support of terrorists, that he should remember he's a former captain in the military. And apart from that, he's a medical doctor. He's a physician. He treated, yes, if my memory serves me right, battle-injured soldiers. And I'm sure he will have seen our troops being killed. And what did he see in their eyes when they died? What did he see in the rise of people like General Uba when he was killed in this country, let him down? And when you advocate for people like that, what happens to his esprit de corps? So him saying that he's got no links, it's quite shocking today. Because he has spoken even more than people that have links or whatever. He has advocated more. He has pretty much, in effect, told us that, oh, there's a justification because they've been impoverished. Aren't you? Have we not all been impoverished in this nation? Do everybody carry guns? So him trying to say this today, he should tell that to the birds. He should change his rhetorics. And all of the peace deals he's trying to make, all of them are fall to naught. Are they not the same people that made a deal around Katsina? What happened afterwards? Did they not go back to killing people? So please, Sheikh Gumi should tell that to the birds. We don't... Rafael Emerson says, what you do speaks so loud, I can't hear what you say. What Sheikh Gumi has done as regards this banditry matter speaks so loud, and now that he's telling us that he's got no links to them, I can't even hear what he's saying now. This man has advocated. He has been the hype man. In fact, he has become the media agency for the advocation of rights of terrorists in this country. Let's call it spade a spade. Let's stop deceiving ourselves. Ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìkábíkádé gbogbo rẹ̀ ńlẹ̀, ẹ jẹ́ àyà ní South Africa, xenophobic, níbi tá a ti kófìrí orílẹ̀-èdè Ghana, pápá wọn dúdé yẹn, wọ́n ti ń kó àwọn ọmọ wọn kúrò ní South Africa. June kí ni last day tán fún wọn náà? Ǹjẹ́ ìṣe June 6 àbí 16? Ẹ jẹ́ àjọ wò. Very excited, as you see that in your shot now. And they appear to be very, very happy that finally they're back home. And some are actually waving. Ó náà láti rí yẹn o, àwọn ẹni ẹlẹ́ni wọ́n mọ rírì ẹ̀mí, wọ́n ti rè kọ́ àwọn ọmọ wọn wípé ànígbà kẹ́ ẹ kú sájò, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a mọ̀ wo ìgbà tí Nàìjíríà náà ṣẹlẹ̀ o, tán kọ́ àwọn èèyàn wọn kúrò ní South Africa. Gbogbo ayé ló fẹ́ ta kété sí South Africa ní ìsìn, wọ́n fẹ́ ní nǹkan kan bá wọn sí mọ́ torí ilé ìtàn ṣe yìí
ó kù díẹ̀ káàtó ó náà ló wá dífá fún ìgbésẹ̀ tí Ghana tún gbé lẹ́nu lọ́lọ́ ìtàn sọ wípé gbogbo àwọn ọmọ Áfíríkà pátápátá tẹ́ ẹ bá fẹ́ wá sílùú àwọn ti ṣe visa waiver. Mo ní táwọn ọmọ Ghana náà sì ń pariwo mọ́ Nàìjíríà wípé àwọn ò fẹ́ rí wọn bó ti ẹ̀jẹ̀ pọ̀ ọmọ Ìgbò ló bá bẹ̀rẹ̀ jẹ́ ìhà abẹ́hùn ọmọ Ìgbò ló kọ ibi tí ò dá sí yẹn ṣùgbọ́n wọ́n ní gbogbo Áfíríkà pátápátá náà fẹ́ fún ní waiver báyìí o e-visa wọ́n ní kẹ́ẹ̀kan lọ sórí agbágbé kẹ́ẹ̀rì apply kò jù bá náà lọ. Ó dáa ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn. Ó dẹ̀ káàbọ̀ padà wà ní ríjì báyìí lọ́nà Abala Sanawole àmọ́ ìgbà tí Nàìjíríà kó àwọn ọmọ wọn kó ń bẹ́ o àbòyé Nàìjíríà ti ń kó ni wọn ò mú o. Ó dáa àyà wájú adébẹ̀ ó ti ń fojú ẹgbẹ́ kan wò inú abala àwọn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn pápápá ní sí àyà wọ́n dé ìnà pẹ̀lú. Wọ́n máa tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section àti Sálíbákàrẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good PM you look like Papi Awo with your glasses and cap. Ẹ ṣeun ṣe ń bá mi o. Mọ́ mi mo súnmọ́lá olíwo tẹ̀mí nìkan wọ́n ní Bobby kalẹ̀ o wàá dàgbà wàá darúgbó àmì o I love you too màmí ọlọ́run ọba mọ̀ ẹ kú ọwọ́ lómi mo rí gbogbo nǹkan tẹ́ fi ránṣẹ́ o wọ́n fi òǹtẹ̀ ìfẹ́ tẹ̀ ẹ bá ń bẹ pẹ́nápù. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi tó iná rì wọ́n ní ṣé àròlé tẹ́ntẹ́n fẹ́ wọ igbó tọ Fúlàní lọ ni àbí ó fẹ́ di Báńkọ́lé the second ni. Mọ́ mi tó iná rí tẹ̀síwájú wọn ní Ọlọ́run má jẹ́ káyé fọmọ dààmú wa àmì o. Mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ó ti pẹ́ Fúlàní tí ó ti ń jí ọmọ gbé wọ́n mú ọwọ́ bá ọjọ́ gbogbo tó lé ọjọ́ kan tó lóhun. Àtìyàwó mi ọ̀hún ẹlẹ́yà mi dáadáa fọ́mẹ́tì ẹ̀bírẹ́dì wọ́n ní a kú ọdún o màámi Miriam Cipriano ń kíra wọn. Mo rí yín o ẹ kọ́ntínú mo yọ̀ǹda kọ́kọ́rọ́ yẹn fún yín bóyá lẹ mọ̀ pé master key ó wà lọ́wọ́ mi jẹ́ àgbọ̀n tí Miriam Cipriano máa sọ ìyàwó mi méjèèjì ilé olórogún wọn kọrin ọ̀tẹ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ asáré dé ọ̀dọ̀ Àtinúọlá wọ́n ní àyà èwo lè pe amúnijámúni rẹ̀ ṣé ẹ rí èpè tí ẹ ti mú àwọn ará bí ọ̀rẹ́dì. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi rí ọlọ́run rí wọ́n ní òbí ẹnìkan ó tú páàtì tiẹ̀ náà tà kò kì í ṣe ọmọ ológo ọmọ olófò ní eléyìí o ó ti tún fi tiẹ̀ kó bá màmá rẹ̀ torí ìyá yẹn kò lè rí oorun sùn mọ́ àyà ọ̀rọ̀ Nàìjíríà kò lè lójútùú láéláé bẹ́yìn náà ti rí pẹ̀lú gbogbo àwọn tí ó ń gbé àpótí yìí ẹ sọ fún bàbá kó ṣe nọ́mà ẹ jẹ́ akọrin fún bàbá Tinubu ṣe nọ́mà pàápàá kó yá ṣe nọ́mà. Bẹ́ẹ̀ náà ni at Ọmọ́táyọ̀ Akínòsì wọ́n ní òbí irọ́ ni pé Sátánì of Sokoto sọ̀rọ̀ lòdì sí Boko Haram ẹ̀wọ̀n dá yẹn lóhùn ọ̀dẹ́mọ́nì àná kàmọ́kọ́ náà ni gbogbo ń tán béèrè lọ́wọ́ rẹ̀ àtàn ní kó ṣe kò expect ẹ̀ pé wọ́n lè ní kóhùn tàbùkù àwọn Boko Haram ń bẹ̀. Ó bá alábàádì the wonder of camera lẹ́rí yẹn o wọ́n ní onírọ́ ní gbogbo àwọn ará bí wọ́n yìí embarrassment of ẹ̀sìn rọ́ ni àwọn oníjàgídíjàgan wo lẹ́ ń sọ. Báàmí oyè mi kọ́mọ́lá ń sábòsí ni bẹ́ẹ̀ náà ni báàmí Adésínà Ọládẹ́yìndé báàmí dáadáa àdúrà yín gbà lórí mi wọ́n ní òbí kí CSI sọ fún gbogbo ọmọ ẹgbẹ́ rẹ̀ pé wọn kò gbọdọ̀ ṣe fídíò níbikíbi tí wọ́n bá lọ kí CSI sọ́ra fún interview ṣíṣe ire o gbọ́bà náà. báwọn ni bàbá mi oníbúrẹ́dì Emmanuel Adéoyèsó ti wá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà ẹnu ń já wáyà tí àwọn tó ń páyà àwọn èèyàn bá wọ church àti camp gbé àwọn ọmọ ìjọ lọ lójú àwọn GO ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ìjọ á sá ní church àti camp nígbà náà ni àwọn bàbá máa tó mọ̀ pé èèmọ̀ wọ̀lú owó dídá ní church àdínkù nígbà náà àpò ìjọ àrù wọ́n á dá lórí agbègbè ìgbà tí corona so gbowó lórí agbègbè àwọn èèyàn mọ̀ ti wà so addicted to religion èwo mi ò ráwọn lórí ìjọba àwọn ọmọ ẹ̀yìn gangan náà ní lọ́wọ́. bẹ́ẹ̀ ni àtìmórí Adéyẹmọ bá mi dáadáa wọ́n ní òbí omi léróró lójú mi nígbà tí mo rí ọmọ ilé ìwé tó ń sunkún sí Nàìjíríà lọ́rùn nítorí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó wà nínú igbó lọ́dọ̀ àwọn olubi yìí o ó mà ṣe o lákòókò àjọ̀dún àwọn èwe Children's Day. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Oyèmí Sàlá wọ́n ní ìkànnì àwọn ìjọba Nàìjíríà inú igbó ni àwọn ọmọkùnrin yẹn ń gbé. Lucky Wood wà lọ wọ́n ní ẹ̀ṣẹ̀ náà pọ̀ gan-an ni kódà nylon búrẹ́dì ló fi ń gbé ìtọ̀ rẹ̀. Ibà màámi wọ́n ní ibà oyin kan sọ́ra ìmìlẹ̀ ń ké sí oyin yín wọnú oyin. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o. Irú ẹkùn ní Yorùbá Universal Security Network funded by CSI. Ìjà ẹkùn is just a complementary and supportive security funded by ọmọ CSI Arole 1010.
it is well. Bẹ́ẹ̀ náà ni àtìmẹ́gọ̀ láwọn ni can't hold back my tears from this boy's emotional talk o. Ayé o, sáwọn olórí wa emotional mọ̀, wọ́n ti dájú ojú nìkan kọ́ náà dá wọ́n dá mú wọ́n dá etí wọ́n dá gbogbo ara. Bámi Oríṣi Oríọlá wọn ní òbí bàbá lẹ́kìtì ti pariwo síta lórí ọ̀rọ̀ ìró ẹkùn àti ìjà ẹkùn ó dẹ̀ wà very important kí wọ́n clarify rẹ̀ kó tó dá kàtìkàtì sílẹ̀. A dẹ̀ ní láti jẹ́ kó yé CSI pé kí wọ́n máa wo iwájú níbikíbi tí wọ́n bá ń lọ torí ìtàkùté eléruku ìyẹn àdó olóró Oríọlá Oríṣi from Dallas, Texas. Ibà màmí wọn kọrin fún mi Táwà Kálítù mo bọ́ lọ́run dúró. Táwà Kálítù o mo bọ́ lọ́run dúró. Gbogbo wa la bọ́ lọ́run dúró lórí kan ni àti Mabel Akínbọ̀bọ̀ láwọn ní shame on Nigeria. This man calling himself man of God prophesying about election when baby of 2 years is with the terrorists in the forest. God Almighty join the children in the forest as you join the 3 Hebrews in the fiery furnace. Fire bring them out safely. Amen. Àní tán bá ní kí n mú kanú àti primate àti ọmọ tí ó ń sunkún sí Ọlọ́run lọ́rùn àtijọba lórí àwọn akẹgbẹ́ rẹ̀ tó wà nínú igbó, ọmọ yẹn gangan ni prophet lọ́dọ̀ tèmi. Ọmọ àná yẹn òun gangan ni prophet. Bẹ́ẹ̀ náà ni at comfort Adélẹ̀ wọ́n ní ẹ sá máa purọ́jọ ìrọ́pọ̀ rẹpẹtẹ ìwòye láàárọ̀ arúgbó ń sunkún ọkọ. Please help us bring back our beloved children. Kò jù bá náà lọ. Bẹ́ẹ̀ náà ni àtìmẹ́gọ̀ láwọn ní ibà eyòǹbó ànábì o. Bàbá Fátímọ̀ ẹ kú iṣẹ́ takuntakun yìí o. Ọlọ́run á máa bá yín ṣe o. Àmì o. A tún fi àsìkò ìkí gbogbo àwọn mùsùlùmí alálàáfíà àárín wa o. Àlàáfíà ò ní fi yín sílẹ̀. Wọ́n mi dọ̀káàzó Olúwatúnmiṣe wọ́n ní àwọn tó dìfẹ́ẹ̀tì sí APC ló fún wọn ní millions. Àwọn oníṣẹ̀ṣe Ìwó jẹ̀bi lórí ọ̀rọ̀ ìwà Olúwo kí ni wọ́n ń wò from Providence, Rhode Island àbí mo like rhymes yẹn wọ́n jẹ̀bi lórí ìwà Olúwo kí ni wọ́n ń wò wọ́n wòran ń wò àbí o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀wájú wọn ní Aso Rock nìkan kọ́ ló yẹ láti máa lo sólà kan kúkú ṣe sólà sórí òrùlé gbogbo ọmọ Nàìjíríà. Ifá politics Nàìjíríà ó lè ló máa ń mú láti ṣàkóso ìlú. Ó tún sú àwògbọ́ ẹ ti dojúrú kò yí àwọn olórí kò yọ ọmọ ẹ̀yìn o. Bẹ́ẹ̀ náà ni ibà màmí wọ́n ní ó ní Yorùbá ní minority not his fault. Military governor Lawal wanted to re-establish Afonja's tool with the condition that his lineage would be added to the ruling house, but Afonja house refused. Èpè Aulẹ̀ finally buried what could have resuscitated Afonja's throne in Ìlọrin. At Grace Olùṣòótọ́ mọ́ mi dáadáa wọ́n ní jẹ́ kí ó yé àwọn ènìyàn wọ̀nyí pé ojú gbogbo ti là kí wọ́n kíyèsára kí àwọn ìjọba Nàìjíríà má fọwọ́ ara wọn dá ìdágìrì wàhálà àti ìdààmú. Nínú ọdún eléyìí kò yabo fún ọ̀pọ̀lọpọ̀ rárá kódà ọ̀bẹ ṣe sílẹ̀. Lọ́dún yìí ni gan-an ni Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀ sí ajá wa lọ tààràtàrà sí àmọ́ mi Grace náà ní Olùṣòótọ́ wọ́n ní ọlọ́pàá kò lè mú wa o. Ọdún ló dé tá ń ṣe gbogbo ọdún ló dùn ó kù sọ́wọ́ àwọn alákatakítí mùsùlùmí tí ń wò kò mọ òkè tí wọn náà fẹ́ kọ́ tí wọn kò mọ Ọlọ́run tí wọ́n ń sìn tí wọ́n sì gbàgbọ́ pé àwọn làwọn ọmọ Ọlọ́run ju ẹnikẹ́ni lọ àwọn ẹlẹ́lẹ́yà ẹ̀dá dìde. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ àmọ́ mi tún ni wọ́n ní gbogbo ẹni tí ọdún bá ti bá láyé kó jó kó yọ̀ kó sọ pé pẹ̀lú nítorí alààyè ẹ̀dá nìkan ṣoṣo ló lè yìn ló lè dúpẹ́ tàbí gbé Olúwa ga o. Àwọn tí ó ti lọ àwa kò gàn wọ́n rárá nítorí kì í ṣe pé àwa náà mọ̀ sí jù wọ́n lọ. Báàmí Rábì Ọlọ́pàá dé wọ́n ní Nigerian government listen to the voice of the children. Ohun tí ń ké láginjù. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀ọ́ o kí ló dé tí àwa Yorùbá ń kì í gbọ́ràn báyìí. Àwọn ọlọ́pàá ní ẹ má sùn chọ́ọ̀chì mọ́ 4 p.m. kí everybody máa lọ sílé. No ìṣọ́ òru wọn ò gbọ́rọ̀ kí ni wọ́n fẹ́ kí ìjọba tún sọ. Wọ́n tẹ lọ́ọ̀sì àrẹ̀pẹ̀tẹ̀. At Olúyẹmísí Abégúndé wọ́n ní ẹ̀ka alẹ́ ó bí Àmọ̀tẹ́kùn does not want insecurity to end. Fulani kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀? Fulani slaughter people anyhow. Àmọ̀tẹ́kùn arrest them to give the police to be released later. Kì í ṣẹjọ́ Àmọ̀tẹ́kùn o. Wọ́n mọ̀ ká wa lọ́wọ́ kò ní o. A sì gbèjà ara wa. N tó yẹ káwọn ọba ti jà sí pé láyé ẹ lọ wo ohun tí kìíní ṣe ní Ẹdó. Àwọn gómìnà yẹn ni àwọn náà ń gbàbọ̀dé fún wa lọ́wọ́ Fúlàní. Ẹ lọ wo ohun tó pẹ́ bòrò bí ohun rẹ̀ ṣe ń gbọ̀n tó. Ẹ lọ wo ohun tó ń fi àwọn security outfit tiẹ̀ tó dálẹ̀ tán mọ́ wọ dúdú yẹn. Ẹ lọ wo ohun tó ń ṣe lẹ́dọ̀. Wọ́n ń ṣe àwọn ọmọ yẹn báṣubàṣu ni. Wo ilé anybody any bagger wọ́n lé bàbá wọn. Ìtọ́wọ́ bá bà nínú gondwell wọ́n pàdánù ni.
náà ni bá mi fọlọ́run sọ́ta ní mọ̀lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby kí Olúwa kó gba àwọn tó wà ní ìgbèkùn sílẹ̀ àmì o gbogbo ẹ̀yin ọ̀tá ìrù ẹkùn ẹ máa ṣòfò ní o ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yóò ké lórí yín Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mommy comfort Adele when you be shame unto all of us, especially our leaders. Children as little as 2 years, oh my God, and some people are now coming out against Sunday Igboho. While their brother Gumi, who backed those devils, walked freely in the country. Oh, to the country of the evildoers in here. When people are focused on daily needs, food, transport, rent, electricity, work, security, when survival takes most of the energy, they don't know until the evil is in the community. Oda. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ at Dr. Peter Kárìnọlá wọ́n ní Jacob 4:17 nínú Bíbélì nítorí náà ẹnikẹ́ni tí ó bá mọ ohun tí ó tọ́ láti ṣe tí ó kùnà láti ṣe ẹ̀ṣẹ̀ ni fún un. Lẹ́yìn tó mọ ohun tó tọ́ tí ò sì ṣe ẹni tó yẹ kó sọ̀rọ̀ kó pariwo lórí ẹ̀sìn tó yẹ kó gbé ìgbésẹ̀ babaláwo tó yẹ kán kó oògùn síta ní ìsìn kan bá wa fi wọ́n lẹ̀ fáwọn. Bíbélì pé tán mọ́mí Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ lórí ọ̀rọ̀ ìjà ẹkùn àti ìrù ẹkùn wọ́n ní àwọn Oòduà ní abroad ni wọ́n dálẹ̀ gbogbo wọn ló visit bàbá Ìgbòho ní Ìbàdàn wọ́n gbé sátífíkẹ́ẹ̀tì lé olóyè lọ́wọ́ olóyè wẹ́kọ̀mù wọn pé wọ́n á ṣiṣẹ́ pẹ̀lú ìrù ẹkùn èmi ò wá mọ̀ wáì tí wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ o. At Dr. Peter Kárìnọlá o Kárìnkápọ̀ yẹni. Throughout history, it has been the inaction of those who could have acted, the indifference of those who should have known better, the silence of the voice of justice when it mattered most, that has made it possible for evil to triumph. Emperor A. Celestia. Hi, Celestia. Mo tún gbádùn poem látọ̀dọ̀ bàbá mi. Ẹ ṣeun o, mo rọ́wọ́ inú comment section for the first time. Ó ní mọ́mí Eunice Fáláyé wọ́n ní kí Olúwa dìde kí ó sì tú ọ̀tá òmìnira ká kí Ọlọ́run àwọn ọmọ wẹ́wẹ́ dìde kí ó kọjú ìjà sí gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá ọ̀tá ìrù ẹkùn wọn ò ní nísinmi Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ láti Canada àti yà lọ́dọ̀ mọ́mí Stella Òdèlé wọ́n ní turn over kàn jẹ́ kí olóyè sọ̀rọ̀ fúnra ẹ̀ olóyè ní òun wà against any security group bí kò ṣe kàn fọwọ́sowọ́pọ̀ láti ṣiṣẹ́ but àwọn kan fẹ́ dá wàhálà sílẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sì à èmi ò mọ̀ wòyìn mo ní sọ nǹkan kan sí ẹ já wa lọ sọ́dọ̀ wọn mi Mọ̀dínà Solomon wọ́n ní this is very sad in fact indeed it is sad. At Teresa Ojo mọ́ mi dáadáa wọ́n ní parental negligence is majorly the contributory factor to the youth's belligerent which unfortunately has now become existential threat. Adebayo and Sowore are both birds of the same feather. Mere rhetoric. Sunday Igboho, success shall be yours. Amen. Falter. Àṣìmọ́ sọ́ndà lónìí. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ bá mi Adésínà Ọládéǹdé. Bá mi dáadáa àdúrà wọn ti gbà kan tó sọ. Wọ́n ní òbí ọ̀rọ̀ àdáyọ̀ àṣẹ ọ̀rọ̀ ẹ kò ní dojúrú ní orúkọ Jésù àmì àmọ̀ràn mi CCSI ni pé àwọn tí ó fẹ́ darapọ̀ mọ́ ìrù ẹkùn kí wọ́n ṣe ìbúra fún wọn. Ṣé ẹ ti gbọ́ bá mi? Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní gbogbo ẹ̀yin màmá mi àti bàbá mi mùsùlùmí òdodo alálàáfíà ní ìdílé aláyọ̀. Báríkà de Sálà ẹ̀kú ọdún o òní ẹ̀kú ọdún ẹ̀mí gbogbo yín á ṣe púpọ̀ láyé àti ní ààyè yín àmín ṣe wá rí pa nífẹ̀ẹ́ ara lórí ìkànnì àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àwọn alákatakítí nìkan là ń tẹ̀sí lójú. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella Ògúnbàjò mo rí pọ̀ yín o Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ love sí wa. Bẹ́ẹ̀ náà ni mòró mú bọ̀ ó yá ẹja ọ̀sán. Mọ́mí mòró ohun adébọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi to tell my darling thing. Happy Children's Day to all our children and happy Eid al-Fitr to all our Muslim family in this ilé aláyọ̀ ọmọ Oòduà iléyá o wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́mí Yamige wọ́n ní bad children day. Ó mà ṣe o. At Bolaji Bentai, it's so sad Nigerians really fail those children. It's high time the youth to wake up and save the unborn one. We must never continue like this. Mo ti wá kalẹ̀ sọ́dọ̀ mọ́ mi Mary Odunu yìí tèmi nìkan wọ́n ní Bobby mi tòótọ́ mo kí bàbá wa Olóyè Ìgbòho ìrù ẹkùn ti dé àṣeyọrí ti dé no space for Shara in Yoruba land no space for blaspheming law no space for malice in Yoruba land freedom for Oòduà nation now wọ́n tẹ love sí a.
At DMJ FM, wọ́n ní happy miserable children's day. My heart bleeds for them. At Ayọ̀ọ́lá Babátúndé, wọ́n ní ibà dẹ́rìn pòṣónú ọkọ̀ gbogbo òpèké mílẹ̀ ń ké sí gbogbo àwọn tó ń gbógun ti Sunday Àdìsá ọmọ aládìkún ọmọ Adéyẹmọ. Wọ́n wà nínú agbésùnmọ̀mí ni tí wọn kò fẹ́ káàsìrí wọn tú. Koiki Media tó ó ti lóhun mẹ́nu lé yẹn. Bóyá yóò mọ̀ porúkọ wọn kọ̀ọ̀kan ni. Yóò sojú wa bẹ́ẹ̀ náà ni ẹja adé ọ̀dọ̀ Báàmí Bọ́lájí Bẹ̀ntáì. Wọ́n ní imagine people have been complaining since 1990 and things has not yet changed. That's why I do say Nigeria has never for once better. The only reason why it's worse now is the high rate of insecurity. Bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ tààràtàrà. Ọ̀dọ̀ ìyá àbẹ́jì Ọlábísí wọ́n ní ẹ ní kí wọ́n lọ ṣe àjọkẹ́ fún ó lè jẹ́ ọmọ ológo ẹjọ́ ẹ̀yìn abiyamọ ọmọ tó ń jalè. Ga o. Ogun tó fi ń jà ntí ẹnìyàn ọmọ ológo ni ó ti ẹ̀jẹ̀. At Lawrence Alade mọ̀ mí ní akú ọdún iléyá wa sì kọ́ àyájọ́ ọdún àwọn èwe bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọjọ́ ọ̀la wa wọ́n wà ní àhámọ́ àwọn terrorists àwọn olóṣèlú wa ń fi ọwọ́ ọ̀la ń gbá wa lójú. There is God o ẹ bá mi kí àyá Oòduà nation no going back àyá wọn ní kí ọ wọ́n tẹ lọ́ọ̀sì ọ àti nǹkan panu ìwọ ló ní. Mọ́ Stella Ogunbájú wọ́n ní ẹ̀yin ọlọ́jẹ̀lú ìlú Nàìjíríà lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin àwa abiyamọ gbogbo àgbáyé á fi omi ẹ̀jẹ̀ àti ìkúnlẹ̀ abiyamọ bẹ̀yìn á tún fi Ọlọ́run bẹ̀yìn pẹ̀lú ẹ̀jọ́ ẹ bá wa gba àwọn ọmọ wa sílẹ̀ ó ṣe ní láàánú pé a kò mọ irú ipò tí àwọn ọmọ wọ̀nyí wà. At Olúyọ̀mí Olúwọlé bá mi dáadáa wọ́n ní great Bobby God is the greatest. Hope all is good bẹ́ẹ̀ ni all is well and good. Kudos to our soldiers for all they have done so far. God bless them greatly. Yorùbá nation going back Rotarian Olúwọlé from Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu in a Rotarian way. Bẹ́ẹ̀ náà ni a ti lọ tààràtàrà sí ọ̀dọ̀ evangelist Dọ̀ká Àjàdísọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby. Nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá o. Omi gbọ̀n lójú mi nígbà tí ọmọkùnrin kékeré yìí sọ̀rọ̀ àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni at Tuntoy Network mo jẹ́rìí wọ́n fi kalẹ̀ sí Ghana. Wọ́n ní ibà confam ẹ̀ regarding the Tinubu speaking video. I honestly don't think that is him. If not, observe carefully. President Tinubu doesn't normally speak that fast. I guess it may be AI generated. By the way, which of your wives' house did you spend Salah at? You can Salah house. Bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé Òsè ní Sálímọ̀ wọ́n ní ẹ̀ka alẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun sa o Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ o. Mo padà sọ́dọ̀ mọ́ mi evangelist Dọ́kà Àjàdísọ́lá wọ́n ní àwọn ìjọba bá ṣe dé ibi tí àwọn ènìyàn máa jáde kọjú sí àwọn ìjọba àti àwọn àgbààgbà nǹkan tó mú kí ọmọkùnrin kékeré sọ̀rọ̀ mákin jáde lẹ́nu ẹ̀ àwọn ìjọba Nàìjíríà àti àwọn àgbà. A gbà pé ogún àwọn ará ìlú. Bámi Sunday Àjàyí wọ́n ní gbogbo àwọn tó bá ní ọwọ́ nínú ajínigbé gbogbo ọmọ wọn àti ẹbí wọn bí wọ́n bá ní àárọ̀ wọn kò ní lálẹ́ lórúkọ Jésù Olúwa wa mi. Bámi Kẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní ìdí tí wọn kò mọ ohun tó ń lọ ní Nàìjíríà àwọn tí kò rí iná ọba fún oṣù 5 tàbí ọdún kan ló pọ̀ jù ní orílẹ̀-èdè wa imagine wọ́n fi yan wọn lójú kéèyàn má rí iná ọba níbi tí ayé lajú dé. Ó dá àwọ̀ ẹjẹ́ àtẹ̀wájú ọmọ mi Grace Olùṣòótọ́ wọ́n ní kò sí prepaid meters fún àwọn ènìyàn mọ́ kí ló dé tí ẹ wo ìwà bí olóṣì báyìí tí gbogbo ilẹ̀ àbí ilé ló ní prepaid nílùú òyìnbó kò sí ìjà lórí pé à ń san owó iná kí ni ti ìlú Nàìjíríà ṣe yàtọ̀ tó ya ìjọra Yorùbá nation no going back wọ́n tẹ love sí a mọ́ọ̀mí ẹ̀ ṣeun fàkíyèsí yẹn Ọlọ́run jẹ́ kan gbọ́ mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní irú ọmọ kékeré yìí ayé àwọn olóṣèlú Nàìjíríà ti ta ẹ̀yin Fúlàní Haúsá lè dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà ẹ̀ ní nísinmi o wọ́n ní ẹ̀yin ìrankíran yìí ìran tí ń gbé inú igbó wọn ìgbáàrin ìgboro. Àtìmọ́ mi búmi Crystal ó sad wọ́n ní Àtàdésọlá Ọládèjì wọ́n ní ó ti pẹ́ Fúlàní tí ó ti ń jí ọmọ gbé. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Bájúmọ́lú wọ́n ní Bobby àwọn olóṣèlú àti olórí ẹ̀sìn ti bà ìlú Nàìjíríà jẹ́ ní UK 1992 ilé iṣẹ́ ń fold up banks wọ́n máàjì papọ̀ it moves to Nigeria 2002 banks merge now ó ti bẹ̀rẹ̀ ní America many are losing their jobs. Mọ́ọ̀mí Mary Odùnú ìtẹ̀wé nìkan ní òbí tèmi nìkan àtàyà mi bá ìfẹsùwápọ̀ I greet all our children and sympathize with them for we have failed them. God will keep them and make them what they will want to be and pull all the devil and wicked to condemnation. This I prayed. Amen. I love you all. We love you too. Gbogbo ẹnu la fi sọ. Bá mi Olùkùnmi òkè ńlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby ó yà mí lẹ́nu wípé ẹlẹ́yà tẹ́mọ̀ àti wòlíì Mùlátó yóyò nìkan ló wá dáná iléyá níjẹ̀bú o bí ó tilẹ̀ jẹ́ wípé wọn ò mọ iná igi dà àfi àdògán.
copot wọn àmọ́ yún náà dà àfi gáàsì dà wọ́n ní kí àwọn tó kù wá fún ojúde ọba o pẹ̀lú milk lọ́wọ́ torí bàbá ọkọ bọ́ǹfìtà làwa o ẹ tún mú milk lójúde ọba ṣé ẹ ti wà náà ìjà ni ẹ já mi sí o ẹ bá wa fi fọ́tò ránṣẹ́ o jẹ́ wọn lọ WhatsApp mi wọ́n lè ti fi ránṣẹ́ bá wọn. bẹ́ẹ̀ náà ni at 1i.165 wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby stop calling Hausa bandit o kidnappers aboki in your program aboki in Hausa language is my friend address them mọ́là okay mọ́là ni ẹ. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí tó iná rí wọn ní Ọlọ́run má jẹ́ káyé fọmọ dààmú wa mí o. mọ́ọ̀mí Olúfúnkẹ́ Bájímọ́lú news wọ́n ní báyìí owó kò wọlé sí church bíi ti ìgbà kan ní Nàìjíríà àti Amẹ́ríkà tí mo wà kí Ọlọ́run wá ṣàánú fún wa o kí ni ọ̀nà àbáyọ kí ebi má pa wá àwa tí a wà ní ìta là ń ṣiṣẹ́ owó oúnjẹ ara ilé. Olórí Sádélótò àti wà láàfin o ẹgbẹ́ran léyà jáde wọ́n ní òbí ayọ̀ ní ẹkú iṣẹ́ ọpọlọ o Ọlọ́run kú iṣẹ́ rẹ o ó sì ní láàánú pé àwọn olórí wa ti ba ayé Nàìjíríà jẹ́ pátápátá please Tinubu let my people go we are tired of living with Fulanis Oòduà nation no going back ire o kábìtì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. mọ́ọ̀mí Josephine Aláwìyé mo ti rọ́dọ̀ yín wọ́n ní òbí àtàyà mi our great analyst to the point may God help us out amen. mọ́ọ̀mí Florence Ọlábísí wọ́n ní God bless you Ọ̀gbẹ́ni Bobby amen and you too àti gbogbo wa ohun kan tí mo fẹ́ sọ ni wípé gbogbo àwọn tí wọ́n kó ogun ajínigbé wọ ìlú Nàìjíríà àti ilẹ̀ Yorùbá tí àwọn ọmọdé fi ń sun ẹkún báyìí ohun tó gbẹ̀yìn Fáráò ló máa gbẹ̀yìn gbogbo wọn àṣẹ́gun òyípadà iye kan rẹ́mírẹ́mí bá mi iye kan Trump jàre wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby only Nigeria celebrate Children Day without children. I love when I wake up in the morning and Trump is the president. God bless America. At Mississippi Power, only let's say I have traditional power. I should have sent it to attack all these evil Fulanis, Islamic jihad terrorists that terrorizing the innocent poor people and poor children. Wọ́n ti dá gbogbo ogun nù nínú sọjí nínú revival. Àwa la wá ń béèrè ogun lọ́wọ́ àwọn ológun ní ìsìn wọ́n ti àwa la fi Jésù gbà lọ́wọ́ wọn. ẹ jẹ́ lọ òótọ́ ní o reality nu o mọ́ mi fún mi lọ́la ó mà ṣe o àwọn ọmọ kò rojú ráì celebrate Children's Day kí Ọlọ́run bá wa dá àwọn ọmọ wọ̀nyẹn padà láyọ̀ àtàlàáfíà ẹ̀mí mi ń gbọ̀n nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ ẹnu ọmọ yẹn. mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ìmìlẹ̀ ń ké sí o akí gbogbo àwọn bàbá wa àti àwọn ìyá wa mùsùlùmí òdodo akú ọdún o ẹ̀mí wá sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé inshallah mo kí bàbá wa májàsọ́lá ikú iṣẹ́ takuntakun kò ní rẹ̀yìn sà love you sir Obi and Aya love you we love you too tí ẹ ṣe ti ọ̀gẹ̀dẹ̀ àti àwọn àgbàgbà kò ságbàgbà ń bẹ̀. mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Obi and my love Aya welcome to the program first to comment today bẹ́ẹ̀ ni mo rí family good day to you all God be with us all love from Mama Dollar wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn you are welcome ma ìyàwó mi mẹ́rin sí piano wọ́n welcome wọn YouTube ló tó wá gbé ọmọ bàfọ́ sùn o ẹ̀yin lẹ́sìn lẹ́kọ́kọ́ comment ó dààmú jẹ́rìí yín ó yé yín bí YouTube ṣe máa ń ṣèṣe rẹ̀. Báàmí Adétáyọ̀ Adégáyé wọ́n ní Obi ẹ̀kọ́ ètò ní Olódùmarè yóò máa bá wa ṣe o ilẹ̀ Oòduà yóò gbòmìnira a ó bọ̀ lọ́wọ́ Fúlàní Olóyè Ìgbòho máa tẹ̀síwájú o. ó dá ẹja fẹlẹ́ ìkànlẹ̀ tóró ti gùn jù mo sì ń wá àwọn kọ́mẹ̀ntì lọ́ọ̀kan ẹjọ́ tá a bá lo kọ́mẹ̀ntì yẹn mo bínú àti Miriam Cipriano àfẹ́lẹ́ ẹlẹ́àtì wọ́n ní Bobby ọkọ mi ẹ̀ka lẹ́sà wá yóò ní mi you are welcome sir èmi ò mọ kíyàwó mọ̀ pé ọkọ rẹ̀ ṣàṣàṣà o. náà ní àtàdémọ́lá Samuel Aláyọ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby ó dùn mí nígbà tí mo rí ọmọ yìí tó ń sọ̀rọ̀ ẹkún gbọ̀n mi gbogbo àwọn tí wọ́n ń jọ ń tẹ̀lé àwọn olóṣèlú yìí ṣé tó bá jẹ́ wípé àwọn ọmọ wọn ló wà lọ́wọ́ ajínigbé ṣé wọ́n máa lè jó ijó ẹlẹ́yà míì gan tó jó olóṣèlú kò ní lè campaign from Providence and Rhode Island USA ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ o. báàmí Olúwadésínà mo rí fúláwà yín o báàmí náà ọkàn wọn gbọgbẹ́ lórí tàwọn ọmọ yìí. at fún mi agbájé mọ́ mi ní àwọn ọmọ ilẹ̀ ẹlẹ́ tí wọ́n tako Sunday Ìgbòho àwọn alábòsí Ìgbòho Sàwó baba dami ride on you are great Ọ̀gbẹ́ni Bobby well done mọ́ mi ẹ̀ ṣeun o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. ó rà o ẹ káàbọ̀ padà èmi náà ti ń retí yín o salam lewa salam lẹ́ẹ̀kan sí o peace ló bá dé àlàáfíà salam wọ́n níbẹ̀ gan-an ti yọ ibi tí orúkọ Islam ti wá nìyẹn ṣùgbọ́n nígbà tí wọ́n ti wọra wọn ran àwọn alágàbàgebè àwọn onímọ̀ náà fìkì àwọn onímọ̀ líle wọ́n ti àjáàkì ẹ̀ tán mọ́ wọn lọ́wọ́ kan tó sọjí a sì ń kìlọ̀ fún ó sì jẹ́ pé ó máa ń kọ́kọ́ jẹ́ apariwo ká lọ ogun náà kọ́rọ̀ wa tó máa yé wọn they love to learn the hard way. ẹ káàbọ̀ padà ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi tì sọ́hùn kí wọ́n á mọ̀ gbé yín dé gbogbo bí tá a ti mẹ́nu lé àti lé ìta àmẹ́nubà tó ṣẹ́yọ tá àyà ń transfer sí mi oríṣi ó ń tàn tí ìròyìn sí mi ni àjọ yànnà náà
a sì justice sí bó bá dilẹ̀ báyìí bá wà bá dínú yẹn bá pín fún àwọn olólùfẹ́ yín ọdún sì wà ń ta wà ń ṣe fàájì o àwọn mùsùlùmí tiẹ̀ ń bínú àwọn apá kan ni wípé kí ló dé tí federal government ṣe kúkú declare holiday wọ Friday irú èní ní ìsìn tó tún jẹ́ Thursday irú èní tó tún jọ́jọ́ bọ̀ ní ìsìn ó yẹ ká kúkú sún wọnú ọjọ́ ẹtì sódà àwọn ó kàn fi gbogbo ẹ̀ ṣe weekend ọdún ogun ó lẹ́sẹ̀ wọn expect kan tún wá ṣiṣẹ́ lọ́jọ́ Friday tẹ̀sí mọ̀ pé lọ́jọ́ Friday àwọn ó tún lọ yídì wọn náà ti mọ̀ pé ẹ̀yìn wá ẹ̀tí wà nǹkan jókòó lé yóò dáa fún wa yóò yá kò ní yẹlẹ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ já bẹ̀rẹ̀ lọ́yọ̀ọ́ ẹ̀já kọ́ lọ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá ìkànnà àwọn ọ̀gá ọlọ́pàá ń bẹ̀ tí wọ́n jù wọ́n sáàrin wípé ẹ wá tó tẹnu yín ẹ wá sọ tẹnu yín bó lọ̀rọ̀ dé wọ́n ṣe children days lánàá àwọn ọmọ yìí tán kó lọ ọmọ ọdún 3 wà ń bẹ̀ olóṣù pínísín wà ń bẹ̀ tán pọ̀n sẹ́yìn ṣé àwọn ẹbí àwọn akẹgbẹ́ wọn sì wá ń gbòòrò ẹwọ ọmọ tó ń ké lánàá tó láwọn wà pẹ̀lú wọn solidarity bọ́lẹ̀ bọ́rọ̀ dé ránsọ́ọ̀mù ẹ̀rẹ̀ sàn ẹbẹ́ ilẹ̀ wòrán yín ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àdọ́gbọ́ díẹ̀ mẹ́ka tó lọ sọ́dọ̀ àwọn àmì. Can you give us an update? Where are we now? What's the latest? Has there been any headway? We do hear that the terrorists, as it were, because many are referring to them as terrorists, clearly have communicated with the state government. Can you give us an update on what's really happening first? Oh, thank you for that. Of course, there have been progress made on the operational front, in the field, together with other security agencies, on a daily basis, carrying out operations. 8 arrests have been made so far. More arrests have also been made to those arrested are in custody. And they, of course, are assisting in ensuring that the rescue operation ongoing in that area is successful. So the active investigation is on. As for whether they have been contact with the state government, I'm not a spokesperson for the state government, so I wouldn't know how to react to that. But for me, we as a security agency, we are carrying out our operations, and the Commissioner of Police, CP Abimbola, Ayodeji Olubenga, PSM and IPS, have directed that no efforts will be spent in ensuring that the safe return of these kids. Thank you very much for that. And we definitely are aware that you're not a spokesperson for the state government, but we need you to help us clarify, because the information we have received is that the terrorists have refused to negotiate with anybody but the government. Is why we need some clarity, and we know that the police is very actively involved in the investigation. So is that position correct? The police is very involved in the operation. For negotiation, the Nigerian police force do not participate in negotiation of any kind. Of course, in cases like this, we are not part of any negotiation. So, and I'm not sure. Of course, I don't know where you get facts about ransom being negotiated. I'm not aware of that. But all I know is that we've set up a joint operational room at the police headquarters here in LA, where all service commanders monitor the activities on the ground, and I can assure you the boots on ground are doing well, and we don't know the distance that we have this case back on Oct. The parents of these loved ones are grieving. I mean, they've spent close to 2 weeks or even more in the den of these kidnappers. What sort of progress are you making that has not led to even the rescue of a single child or anyone that has been kidnapped? Nigerians will be wondering that's not progress. What they want is for these children to come back home. Thank you. Like the last time I was here, I told you that, of course, these kids are with them, and we are not looking at rescuing one, we are looking at rescuing all of them, and that is what we are going to do. We are working together with other security agencies and our local collaborators who have been assisting in ensuring that we have all these kids back. So efforts are ongoing. The very fact that we don't have them now does not mean in the next 2-3 minutes we don't have them. But I can assure you, efforts are being made. We are not spending any efforts. We are doing everything possible to ensure their safe return. Ó dá àwọn náà láti gbọ́ yẹn o, mi ò rí nǹkan kan nínú ọ̀rọ̀ wọn o, nǹkan kan tó ní láárí báyìí pé bóyá àwọn sì fẹ́ sọ̀rọ̀ nítorí investigation lọ lọ́wọ́, ṣùgbọ́n àwọn èèyàn bí èèyàn wọ́n ti ń fẹnu sí o, àwọn tá à ń pariwo lé lórí lọ́jọ́ sípà àgbóhùn wọn, àwọn celebrity. ẹjẹ́ kan yà lọ́dọ̀ ọmọ bàbá Fẹ́mi Fálànà, Falz the bad guy, ó gbóhùn sàtẹ́gùn, ó ní ìtìjú ńlá gbà ní fún àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn olóṣèlú, pé wọ́n ń ṣe bí ẹni pé kò kàn wọ́n, wọ́n ń ṣe campaign káàkiri nígbà tí àwọn ọmọ wà ń gbèkùn. Today's Children's Day, but there's absolutely nothing happy about the day. In fact, it's completely miserable. Over 40 people were kidnapped in Oyo State, most of them children, nursery and primary school children. Just so you understand how young these kids are. They can't be with their families. Their families still do not know where they are. The last image that their families have of them are of them being tortured, being flogged. These guys have recorded themselves torturing these children. They recorded themselves beating a teacher. Our government hasn't done anything. As usual, they'll make the announcement, yeah, they are making efforts. Man. And you know, the most infuriating thing about this entire thing is, as all these things are happening, these guys are campaigning. These guys are campaigning to be re-elected.
To be re-elected on what basis? To come back so that more people can be tried? And there are people among us, supposedly educated, supposedly enlightened, that are openly supporting them. I don't know. Look, I can't pretend to have all the answers. But I know for sure that keeping quiet, carrying on business like nothing is happening is definitely not the answer. ẹnì kejì tó náà tún rẹ́gísítà ohun rẹ̀ tó fohùn ránṣẹ́ ó náà ni ẹni tí gbogbo ayé mọ̀ sí bambam ìkan lára àwọn bíbí naija star ni ó ní àtìgbàwẹ̀ àtìgbàdúrà ó ní kí ló tún wá kù tá a ṣe. No, crying, making posts, having AI create flyers for us. What are we gonna do about it? What is the plan, guys? There was cheaper girls. There have been different versions of this abduction. Now it's the kids in Oyo State. What is the plan? Is it until it happens to our own children or our uncles, aunties, mother, father? It could have been a relative of yours teaching in that school or a relative of mine. So I'd like to know what our plans are. It's too much. ó mà ṣe o ọ̀rọ̀ gbogbo wá dàbí ẹni awí fún ọba tí ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwo àti paláriwo títí kó má bàa já sírù nǹkan báyìí náà ni ká má bàa sunkún bí egbére kó sì má dàbí ẹni pé à ń gé kàbámọ̀ jẹ ṣùgbọ́n ẹ wá wo bọ́n ṣe wò wá ń ran ariwo wa ò dá nǹkan kan létí wọn à ń sọ wípé ó ti tó gẹ́ àlè báwọn ará bí ìgbé ẹ jẹ́ á lọ the only solution nìyẹn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn tán ń ké yìí náà tán ń sunkún yìí wọn àti ìmọ̀ solution rí pọ́ńbíà pé kí ni solution tán bá wá sọ fún wípé ká kú ò báyìí ká kó ń kálukú pínyà yóò ní rárá yóò ní wọ́n ń retí kí nàìjíríà dáa èèyàn mélòó ló fẹ́ kú tẹ́ ẹ máa fi realize èèyàn mélòó lẹ fẹ́ káwọn ará bíi pa tẹ́ ẹ máa fi realize ẹ̀dùn kan ń pa ẹ̀dùn jẹ wọ́n ti wá sọ nàìjíríà dàwọn mourners oníkálukú wa ń bá ara wọn kẹ́dùn tó bá tún atẹ́gùn bá tún ti fẹ́ sí nísìn everybody àtúngbójú àní ẹjẹ́ ọ̀nà àbáyọ gangan gẹ́gẹ́ bá a ṣe gbénú ròyìn lánàá wípé kíní yìí ò lè lójútùú àfi bá a bá fi ẹsẹ̀ létò sì tọ̀ sí káfi tọ̀ náà ni wípé kí ló ń fa problem ọ̀rọ̀ ẹ̀sìn ẹjẹ́ á fi ọwọ́ ẹ̀sìn de ìmọ̀lára ẹ̀sìn pé ẹ̀sìn àwọn ẹlẹ́sìn ní dá wàhálà ilẹ̀ ká sì fi ẹ̀sìn yanjú ẹ̀ wípé ká kojú ẹ̀ bẹ́ẹ̀ bá ń lo ọ̀nà míì tẹ́ fi ń kojú ẹ̀ lè rọ́ kò lè sí ìyàtọ̀. ìkejì tó tún jọ ti ọ̀rọ̀ ẹ̀sìn náà ní ọ̀rọ̀ ti ẹlẹ́yàmẹ̀yà tribe àwọn ẹ̀yà tí ò sí lára nàìjíríà tí ẹnu ń kùn ẹ̀yà fúlàní abẹ́ẹ̀rí tinú Abala Lerefe tán ń da ẹran kiri tán ní kí ló dé tán ń yà wọn mo rò pé èèyàn kan wà tó ń sọ fún wọn wípé kán máa dàlúrú kán máa ṣèpáǹlẹ̀ kiri kán máa fa trouble ẹ wá dúró tí USA sọ lánàá 30,000 of them ń gbébọn kiri ẹ wá rò pé ẹ lè wojútùú sí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí láìsí pé yọ àwọn arábí kẹ́ ìyọwọ́ wọn kó láwo ẹ lè rójútùú ẹ o. ọmọ ọlọ́mọ ìjà tẹ̀wájú àròjọ mùsùlùkùn DHQ làwọn ń lọ báyìí ní ọ̀dọ̀ defence headquarters níbi tá a ti ń gbọ́ wọn ní CDS ti paláṣẹ fún àwọn ọmọ iléeṣẹ́ ológun wípé àti àwọn ọmọ ológun orí ilẹ̀ àti tójú òfurufú ní kẹ́ kó lọ ṣùgbọ́n kẹ́ tó lọ ẹ kọ́kọ́ deploy tán pè ní spy aircraft tẹ́ kọ́kọ́ fi ṣe alamí ẹ tìyàn wájú. The Chief of Defence Staff General Olúfẹ́mi Olúyèdè has ordered the deployment of special forces and area surveillance assets to Oyo State following recent kidnapping incidents in the state. This is as he assured residents that troops will maintain a relentless posture until the perpetrators are brought to account and the region's security is completely restored. Pé ẹ mọ̀ wọ̀rí ẹ sáré bọ́n ṣe ń dáná yá wọn tó dáná yá wọn lánàá ẹ wò bọ́n ṣe ń fa ìkan lẹ́yìn truck àwọn ológun àwọn ọ̀ràn wọn mọ́ ẹ bá ń tẹ̀ sí ẹ jẹ́ á gbọ́ bí agbẹnusọ iléeṣẹ́ ológun ṣe sọ̀rọ̀ ká tó wá lọ sí ọ̀dọ̀ Ogbeni Rufai yóò ṣe ní olóhùn fẹ́ sọ̀rọ̀ lé lórí. 2 NIS slips, 2 ATM. Overall, 118 terrorists and criminals were neutralized during the month of May.
314 suspects were arrested, 221 civilians were rescued, 18 terrorists surrendered. 93 arms were also recovered. We destroyed 3 illegal refining sites, while 21,910 liters of assorted petroleum products were recovered. It is pertinent to state that the Chief of Defense Staff acknowledges the recent kidnapping incident within Oyo State. The Chief of Defense Staff, General Olufemi Oluyede, extends his heartfelt sympathy and solidarity to the affected families, the government and good people of Oyo State, reaffirming that the armed forces views any threat to civilian peace as an intolerable affront to national sovereignty. In immediate response to those incidents and several others, the Chief of Defense Staff has directed a comprehensive security reinforcement across the general area, utilizing advanced aerial surveillance assets and mobilizing specialized ground forces in close coordination with other state authorities. Ó náà lẹ́gbẹ́ lẹ́nu agbẹnusọ iléeṣẹ́ ológun ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan fèsì wọn ló ti léètì jùjàre yóò ti pọ́sẹ̀ kan àbí kó mọ́ gbẹ́nu lé ọ̀sẹ̀ kan tó ti kó àwọn ọmọ yẹn lọ ìdá ẹlẹ́sẹ̀ wa àmọ́ wípé ó yẹ kẹ́ ẹ gbé spy aircraft mú ní ẹ̀ lè kọ́ wọn ṣe wọn ẹ fi wọ́n lẹ̀ àbí bó wá ní ṣùgbọ́n ẹbí tá a ti ń sọ lọ́wọ́ ni Rufai Oseni ti ní àwọn nǹkan kan wà tó wọn nígbà wọ́n kàn ń fè ní dọ́là fún wa ni wọ́n kàn ń dọ́gbọ́n buy time ni mo ní Rufai lẹ́nu rẹ̀ ládùúró bá ṣe ń ju àdó olóró sí hàn èmi ti expect pé irú àná tán kírun ó yẹ kán ti mọ ibi tán máa sodo sí kàn dámíyàwó rúùn tá à ń fẹ́ nìyẹn kẹ́ ẹ̀ tún sọdún léyà fún wọn ó kù wọ́n sùn lọ ní rẹpẹtẹ ńlẹ̀ẹ́lẹ̀ báyìí ṣùgbọ́n Rufai lóhun gbàjáre wọ́n kàn ń pajá lọ́bọ̀ fún wa ni ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu Rufai Oseni. Ó dáa ní báyìí jáyà lọ́dọ̀ Rufai Oseni yìí ó ní gbogbo tó ń sọ kò wọ́n létí o wọn bá tó sì wọ́n létí bó ṣe gba etí ọ̀tún wọlé ló gba tòsì jáde o bàbá kò lọ́dọ̀ tí àwa yà lọ́dọ̀ Secretary of War ní USA wọ́n náà fẹ́ ṣe atótónu lórí gbogbo rògbòdìyàn tẹ́ ń rí ìbọn ṣe ń dáná yáwọn wèrè yìí tó ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun Nàìjíríà pé nǹkan kan ló fà á tí ẹ tún ṣe ń rí tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì tán ń jí àwọn ọmọ gbé lọ. Yeah, the government can say we've killed XYZ terrorists, but can the government truly account for people that are in the bushes that are being kidnapped today? All we are asking is meet rhetoric with words. Don't just say, we're going to stop it, we're going to fix it. Fix it. Let those kids come back home. Let the teachers come back home. And other people that are being kidnapped in almost every area. Kwara has become a hotbed. Oyo has become a hotbed. Every area you can ever think of has become a hotbed. It's now a pressure cooker thing for us in this country. But we are not seeing corresponding effort by the government. We're just hearing rhetorics because we are not seeing priority in the budget lines. If we are not funding the military enough, if we're funding our presidential fleets with the president's trips, then it speaks volumes about the country. Look at funding to healthcare, parlor states. So as the president wishes us happy Eid holidays and all of that, we should ask what is he doing on his own part to be able to fix things and make things work. I think those are the pertinent questions we should be able to ask. Kids are in captivity and kidnappers' den on Children's Day. Let that sink in. This is the fact. It's not emotions. Nigerian child is in the kidnappers' den on Children's Day. It speaks volumes about the country. Ó dá ọ̀rọ̀ lẹ́tí bá lẹ́nu Rufai gbogbo tó sọ làánà tẹnu mọ́ lédè Yorùbá kò sí àṣàdànù bẹ́ẹ̀ ó náà sì ni ẹni tó jẹ́ Secretary of War Aircarft ní Amẹ́ríkà náà ń sọ wípé àwọn ò tí ì rí corresponding action látọ̀dọ̀ ìjọba Nàìjíríà wọ́n tiẹ̀ tún fẹ̀sùn kan àwọn ọlọ́pàá kan àtàwọn ológun wọ́n ní wọ́n wà lára àwọn tí wọ́n ń fa owó aago sẹ́yìn tí wọ́n ń gbàbọ̀dì náà jẹ́ káwọn tí ìròjútùú sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní tó bá wá ń ṣe ogbó ẹ̀yìn ọmọ Nàìjíríà ń káyèéfì wípé lẹ́yìn ìgbà tí àwọn láwọn pa igbákejì ICC ní Nàìjíríà náà ni kìíní tún lé sí kàkà kí ewé àgbọ̀ndẹ̀ líle ló tún lé sí wọ́n ní kò sẹ́yìn second in command wọn táwọn pa o wọ́n ní spillover rẹ̀ lẹ̀ rí wọ́n ní táwọn sì ti rò wípé ó yẹ kí ìjọba from internal táwọn bá tiẹ̀ wá ń pa àwọn yẹn láti external ó yẹ kí ìjọba náà from internal ká lè dẹ́gágádì hàn wípé ìjọba yín wọn tiẹ̀ gbogbo àwọn tọ́wọ́ bá kan tán lọ́wọ́ bá tán ń pa àwọn Kìrìsìtẹ́nì wọ́n ní wọn tí ìdájọ́ fún wọn pé pápápá kan expedite ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì kò ní ìdí tán pẹ́ lórí ẹjọ́ wọn kò ní ìdí kan máa wá ẹ̀rí irọ́ kan kiri mọ́ kán ṣe wọn bọ́sẹ̀ ṣe sojú kán jẹ́ káwọn èèyàn rí kán fìdí ẹ̀ múlẹ̀ wípé yes àwọn mú àwọn aráabí ń sì ń pa wọ́n dànù kì í ṣe eléyìí tó jẹ́ wípé ẹ wà mọ́ ráre
lórí rẹ̀ lórí ẹjọ́ wẹ́wẹ́ ẹ wà pẹ́ lórí míkímí èsìkèsì ó wà mọ́kùnrin bẹ́ẹ̀ náà ló tún mẹ́nu bà á ó ní Trump directive triggered anti-ISIS strikes in Nigeria wípé bí ọwọ́ Trump ṣe kún tó ní Iran tó ń tọrọ Iran mú lómi ní Strait of Hormuz olóran ti Nàìjíríà ó ní ẹ̀yìn ìpàkọ́ rẹ̀ báyìí lọ́rọ̀ Nàìjíríà wà ó ní ọwọ́ ọ̀tún ló fi ọ̀rọ̀ Nàìjíríà sí kò fi sọ́wọ́ òsì kò sì fi sọ́wọ́ àlàáfíà mo ní ọwọ́ àlàáfíà náà ni wọ́n máa ń fi ọ̀rọ̀ sí ó ní torí ọwọ́ ọ̀tún ni Trump ń lò ẹ̀ ń bá ń lọ́wọ́ ọ̀tún tó bá rè fi ọ̀rọ̀ pamọ́ sọ́wọ́ òsì yóò gbàgbé o pé ẹ̀yin ò tí ì fi nǹkan pamọ́ nínú lérí tẹ́ fọwọ́ òsì mu síbi tí ẹ fi pamọ́ sí àárín ọdún kan ẹ̀ tí ì rántí owó kan ni mọ́ mi gbàgbé sábẹ́ kápẹ́ẹ̀tì ńgbà náà abẹ́ kápẹ́ẹ̀tì náà wọ́n fowó sí ní bá ń bi wá sáàmọ́ rówó owó òsì náà fi pamọ́ wọ́n ti gbàgbé ọwọ́ ọ̀tún la fi rí labana ajẹgbà rẹ ṣùgbọ́n lọ́rọ̀ kan àwàdà kápátá àwàdà tí n tà ń sọ náà ni wípé ẹ mọ́ fọ̀rọ̀ ẹni tó bá ń lọ́wọ́ ọ̀tún mọ́ fọ̀rọ̀ sọ́wọ́ òsì o fi sọ́wọ́ ọ̀tún rẹ bó o bá ń jẹun fi sí ọwọ́ òsì bó o bá ti jẹun tán dá padà sọ́wọ́ ọ̀tún kọ́ ọmọ bá gbàgbé ọmọ rí báyìí tó ọba ti fẹ́ kókó lọ́kàn rẹ̀ fi síbi tó ti mọ̀ rí tọ́wọ́ ti tètè ká wọ́n lòun ló dífá fún Trump tó sọ wípé kàn mọ́ dáná yá wọn pàápàá jùlọ àwọn ISIS ní Nàìjíríà. The United States Secretary of War Pete Hegseth has disclosed that President Donald Trump directed the Pentagon to prioritize the protection of Christians in Nigeria targeted by Islamic State of Iraq and Syria-linked groups. Hegseth made the disclosure during a press conference at the White House. Fọ́nrán rẹ̀ wá àyà ò sì sọ fún mi bò mo ṣe ń fagídí ka òyìnbó mo fẹ́ la orí mọ́ screen ó yá máa ń tẹ̀síyá gbọ́rọ̀ lẹ́nu Hegseth. From this moment forward, the only mission of the newly restored Department of War is this: warfighting, preparing for war and preparing to win, unrelenting and uncompromising in that pursuit. And I just want to note one more thing to give you a sense of how committed this president is. Maybe a year ago, he heard the call of Nigerian Christians who were being targeted by ISIS in Nigeria. And he said, Pete, I want the War Department to focus on ensuring that we do everything we can to protect those Christians. Partnerships like that can take time behind the scenes, but he never wavered on it. And we got the assets there. And over the last month, and there hasn't been much coverage of this, we killed ISIS #2 in Nigeria, who's most responsible for killing Christians and trying to target the U.S. homeland, and have since, because of the intel we gathered, killed hundreds of ISIS members who were targeting and killing Christians in Nigeria, creating a whole new opportunity there. So there's a lot of things we do that the media pays attention to, and a lot of things that the president empowers the department to do on behalf of the American people that he deserves great. Àwọn ọmọ iléeṣẹ́ ológun yẹn ń gbìyànjú wọ́n try àwọn ọmọ iléeṣẹ́ ológun yìí ọjọ́ ọdún náà wọ́n wà bẹ́ẹ̀ wọ́n wọnú gbé wọ́n máa ń mí ẹlẹ́hẹlẹ́ báyìí ní wọ́n gbìyànjú àwọn ọmọ innocent làwọn ọmọ iléeṣẹ́ ológun tó ń kó kọjú àwọn ìyá kan náà ló bí wọn àwọn on try wọ́n gbìyànjú ẹjá kún bẹ́ẹ̀ jáyà ń wò níbi tí àwọn agbọ̀rọ̀dùn àwọn olùgbèjà tó ti dúró tán ró ti Olúwo báyìí tán pagbo yíká wípé Olúwo mọ́ wọ̀rí mọ́ sọ nǹkan kan dáadáa ò lè jà ṣùgbọ́n ó láàbò tó gbójú Olúwo ní dáadáa wo ni ò lè jà dáadáa tó ń lè jà ó mo jẹ́rìí ṣùgbọ́n àwọn asọmọgbé rẹ̀ àwọn sàbẹ̀ rẹ̀ ni wọ́n wá yípo náà wá ń dá àwọn ọmọ ọba tó gbé lọ ilé ẹjọ́ lóhùn wípé ẹ kàn sáàfẹ́ pariwo síta wọ́n wá jẹ́jọ́ náà ni àwọn ò jọ fàágùn ni àwọn ò dìlé yín ṣùgbọ́n ìrọ̀lẹ́ pamọ́ àwọn ò kí ni atótónu tẹ́yìn náà fẹ́ ṣe o wọ́n ní bí ọ̀rọ̀ nípa ẹ̀sùn pé Olúwo ti ilẹ̀ Ìwó ọba Abdulrasheed Adéwálé Emir Àkànbí wó òkú àwọn ọba kan tí wọ́n sin sí ààfin ìlú Ìwó tipẹ́tipẹ́ sáwọn ọmọ ọba àná gan ọba àjẹta sán ráàyè wọ ààfin láyé Àkànbí wọ́n máa ń gbé fúláwà lọ sí ojú orí wọ́n máa ń rè é ṣe oríṣiríṣi míì gan wọ́n máa ń rè é ṣe tutù fúláwà pẹ̀lú àwọn gbé lọ ńlẹ̀ Yorùbá wọ́n máa ń rè é ṣe tutù wọ́n rè é bí àwọn bàbá wò torí wọ́n bí pé ẹ̀mí sì wà ń bẹ̀ lára wọn nínú ààfin ṣé Olúwo ń jẹ́ kí wọ́n wọ ààfin sá tó ń bá wọn jà tán wọ́n sì ti gbéra wọn lọ ilé ẹjọ́ ṣùgbọ́n wọ́n lẹ́tọ̀ọ́ àti wọ ààfin o ìlú ló ní ààfin o inú yàrá rẹ̀ nìkan náà lè wọ o wọ́n láwọn èèyàn kan ò tiẹ̀ dúró gbọ́ wọ́n dúró gbọ́ kúlẹ̀kúlẹ̀ rárá wọ́n ní tí wọ́n fi ń dájọ́ lọ́wọ́ ara wọn wọ́n sọ pé bí kò bá jẹ́ pé Olúwo wú àwọn òkú náà lóòótọ́ kò ní di ohun tó ń jáde síta wípé ẹ̀ bá tiẹ̀ dúró gbẹ́jọ́ náà wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ ọba tó fẹ̀sùn kan Olúwo báwọn ṣe fẹ́ gbà náà ni Olúwo náà yarí o pé ẹ wá wo orí bàbá yín bẹ̀ ọ̀run tún bá yín tún ṣe ni o ẹ jẹun lówó bọ́n bá fẹ́ gbowó ṣùgbọ́n ṣe lọ́fẹ̀ẹ́ ni wọ́n ní àwọn èèyàn tó súnmọ́ ọba Àkànbí tí wọ́n sì mọ
àwọn ohun tó ṣẹlẹ̀ nípa àwọn ojú orí yìí ti ń ṣe lálàyé o. Lára wọn ni aṣojú àwọn baálẹ̀ nílùú Ìwó tó tún jẹ́ ẹni tó máa ń rí sí àwọn ìṣẹ̀lẹ̀ àbáláyé nílùú Ìwó, Ọlálékan Bójúrí ẹnu adákẹ́ ẹni tó ṣàlàyé eléyìí yóò dákẹ́ o ẹni tó ṣàlàyé fún àwọn oníròyìn ní kíkún lẹ́kùnrẹ́rẹ́ pé ọ̀rọ̀ aláǹgànná ọ̀rọ̀ òṣì ni àwọn tí wọ́n gbé Olúwo lọ ilé ẹjọ́ ń sọ. Bákan náà ló tún fi àwòrán àwọn sàárè náà ló fi hàn àwọn èèyàn wípé ẹ wá wò ó pé ẹni tí ó bá purọ́ ni ó ní ẹlẹ́rìí ń wà lọ́run. Lóòótọ́ àwọn bàbá yìí ti sọdá lọ sọ́run ṣùgbọ́n ẹ̀rí rèé o. Wọ́n ní Ọlálékan Bójúrí wá ké sí àwọn èèyàn tó ní Olúwo wú òkú láti fi ẹ̀rí wọn múlẹ̀ pé kàn náà mú ẹ̀rí jáde. Olúwo kò wú òkú kankan, bí Kábíyèsí Àkànbí bá wú òkú níbo ló fẹ́ gbé lọ, só fẹ́ jẹ́ ni. Wọ́n lọ́rọ̀ alágànná ni pé Olúwo wú òkú. Bójúrí fi kún pé ààfin ni wọ́n sin ọba sí nílẹ̀ Yorùbá. Bí ẹnikẹ́ni bá ń sọ wípé Olúwo wú òkú wọn kò rí ọ̀rọ̀ sọ ni. Ẹni tí yóò bá parọ́ ni yóò ní ẹlẹ́rìí ń wà lọ́rùn. Àwọn ọmọ ọba tó ń dìtẹ̀ yìí wọ́n ní ti sáláàfin tipẹ́tipẹ́. Ẹni tó bá ní Olúwo wú òkú kó wá sọ. Èmi ṣetán láti mú yín lọ síbi tí àwọn òkú epo tí ẹ̀ kan wá òkú ìbáláyé rojọ́ ẹ̀yin lẹ́mọ́ wàhálà tẹ kóra yín sí. Èmi kàn mọ̀ pé out of a plenty of rumour an iota of truth ó máa jẹyọ ńbẹ̀, an iota of truth ó máa jẹyọ ńbẹ̀. Àbí nígbà tí wọn náà ń ṣe àtúnṣe àwọn kinní yẹn ó ṣe fọ́nrán rẹ̀ ẹ̀yìn ìgbà tẹ́ wá ṣe tán. Ṣé ẹ rí ibi tọ́rọ̀ ti wọ́ wá ni wípé wọ́n jẹ́ káwọn ará bí ìráfin wọ̀ ń tèmi lérò nìyẹn. Wọ́n jẹ́ kán rí àfin wọ̀. Wọ́n sì lẹ́tọ̀ọ́ àti wà àfin torí òkú bàbá wọn ń bẹ́ẹ̀ ẹjọ́ tẹ̀wájú àròjọ Musolókun ẹjẹ́ sáré fẹlẹ́ ìkún torí àmúmọ́nú ròyìn. Àjọ NEMA náà ń kéde wípé wọ́n sì ń kígbe wọ́n ń ké gbàjarì ní o wípé 37 agbègbè ni àrọ̀rọ̀dá òjò rọ̀ sí o. Ẹ máa kó gọ́tà o. Àwọn òfẹ́ gbọ́ngbà tí o Èkó wà ń bẹ̀, Ògùn wà ń bẹ̀, Nasarawa wà ń bẹ̀, tèkó àti tògùn ló pọ̀ jù. Wọ́n ní ó ń bọ̀ àmójútó àti ìgbáradì ni yóò dènà rẹ̀ ní o. Èèyàn lédè àwọn dẹ́ omi o. Èyí wà ní ìbámu pẹ̀lú bí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà National Emergency Management Agency NEMA ṣe ń kìlọ̀ pé ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi yóò ṣẹlẹ̀ ní àwọn agbègbè ìjọba ìbílẹ̀ kan nípínlẹ̀ Èkó àtògùn o. Ẹ̀sìn mọ̀ pé Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ lọ́tún lọ́sì làwọn èèyàn ará Èkó pàápàá jùlọ àwọn Ìgbò náà ti ń complain wípé omi wọnú ilé àwọn mọ̀ pé inú omi lẹ́wà àárín omi lẹ́ ń gbé island. NEMA nínú ìkìlọ̀ tuntun náà sọ pé bí òjò bá ṣe ń rọ̀ tó sì ń pọ̀ sí ní àwọn agbègbè yìí ni omi ó máa yabẹ̀ o. Wọ́n ní ìjọba ìbílẹ̀ kan nípínlẹ̀ Èkó, wọ́n ní agbègbè 15 ní ìpínlẹ̀ Èkó, 19 ní ìpínlẹ̀ Ògùn àti 3 péré ní Nasarawa. Wọ́n ní àwọn ò ní dákọ̀ agbègbè oníkálùkù mójútó ilé rẹ̀ ni o. Àyàbá ni ẹjá tẹ̀wájú nínú ìròyìn tòní. Pápápá ẹjá wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gáàsì ó tán lórí 2000 lẹ́kọ̀ọ́ wọ́n ní 1006 ní l'Àbújá. Ta ni kábù ṣé Dangote náà tún ni NNPC tí ò ní rìfàìnẹ́rì. Bóò la ṣe ń rí gáàsì lò náà. Èmi rò pé tán bá ń sepo rọ̀bìnà ní wọ́n máa ń yọ gáàsì sẹ́gbẹ́ kan. Bóò la ṣe wá ń rí lò. Àbọ̀n lè ṣe gáàsì lọ́tọ̀ kò yé mi o. Àwọn tó yéye Ràjídé bí ké wọ́n fẹ́ là lọ́yẹ torí wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé àwọn kan ló wà ń díẹ̀ tó fi wá le kókó báyìí. Wọ́n ní kí ààrẹ olódò dẹ́ sanction wọn. Ìnira ìpọ̀jù fún ọmọ ìyẹn bẹ́ẹ̀ wọ́n tí ìmọ̀ tán fi gáàsì gan sí o. Èmi ò tí ì lóúnjẹ tí ó fi ṣe o. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ atótónu wọn. It is Madam's job to do that. But you give the money now. I think so. Barely 2 weeks ago. 2 weeks ago. And she has an extra cylinder. Yeah. Okay. She always makes sure that she fills both cylinders, you know, so that when there is scarcity, she can fall back on that one. So I do not ask how much she buys the cooking gas. What usually happens is that once she has bought a few things, she will just throw the bill at me. I will go straight to the total. To total and pay. I'm not like my father who will look at everything. Ice cream. Ice cream. Ice cream. You know, I'm too busy. You know, my dad in those days now, when my mom is going to the market, she will list everything. What she wants to buy. 2 kilos of this, at this meat, price. this and that. You see, my younger brother, our last born, they were cleaning the house and he saw
one old to buy stocks that my mother took to the market. I saw that the total was 11 naira. She said, no, this can't be true. This can't be true, This can't be 11 naira, all of this thing, 2 kilograms of meat, gari and all that, everything coming to 11 naira. I said, no. But Nigeria used to be a very good place, you know. So, and even me as a student, they were giving me 20 naira for a whole week. And I had friends that were taking 15 naira. Yeah. Out of that 20 naira, I will still have some money left to go to church. Because they will see me in church. It is when they see me in church that they will bring the 20. 20 So you just have to be in church. Yes, I must be in church. They had a way of making sure that we come to church. So, but speaking on this, honestly, I know that the Minister of Petroleum Gas had spoken to the IOCs that they should set aside a big chunk of what they produce for the domestic market. I wonder why we've not been able to enforce this or make sure that these oil companies abide by that directive. Because if they prefer to produce so much for export, they will make their money. But the domestic market has to be catered for. That's why we have all these problems. If there's disruption in supply, there's no way that it won't lead to a spike in prices. This is what we are seeing. And we don't want a situation in which people go back. Because at a point, people were using kerosene to cook. But a lot of the people who used to cook with kerosene, they are now using gas. They are now using gas. It's cleaner. It doesn't even dirty their pots. It's cleaner in terms of the environment. There's less heating of the atmosphere. There's less pollution. So this is clean energy. If people now resort to using firewood again, it will be very bad for our society. We talk about flooding and all that. It is because people are felling trees. Because those trees are supposed to be your first defense. Yes, that's true. That's people are felling trees, looking for charcoal and all that. We have to be careful. And government has to be responsive enough to address this problem. Because the poor and the rich, most people are using gas now. So they have to be encouraged to continue to use these products instead of reverting to those years when they were using sawdust, when they were using charcoal, when they were using firewood. Ìsọlẹ́nu ọgbà ẹ̀wọ̀n ní ọ̀rọ̀ gáàsì yìí o, kì í ṣe firewood nìkan, mo rántí kó pọ́ọ̀tù àti pọ́ọ̀tù sawdust tá a mọ́ lò nígbà náà. Ìsìn àwọn èèyàn tí ẹ̀ ràn kí ni wọ́n gáàsì náà ń lò, ṣùgbọ́n wọ́n láwọn kan náà sì ń lo kerosene o. Ẹ bá tẹ̀ gbọ́ tán ta kerosene, wọ́n ní 4,000 per litre. Mo ní yéè, ó tún wọ́n ju gáàsì lọ. 4,000 per litre. Mi ò rí irú eléyìí ní Nàìjíríà. Oúnjẹ gan wọn tí ìrówó oúnjẹ o, gáàsì tán wà fi ṣe náà ń wówó ẹ̀ kiri. Irú òkèlè lè hàn sì ń pariwo. Gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ wọ́n ń ṣe bí ẹni wọ́n sàní ẹ máa mú mọ́ra. The government of ẹ máa mú mọ́ra. Ẹ máa mú ẹ kú rọ̀jú o, ṣùgbọ́n bí n bá tún ti rántí wípé a pariwo ayányányán, wọ́n tún yà gbẹnu mi dákẹ́. Ó dẹ́ káàbọ̀ padà pápápá láṣẹ àròjọ mùsùlùmí ẹja wa lọ sẹ́kọ̀ọ́ níbi tá a ti gbọ́ wọn ní clearing agent wọ́n ló fèsì trial o lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ oògùn olóró. Wọ́n ní a clearing agent Agboro Monínúọlá has been arraigned by the National Drug Law Enforcement Agency NDLEA níwájú Federal High Court ní Èkó ni o over the alleged attempted exportation of 2.8 kilograms of cocaine. Wọ́n fẹ́ gbé lọ United Kingdom, UK. Muritala Mohammed International náà ti mú owó ẹrù lásán náà fẹ́ fi jíṣẹ́ o, ṣùgbọ́n àwọn ni wọ́n fẹ́ ṣe agbátẹrù rẹ̀. Wọ́n ní the defendant was arraigned on Tuesday ìyẹn ní jẹrin before Justice Daniel Osiago on a 3-count ìyẹn níjẹta before Justice ìyẹn adájọ́ Justice Daniel Osiago lórí ẹ̀sùn mẹ́ta tó ní í ṣe pẹ̀lú conspiracy, unlawful procurement and exportation of narcotic drugs. The agbẹjọ́rò NDLEA Harriet Okon wọ́n ló sọ fún ilé ẹjọ́ náà wípé àwọn táwọn fẹ̀sùn kàn yìí pé allegedly wọ́n conspire ni o, ẹ mọ̀ dán lóhùn o wípé agent làwọn wọ́n conspire ni o pẹ̀lú àwọn méjì kan tí wọ́n mọ̀ sí Azeez Nurudeen àti Nuru, ìyẹn shorting tiẹ̀ Nurudeen náà ni, tí ó jẹ́ wípé wọ́n ti sá lọ, wọ́n ti fẹsẹ̀ fẹ́, àwọn ò lè mú wọn, ṣùgbọ́n àwọn ò mú àwọn eléyìí láti fi àwọn oògùn olóró yìí ránṣẹ́ ní inú oṣù kẹrin. Wọ́n ní Okon ló wá sọ fún ilé ẹjọ́ wípé Sako Export ló sọ fáwọn
Wani Okon told the court that the alleged offences was carried out through the Sako export shed located with the customs area of the MMIA Keja, Lagos. She further informed the court that the cocaine consignment was intercepted during an outward examination of cargo before it could be exported to the United Kingdom. United Kingdom. The prosecutor also alleged that the defendant unlawfully procured the services of Ama Obinna Ifwem of Amirotex Global Nigeria Limited and Adebayo Ayomide Stephen of STG World Cargo Logistics to facilitate the exportation of the narcotic substance. According to the prosecutor, the offences committed contravene section 14B Ninu law. Following his plea, the prosecutor urged the court to remand him in custody pending trial and asked for a date for the commencement of trial. Ṣùgbọ́n tó jẹ́ agbẹjọ́rò defendant tán fẹ̀sùn kàn, Chief Benson Ndakara, ó sọ fún ilé ẹjọ́ wípé kán kọ́kọ́ gba béèlì ẹ̀ náà. Nítorí àwọn ti apply fún bail, prosecutor ó sì lè sọ̀rọ̀ sí. Nda wá rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ wípé kán jọ kán allow ẹ̀ kán gbà láàyè láti move bail ẹ̀ forward kán lè grant ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Okon tó jẹ́ agbẹjọ́rò àwọn NDLEA máa sọ̀rọ̀, ó lóòótọ́ ni ó ná òun confirm pé wọ́n ti fi ránṣẹ́ application bail wọn ránṣẹ́. Ó ní NDLEA sì ti file 8 paragraph counter affidavit opposing their request pé àwọn ò ní gba bail ẹ̀, ó lè sá lọ. Wọ́n sì wọ́n méjì. In his ruling, Justice Osiago granted the defendant bail pé ẹ̀sùn tẹ́fi kàn yìí. Ìsùn gangan ni directly iṣẹ́ rẹ̀ ní í ṣe, ó sì ní láísẹ̀nsì. Àjọ fojúsùnùkùn wo ni bó bá jẹ́ wípé ó mẹ́ẹ̀ nínú àwọn precautionary steps tó yẹ kó náà take. Bóyá ló yẹ kán wò dáadáa. Bóyá ẹni tí ó sì fi ránṣẹ́, bóyá ó ní form tó yẹ kó fíìlì wípé at your own risk ni òbí nǹkan bá ṣẹlẹ̀ ìwọ ló forí ko lè wá mú ó kàn dàbí kéèyàn mọ̀ sí bábà kéèyàn kan wá gẹrun táwọn NDLEA wá lé ẹni tó wá gẹrun kan wá tọpinpin ẹ̀ débi tó ti ń gẹ irun kẹ wá nítorí pé wọ́n ń gẹrun fún wọn sì bá ògbó ló lápò rẹ̀ bó ṣe bábà ọmọ yẹ àpò rẹ̀ wò ni ẹ ló yẹ kí àwọn agent náà yẹ wò. The court admitted the defendant to bail in the sum of 10 million with one surety in a like sum. The matter was therefore adjourned till October 28. Ti pẹ́ jù May la wà yìí. Ó dá ní kí ló kàn mí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ àwò dáadáa o. Ṣé tán bá tọpinpin ẹjọ́ yìí tí ò sì gbé ẹni mọ̀ sí iṣẹ́ rẹ̀ ní í ṣe. Ṣùgbọ́n àyá ní ọ̀gá mi ẹmọ́ dáhùn ó yẹ kí ẹni tó mọ̀ wípé òun ṣe agent tó ń clearing agent kó náà ní mẹ́tọ̀dù tí ó fi mọ́ tán bá gbé wá wọ́n kò bá bí ìgbà tán fi ṣẹ́ rán ni ó kàn dàbí àwọn tán máa fi ọ̀kadà tán máa fi jíṣẹ́ káàkiri kankan di kíní fún ọ kó jórí èèyàn ló wà ń bẹ̀ kọ́ ọ lọ ọmọ tẹ́wọ́ pẹ́ ìwọ gan ọ́ kó ṣe kọ́ lọ ra scan ó sì mọ̀ pé iṣẹ́ rẹ̀ ó béwu dé tèmi o ń bá ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ wọn ni wọ́n yẹ ọgbọ ẹrù rẹ wò pátápátá korokoro kí ló fẹ́ gbé kí ló wà èmi ni wọ́n kọ́kọ́ fà ọ́ lé àjọ NDLEA lọ́wọ́. Ó dẹjá kó fẹ́ já wáyà lọ́dọ̀ ex-minister Shitu níbi tó ti ń lálàsí pé àwọn wà hopeless pé Nigeria gives him hopelessness. Wọ́n ní nínú ìṣèjọba rìn ní Europe olódò dẹ hopelessness lẹ́yìn rí bí ọmọ ẹgbẹ́ APC lẹ́yìn náà mo ní ẹmọ́ wo nǹkan kan ò fẹ́vọ́ bàbá yìí nìyẹn o ẹ̀wọ̀n náà fẹ́ ṣe gómìnà sàdédé láàrin ọmọ nǹkan kan ò fẹ́vọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn bàbá Fáyẹmí náà jáde lọ́jọ́ o ọ̀pọ̀lọpọ̀ wọn ń jáde ní ìsìn torí wípé bóyá wọ́n ń retí páàrí olódodo ó tiẹ̀ tún fáwọn sípò kan àbí kan jẹ́ káwọn náà gba tíkẹ́ẹ̀tì èyí mínísítà tó ṣẹ̀ sáàfù kan gan tán kìlọ̀ fún pé kó mọ́ fìwé lẹ̀ tó fìwé lẹ̀ àmì ọmọ tí ó mọ̀ ṣe báyìí for the next 4 years bóyá Kásìmọ̀ wọ Abíọ́lá yóò gba inú ẹgbẹ́ mi lọ ni ẹjá gbọ́n lẹ́nu ex-minister Baba Shitu àwọn onísàríà nù. Unfortunately, they don't have Oga. The president cannot control them, and whatever budget they make, the president must implement. And how are this money? I mean, they suddenly all become millionaires over a short period. I always tell people when I wanted to be governor, some people were, pleading with me that I should rather go for the Senate. And I told them, look,
I am aware that for anybody who wants money in politics, the National Assembly is the place to go, because without stealing, you get all the money that you need. But I wanted to be governor because I have several kind of programs which I know will benefit the general public. So I would rather go to a place where I don't have to steal, but to do programs which I will not left for us, and which no other person is talking about since I will not left, unfortunately. Even those of us who call ourselves progressives, all our lost programs are now being ignored. So in what way are we contributing to enhancing the lives of the poor masses of this country? The future of this country. Well, it gives me hopelessness. Wow. Wallahi ta'ala. Hopelessness that who would come and think the way we are thinking, and who will come and do the things that, would affect the lives. Sorry, sir, let me ask you without. Oh no, lẹ́tí gbọ́ yẹn o náà wà hopelessness nípa kí ni ọjọ́ iwájú Nàìjíríà ṣe ti wá rí báyìí kò sí èyí tí ò wà hopelessness ní gbogbo wọn wọ́n kàn máa ń tàn yín ni wọ́n á wá àwọn ó dìrú àwọn ó dìgbà àwọn ó ṣèkòkò bàbá sáàsùn irọ́ ló pọ̀ lẹ́nu olóṣèlú o àwọn náà fẹ́ ṣe gómìnà o wọ́n wá tún ní kí lọ́jọ́ ọ̀la wọ́n ní hopelessness wọ́n parọ́ bó ṣe rí nù o àfi tó ní kálukú bá rìn lọ́tọ̀ọ̀tọ̀. ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá fẹ́lẹ́ ìkádé gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ àyà lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ road favour níbi tó ti ń sọ wípé wọn ò mọ tó ń ṣe o àwọn obedient ti fẹ́ ṣeun léṣe o ẹjọ́ òun náà ń ro kiri o nítorí pé òun ò tẹ̀lé òbí lọ sínú ẹgbẹ́ NDC bí tóun wà yìí tí òun lè máa fò kiri bí ẹyẹ òun sì láìkí òbí àwọn jọ lẹ̀pọ̀ ní ọmọ Ìgbò náà kò sọ bẹ́ẹ̀ pọ̀ ọmọ Ìgbò lòun o ṣùgbọ́n bóyá òun náà fẹ́ yọ ẹnu ayé kúrò lára rẹ̀ ni òun náà rúbọ ayé ó rúbọ ẹnu pé lọ́tẹ̀ yìí kí wọ́n mú sẹ́ńtímẹ́ǹtì yíbò mọ́ tóun ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ ìdí tó ṣe lóun ò fi tẹ̀lé òbí ṣùgbọ́n òun fẹ́ràn òbí ọkàn òun àtọkàn rẹ̀ ó ṣe déédéé ó ṣọ̀kan. I think that there is a body of people, a whole group of people that feel slighted or feel or upset that I did not join the movement to the NDC. And I guess in that, a number of people felt that since I did not join them, that the ADC was going to play me out, or I will not win, or whatever ideas that they might have had. So I guess that in that vacuum, they filled that space, right? And I think that's what it was. And, to correct an impression, in 2022, when I emerged as candidate, a lot of people did not really know about, what we're doing in the Labour Party. Then there was no obedient movement or the NSAS movement. And we're building slowly. We build slowly. In this regard, there are a lot of people that are happy. There are people that thought something else happened that didn't. But ultimately, all of us, I believe, will come together and understand that our real enemy is bad governance. Our real enemy is poor policy that does not put people first. And I intend to sell those ideas and my vision for a better Lagos. And by God's grace, Lagosians will buy into my vision and give me the opportunity to show them what good governance actually looks like. But does it bother you that some of the persons who were on your side in 2022 are no longer on your side because, according to you, they are dissatisfied with you refusing to join the NDC? And I ask this because I see you still have the Lagos Obedient on your Twitter profile. I'm not sure if it's because, you're verified and you can't easily take that off. But what are your concerns as far as the dissatisfaction among the Obedients that you failed to move with the leader of the Obedients to the NDC? Those are several packed questions. For me, let me first say what I think being an obedient is. Being an obedient is a leader that submits himself to accountability and transparency to his followers. Being an obedient is a leader that shows empathy and compassion, is a leader that is driven by maximum service to the welfare of the common man. That's what I identified that philosophy as, because it is an offshoot of the NSAS movement, which was a movement that was asking government for better welfare, better treatment of the common man, for young people not to be intimidated, for the police to be earning more. And that is what morphed into what we call the obedient movement today. So whether I'm in the NDC or the ADC, I see people that I'm obedient because that is the philosophy that I buy into. And that's the kind of politics that I play and I value. In relation to people not being happy, it's completely understandable, right? It's completely understandable, especially in the movement. People want to feel that we are all united, we are all together. But sometimes leadership is not about making the most convenient choices. Leadership is also about learning from a process, understanding where you went wrong, building on that, understanding and making the best decisions for your state, for your constituency, to give you the best chance. I had an assignment in Lagos to build a coalition that is intergenerational. We have elders in our party, we have young people, we have middle-aged people, we have people that have been in positions of power that have networks and understand politicking. We have people that
understand. náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yìí o èbó ó sàní dandan ni o kó ń ṣàṣàfù yín lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀yin ọmọ èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ó ní dandan tí pàtí kúkú ní ẹgbẹ́ òdòdó ńlá ẹ̀ kó ń ṣàfù yín òun fẹ́ sìn yín dé ibi tó lápẹẹrẹ ṣùgbọ́n nǹkan kan ni mo wá gbọ́ lẹ́nu rẹ̀ tí ò sọ rí o bóyá èmi ni n ò sì gbọ́ rí ó hone up wípé ensars ló bí obedient ṣé ẹ̀sìn mọ̀ pé federal government náà ń tẹnu mọ́ wípé a ní àwọn obedient yẹn náà wà ní the ensars ó lápẹ̀rẹ̀ ó lámì o tí mo gbọ́ yìí ní àmì torí gbogbo ń tààmù ń pa obedient ní ìsìn ni wípé politics náà ń ṣe wọ́n ń tẹ̀lé òbí so mí pé àwọn èèyàn òbí ọ̀nà wà ní the ensars èmi rò pé gbogbo ọmọ nàìjíríà tí wọ́n àráàsì tán ọlọ́pàá ensars yẹn àráàsì ni ó sì tún wá jẹ́ tòbí àbúkàn fẹ́ gba glory ló fi kó bára rẹ̀ ó rẹ̀ fi yún ṣe ẹni ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ jẹ́ àyà inú politics náà láti wà ibi láti mú gbogbo bí ọ̀gbẹ́ni àtìkù ṣe wín ní nínú ẹgbẹ́ adc tí ọ̀gbẹ́ni amẹ́sí lóhun ò gbà àtẹnikẹ́ta tọ́jọ́ wà ń bẹ̀ nú ẹgbẹ́ adc tọ́jọ́ ìfigagbága ṣùgbọ́n àṣẹyìnwá àtìkù wa ń sọ wípé kánjọ ṣiṣẹ́ pọ̀ kì í wá ṣèyẹn nìkan ó tún pe ìpè ó ránṣẹ́ fohùn ránṣẹ́ sáré olódòdẹ wípé wọ́n bá tún gbé ọwọ́ kọ́wọ́ pé òun ò pọ̀fọ̀ fún ẹni o pé torí ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ni wọ́n fi ń nà o àtìkù ìṣá ó wá ń kìlọ̀ fáre olódòdẹ ẹjẹ́ àkọ́kọ́ tẹ̀tí àtìkù náà ni ìrọ̀ ẹjẹ́ àkọ́kọ́ tẹ̀tí ẹni tí ó ń kìlọ̀ fáre olódòdẹ mo ti gẹ̀ẹ́tì ẹ̀ tí ń kìlọ̀ fáre olódòdẹ nípa Fubara wípé wọ́n máa ṣera wọn pé Wike tán lọ tòtì lẹ́yìn yẹn àrí olódòdẹ máa ṣe ara wọn pé Fubara fojú jọ ẹni tó gọ̀ ṣùgbọ́n ọwọ́ rẹ̀ láyé wà mú ní ẹ̀. The treatment of Fubara must be one of the American wonders of Nigerian politics. Fubara has been badly treated. We have a situation in which Wike, who is not even in the APC, is taking control of the primary situation in the APC. The reality, of course, is that what they have done is very dangerous for Tinubu. I hope the tactical Tinubu is not sleeping. What has emerged today in Rivers is that Wike is pursuing his own agenda, not Tinubu's agenda. In spite of the pretense of PBAT and all that combination. If Wike really wants to pursue Tinubu's agenda, he must retain Fubara or struggle to get another Ijaw man as the candidate. To remove Fubara, an Ijaw man, for the first time being governor of that state, and put an upland person, not just any upland person, but somebody from his own local government, upland, is to be creating problems for Tinubu. The Ijaws are in the majority in that state. The Ikwere are active, they are concentrated in Port Harcourt and all that, but the Ijaws are in the majority. By removing Fubara from the scenario, you are alienating Ijaws. You are undermining your ability to win Rivers State. You are not only alienating Ijaws in Rivers State, you are alienating the 8 to 14 million Ijaws across the South. It's a dangerous game to play. The beneficiary of that game will be Wike. And let me say that, as Dunu Fubara said, Wike does not own Rivers State. Wike owns the machinery of selection, but he does not own the people. If the people of Rivers State are normal people, like everybody else, like me and you, they will be disgusted with the way their governor has been treated. And they are not likely to vote for the people. So, really, by removing Fubara, you are shooting yourself in the leg. But it's not Wike's leg that's been shot, it is Tinubu's legs. Tinubu had, going for him, the whole of the South. All of them had gone APC. Peter Obi did very well in the South in 2023, but it's unlikely to do so with those governors sitting down there. Now you are trying to undermine that advantage which you have labored to gain. And I'm sure that it's not Fubara that will suffer. Fubara will go to NDC and he will try. He might even win. But the danger for Fubara is that when he goes to NDC and he still has those legislators, 28 of them around him, he might even be impeached before the election. And that will make him less powerful and less of
a formidable candidate. yàtọ̀ sí pé bàbá àwọn calculate wọ́n permutate dáadáa inú mi sì dùn ọ̀rọ̀ àgbà náà wà nínú ọ̀rọ̀ tán sọ torí wọ́n sọ ti Fubara fún wọ́n sọ ti Wike fún wọ́n sọ ti Olódòdẹ fún ṣùgbọ́n nínú gbogbo situation tèmi ń wò yìí situation wípé wọ́n fẹ́ lọ dìbò ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ ni bàbá yìí sọ gbogbo permutation wọn tó dá lé lórí nìyẹn ṣùgbọ́n ẹ gbọ́ ẹni tí ó jìbò sọ fún yín wípé n tó ń fẹ́ ṣe rè àwọn èèyàn mọ̀ ni ó dẹ̀ já kó ń bẹ̀ já wáyà lọ́dọ̀ Àtíkù nínú ẹgbẹ́ ADC o wọ́n ló na àwọn méjèèjì tí wọ́n jọ figagbága òun ló gbégbá orókè òun ló jáwé olúborí o. mo ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán rọ́ tìkẹ̀tìkẹ̀tẹ̀ lé lẹ́yìn mo wò wípé kálóbì wà ń bí ní ìsìn òbí ni òwà wọn sunkún wọn bá wíìnì òbí dànù ni tó fẹ́ ṣe fòbì náà sì fa méṣì àméjì wọn gé kàbámọ̀ jẹ. ṣùgbọ́n bóyá méṣì ni ó wàá fi ṣe igbákejì rẹ̀ àti mọ̀mọ́sámọ̀ pé South ni ó ti mú yàn kòró ògùn yẹn ṣe. Until now, in the midst of these contenders, I will appeal to them to come on board. All right. Yes. And Nigerians are expecting the ADC to be different from other political parties. What exactly will you be bringing to the field in terms of your campaigns and driving a narrative? You see, we are bringing experience. We are bringing credibility. Because most of us who are leading this party have been in government before or in the private sector and have made success out of it. And they say you don't have social media supporters and all of that. How do you drive the younger generation to accept the younger generation are participating actively in the ADC. And what's your last word to the Nigerian youth? Because they keep saying that when you face you're old and you do not resonate with them. How will you resonate How with them? will I not resonate? They are my children. How will I not resonate with them? I am doing it because of them. Thank you. Thank you. Thank you. Let's ask. Please don't be Sorry. Yeah. Go ahead. Quickly. Please. What are your plans on ground? Because you mentioned on ground. Sorry. Your plans on ground. You mentioned a lot. Yeah. But there's one thing I think you're leaving out. We're talking about inclusivity, women, children, the PWD. I mean, if you go through the manifesto of ADC, you will find that it is heavily tilted towards women and youth. And we intend to implement our manifesto. We are not pretenders like APC. Mark you. Your message to your major opponent, President Bola Tinubu. You should better pack and go back to Lagos. mọ àṣẹyìnbọ̀ lẹ́yìn ìgbà tí Amechi lérí lè kápọ̀ wò nígbà o wọ́n sojòrò wọ́n ṣe màgòmágó tí Àtíkù náà sì ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n declare as winner ló bá tẹkọ̀ létí ló bá lọ lé Amechi Rotimi náà bá jọ ṣe ìpàdé bòńkẹ́lẹ́ wọ́n fi gbogbo ara rẹ́rìn jáde ṣùgbọ́n wọ́n bọ́ra wọn lọ́wọ́. ṣùgbọ́n àmọ́ wo adẹ́júlẹ̀ bóyá Amechi ni ó fi ṣe igbákejì rẹ̀ ẹ jẹ́ padà sọ́dọ̀ bàbá tán sọ̀rọ̀ nípa Fubara lẹ́ẹ̀kan tán fún wa ní good permutation yẹn calculation gidi ẹ jẹ́ agbọ́n tán tún fẹ́ sọ lórí ọ̀rọ̀ ti Àtíkù wọ́n bá ti sọ tán fẹ́ sọ tán á palẹ̀ mọ́ ẹ má bínú. I don't have a crystal ball. Okay, I don't have a crystal ball, but like you, I can see what is going on. Atiku's emergence was almost a self-fulfilling prophecy. There was nothing to it. That's why Peter Obi ran away to NDC, because there was no way anybody could have defeated Atiku. NDC is a special purpose vehicle for Atiku's candidacy. It must interest you to know that Atiku had been wanting to start a party before 2019. He did not think that he was going to get the nomination of the PDP because of this rotation business, which later created a problem between him and Wike. I know that because he told me directly one-to-one. I was being recruited as somebody with some special strategic ability, which is the lie. But he never took up, because I think he was able to now persuade the chairman of the party to be on his side, and he won the nomination of the PDP. So he created the ADC for himself, and basically, and therefore it was not surprising that he won. What surprises is that is Amechi struggling to vie with Atiku. Unfortunately, if you may allow me, in Nigerian politics today, I can liken Nigerian politics today to the English football system, where you have the Premier League, Championship League, League 1, League 2, and 5 different leagues. And there are only 2 people in the Premier League of politics in Nigeria. That is Tinubu and Atiku. If I want to put somebody in the championship, I will put Kwankwaso and Obi. Kwankwaso because he had created a movement, because he had created a party. Obi, not because he had created a party, but because at least he had had a national exposure, and so on. So, and then the others, Amechi is going to be in League 1.
I'm surprised that he's struggling to be president. The problem of Nigeria is that politics is about incantation. When you say something repeatedly, you believe that you can do it. I can be president. I can be president. People who should not be local government chairman, who should not win what elections are vying for local government chairman. Those who could not win local government chairman are vying for House of Representatives. Those who could not win House of Representatives are vying for Senate, and so on. Those who cannot win for Senate are vying for the presidency. So he should not have bothered himself. Right now, Atiku has no leg in the South. There's no prominent member of the ADC from the South, except Amici. From the initial complaint about being cheated, and so on, he was never going to be cheated. Atiku scored 1,846,000 plus. Amici scored 500, about 4 times. So it was not there as far. It was like a heavyweight fighting a welterweight. Abalajọ professor ni bàbá yìí o ṣùgbọ́n wọ́n tún ti bá wọn ṣe wọléwọ̀de rí wọ́n ti bá wọn ṣiṣẹ́ rí náà ṣe ń tú gbogbo ẹ̀ ní àṣírí wọ́n yí mọ́ permutation ẹ wò bọ́n ṣe yẹ̀yẹ́ wọn. wọ́n láwọn tí ò tó kan tá ń pera wọn ní méjì ẹni tí ò tá àbọ̀ tí ń pera rẹ̀ lódìdí ẹni tí ò tó ìlàrin epo pupa tí ń pera rẹ̀ nídajì epo. sọ̀rọ̀ náà ti sọ̀rọ̀ ó ní tó ń bá wọlé táyà ọmọ Nàìjíríà bá dìbò fún òun ó ní 500,000 lòun ò fi bẹ̀rẹ̀ fún àwọn labour congress ní àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ bẹ́ẹ̀ náà ni kí ló tún lóun ó ṣe náà mo tiẹ̀ ti gbàgbé. ó náà sọ̀rọ̀ púpọ̀ ó lóun ó kọ́lé jẹ́sẹ̀ 1 million ló lóun ó kọ́ public estate. ó dá o ibi láàrin mọ́nú ròyìn tòní oníyẹ́sí ọlọ́bẹ̀sí àyàtà ìfẹ́gẹ́ náà kọ́ ìbínú irú ẹ̀kún. Number 1 ẹwà abínibí ó yàtọ̀ sí ability o ti Sunday Igboho ti Yorùbá. Ọlọ́run fẹ́ gbé agbára fún ìran yìí pé ẹ mọ́ wòra yín ran mọ́ àwọn kankan ò kàn lé dédé wá mọ́ dúnkùkù lájà mọ́ ẹ mọ́ dá àwọn onímọ̀nà fìkì lóhùn o. bó ni ìran ó ṣe wà nínú ìran mẹ́ta nu Nàìjíríà àwọn tilẹ̀ Ìgbò wọ́n ń gbé kíní tá à ń sọ yìí àwọn tí Niger Delta wọ́n ń gbé àwọn tí ilẹ̀ Haúsá náà wọ́n wòra wọ́n ran sáà láwà káwọ́ gbéra láàní rí àní dífẹ́ǹdì ara wa ẹjọ́ wẹ́wẹ́ tọ́jú ó fi lọ tán fi wọlé kó everybody. ilé ìjọsìn ní ìsìn wọn ṣe gbọ́kànlé wọ́n ṣe ń pariwo lé lórí ni kan mí ìnà ń ká fún àánú bíbélì wọn sọ̀rọ̀ ìjà protection bó ṣe ń dáàbò bóyàn bóyá kọ́pọ̀lọpọ̀ wọn tán bá ti ń lọ pilgrimage ní ìsìn kán mọ́ pàǹdandan fún wọn pé Israel tẹ́ ń lọ yìí ẹ jẹ́ kán kọ́ yín lẹ́kọ̀ọ́ pé spiritual nìkan kọ́ èèyàn máa fi gbára rẹ̀ lẹ̀ spiritual nìkan kọ́ ó dìde ni tí ì ṣe bíbélì lẹ fi ń ṣe ìjọba tí ì ṣe religious country nínú ìjọba ìlọ́wọ́ bá dénú yẹn bá pín báyìí ẹ bá yọ ẹ máa bá fìránṣẹ́ sáwọn olólùfẹ́ yìí mọ́ra yín náà sí kókó kẹ́ bá tarí ẹ̀ sáàyà kó lè rí nǹkan lò ní abala comment section ṣùgbọ́n àyà náà ló fẹ́ gbé adé ẹ̀rá yìí ó ní abala ẹ̀ ń bára yìí ó àyà kìlọ̀ ní fún apápá àpáyìn ó ẹ bá pín ẹ ṣeun yọ yẹn kò ní yẹlẹ goodbye from me o ọ̀gá àyà. ó yá tá làwọn àwọn dà ajé máa fi sì á pa wọ́n àwọn tà ìjọba ọmọ lára tá làwọn ajé máa fi sì á pa wọ́n. ó yá 1-on-1 mo máa ṣakọ sí wọn mo lè tún lè bùgá wọn máa fi sì á pa wọ́n. àwọn dà jọ dátì ẹ mọ̀ ìjẹ̀bú ọmọ alárẹ̀ máa fi sì á pa wọ́n. jẹ́ kó mọ̀ náà máa fi sì á pa wọ́n. ọmọ Ìjẹ̀bú dà a máa fi sì á pa wọ́n. Ìjẹ̀bú Òde 2026 abá gbogbo yín yọ̀ pátápátá o nílé lóko lẹ́yìn odi Ìjẹ̀bú ọmọ alárẹ̀ adúpẹ́ gbogbo ẹ̀ yọrí sí rere. bẹ́ẹ̀ náà ni ìjọba wọn kó ọlọ́pàá bántí èrò 2005 ọmọ iléeṣẹ́ ọlọ́pàá náà station síbẹ̀ tán náà bẹ́rí bí ológun tán dúró wámúwám bá mi òkè ládé náà tún ẹ̀sùn kírun mọ́mí Dorcas jálò gbẹ̀yìn ọmọ Ìjẹ̀bú pátápátá gbogbo yín là kí láì lólódì kan wà bẹ́ẹ̀ rí colorful ó wà glamorous ó wà elegant a máa fi sì á pa wọn. ó ní eléyìí láfi wọlé nú abala ẹ̀ ń bára yìí o àsọdún yìí àṣẹmí láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹjá lọ tààràtàrà síbàdàn aká ọ̀rọ̀ kan mọ́ Ṣèyí Mákindé lẹ́nu ni kí wá sọ̀rọ̀ yẹn nìkan la ká mọ́ lẹ́nu. bẹ́ẹ̀ náà la rí tó náwó yẹn kan sókè omi tuntun 2.0 mo ní iṣẹ́ tí Ṣèyí fẹ́ fà lẹ́rìí wọ́n ní òun ló fẹ́ fà lẹ́ òun jẹ́ ìṣe ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́
ní ẹgbẹ́ wọn àbí kí ni representative wọn mọ kọ́lọ̀ ẹgbẹ́ wọn mọ́ ẹni náà rèé o tán ni ó ní ó gba ipò ní ọwọ́ Ṣèyí Mákindé o ìyẹn tí àwọn aráàlú tán bá dìbò fún ṣùgbọ́n ọ̀rọ̀ táwa ká mọ́ Ṣèyí Mákindé lẹ́nu ó náà ni wípé èèrà ò fẹ́ pòpòrò dénú ni torí n tó ṣẹlẹ̀ yìí pàápàá jùlọ àwọn ọmọ tán kó lọ kí iṣẹ́ bí ìhùn jà fitafita láti rí wípé wọ́n dá state police sílẹ̀ ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ fawọ́ aago sẹ́yìn ni wọ́n ń tàn yín ni o wọ́n ń pajá lọ́bọ̀ fún yín ṣùgbọ́n àwọn máa tú àṣírí wọn mọ̀ láṣìírí ta ló fẹ́ tú ó láṣìírí Èkó ó nítorí wípé bọ́n ṣe pawọ́pọ̀ ní South West láti dá ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn lẹ̀ mú ní òsì náà tó dẹ́gbẹ́ Àmọ̀tẹ́kùn lẹ́jọ́. ṣùgbọ́n ó ní àwọn náà kó ipa ribiribi àwọn dẹ́ pé Èkó sí olórí wọn lẹ́kọ̀ọ́ mú ní talùmbáwí dárúkọ ọba tó bẹ ń sìn ó ní wọn fọwọ́ sí wọn báwọn ládéhùn pọ̀ wípé kí náà wá ń blame àwọn síjàre wípé àwọn kan fi Àmọ̀tẹ́kùn dí gẹrẹwu pé ká láwọn ní àṣẹ látòkè tán fi àyè gbà wọn àwọn ò dàbí ẹdun àwọn rọ̀ bí òwe mú ní kí ló dé tó lè dàbí ẹdun tó lè rọ̀ bí òwe pẹ̀lú ìwọ̀nba Àmọ̀tẹ́kùn tán fún ọ náà ọmọ tó bá sípà lóbi rẹ̀ gbé ìwọ tí ẹ̀ kọ́kọ́ dára pẹ̀lú Àmọ̀tẹ́kùn kó jà fitafita ìbọn gidi kẹ́ gba ìbọn gidi fún wọn kẹ́ ẹ̀ ń rólò àwọn èèyàn síbẹ̀ kán dúró wámwám kán dúró ń sẹpẹ́ rárò pé o lè fi yẹn o lè fi divide wa security lánàá sọ èrè gba àwọn ọmọ yẹn jáde o àwọn ará Èkó náà ti dá lóhùn wọn ní àwọn ní neighborhood security pé dandan kọ́ ni kí Èkó ní Àmọ̀tẹ́kùn tàbí kánjọ wọ nǹkan kan náà papọ̀ mọ́ lẹ́yìn Èkó náà ní lọ́wọ́ ẹ̀jẹ̀ àjọṣepọ̀ ògiri ló lanúlẹ̀ tí aláǹgbá Ṣèyí Mákindé tó fi fẹ́ gbàbẹ̀ wọlé tó fi wá ń yí mọ́ politics. See what I've got our ọmọ school and teachers no one there. This is a very tough period for me as a person and also for our state. But people will know this security was one of the major pillars of this administration. I put together with me to do Apakini, and the same thing is for Apakiji. And it will remain a major pillar. Kíjọba ìtòdé kò sí nǹkan tó jẹ́ Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ state. We wanted state police. It was because I get state police ní a ṣe ṣe Àmọ̀tẹ́kùn as a stopgap. They should stop wasting Nigeria's time. Àmọ́ bá ṣe ṣe Àmọ̀tẹ́kùn. The Speaker Ọ̀yọ́ State House of Assembly 1B, we passed a common law ní gbogbo Southwest ní House of Assembly gbogbo states tó wà ní Southwest Nigeria, they passed the law and that led to the creation of Amotekun. The only state still create Amotekun, Lagos State ní. A sì mọ ìdí tí wọn ò ṣe create Àmọ̀tẹ́kùn torí pé tó jọ̀gá wọn kò fẹ́ Àmọ̀tẹ́kùn. Wọ́n ibi tá a dé yìí tó wọ́n mọ̀ pé ajá lọ́bọ̀ fún wa. Tí wọ́n bá fẹ́ ṣe state police, don't ask the Inspector General of Police láti create state police fún wa. Our state assembly will create it. Give them the authority, the support. They are here. Within the shortest possible time, state police will come to be. Mo ti sọ fún Bimbo, don't inherit my enemies. Chart your own path. Ọlọ́run tó lẹ́yìn agbára dé, Ọlọ́run tó lẹ́yìn agbára dé, Ọlọ́run tó lẹ́yìn olùdíjà, Ọlọ́run tó lẹ́yìn agbára dé. I am only human. I make mistakes, just like any of you. So anything that they can improve upon, they should improve upon it for the benefit of our people in Oyo State. Kúdà ọ̀nà lẹ́tí gbọ́ lẹ́nu bọ̀dá Ṣèyí Mákindé o níbi tí wọ́n ti ń ṣòṣèlú náà ti sọ ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ti yí òṣèlú mọ́. A rí pásítọ̀ kan náà ń bẹ̀ tán náà ń gbàdúrà káwọn ọmọ tán kó lọ kán padà àní gbogbo náà là ń gbàdúrà. Sọ ti yé kì í ṣàdúrà èèyàn kan àdúrà gbogbo wa ni ó gbà létí Ọlọ́run ṣùgbọ́n tó yẹ ká ṣe ibi tá a kú rẹ̀ tẹ̀ sí ibi tá a ti mẹ́hẹ́ pààbà túnbẹ̀ ṣe ẹ mọ́ retí pàdúrà kankan gbà bẹ́ẹ̀ o nítorí Bíbélì gan sọ ó ní ìgbàgbọ́ láìsí iṣẹ́ ó lókun ni tí ìgbàgbọ́ tó jẹ́ kẹ̀kẹ́
àdúrà kẹ̀kẹ́ tàdúrà ń gùn nìyẹn tí ó fi wá sọ pé bóun ò bá rí iṣẹ́ òun ò rebi kankan pé iṣẹ́ gangan ni epo tóun ń lò àdúrà wà ń kọ́ àdúrà gangan fúnra rẹ̀ wà ń kọ́ so àti ìgbàgbọ́ àtàdúrà tí ò bá níṣẹ́ nú òkú ni ẹ jẹ́ má fi àdúrà ṣe excuse fún wa mọ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́ wà tí ẹ ti mọ̀ pé àwọn èèyàn believe nínú religion wọ́n wà rí over religious yìí ṣe wọ́n Nàìjíríà lè wá ń wá tamọ́ àtàmọ́ ìdá ilẹ̀ṣẹ̀ wá ń sọ fún wa wípé state police ẹ ò ṣe pariwo sókè láti jọ ó ṣe wá jẹ́gbà tó ń hàn véèlì omi tuntun rẹ̀ àti pé àrà wo ló dá pẹ̀lú chapter Àmọ̀tẹ́kùn tó wà lọ́yọ̀ọ́ yàtọ̀ sámọ̀tẹ́kùn ìmíì ló tún dé yìí àwọn tó náà àrà wo ló dá káti ẹ̀ bẹ̀rẹ̀ látòrí OPC kán mọ̀ sọ wípé wọ́n fún wa lọ́kọ́ àwọn wa lè jìn sọ́dọ̀ ara wa torí bá a bá mẹ́nu létí irú ẹkùn nísìn kò sí nǹkan kan tó dá sí mbẹ́ ó dá Gani tó ti ń pariwo lé ọ lórí látijọ́ yìí kí ni ìrànlọ́wọ́ tó ṣe fún Gani láti ní òkè o bó tiẹ̀ fẹ́ jàre rẹ o àwọn èèyàn ní come office excuse o pé torí pé ó fẹ́ gbéná kojú olódò dẹni pé torí ẹ̀ ló ṣe dàbí ẹni pé ó ń wá tamọ́ àtamọ̀ pé excuse ni ń wá neighborhood wà ní Èkó lẹ́yìn ará Èkó náà ẹ jẹ́ a jọ fọwọ́sowọ́pọ̀ ẹ jẹ́ ká jọ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe soríire lẹ́kọ̀ọ́ ẹ kóra àwọn ilẹ̀ Yorùbá yòókù mi ò mọ tí wọ́n ń ṣe gbogbo wọn báyìí òṣèlú náà ti fi ba nǹkan jẹ́ ó dé àwọn ọmọ retí gbogbo kọ́mẹ́ǹtì yẹn àníríì jù báyìí lọ́nù ìròyìn tòní o báyìí bá wà bó bá dilẹ̀ bó bá dénú yẹn bá pín kó kálé kó kákó àbẹ́ẹ̀ wá rí pé nǹkan yẹn nínú ẹbí olódódẹ ń tó mú kí Balógun Èkó tó fi mú pàpà dání tó sì bọ̀ síwájú ìyá lọ́jà general tó sì ná pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà ó ní ẹni tó bá ta bá kó mọ́ fi ṣèbínú kó bọ́ sódò kó wẹra rẹ̀ tàbí kó fi sùsùn kó fi para ó dáa àmọ̀ jẹ́ yín lábọ̀ ó kó okùn nìbọn ro kò tán o season plenty multiple season láwò nínú fíìmù yìí á fi wọ́n pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ bolódó dẹ́ ọba mójútó kò ẹ sọ bó ti lọ.